All right. O ṣe ìyá mi. Àṣẹ Èdùmàrè. Good morning. Oh yes. Good afternoon. Good evening. From wherever you will be watching.
From the horse's mouth, live and direct today. There is a foundation I need to lay before I bring in my visitor, before I call my visitor on. There is something that I need to clear the air on. My page, or what I've been doing from the very first day that I accepted this assignment, it is not against personalities. It is not a money-making journey. If it were to be because of money, probably in the last 2-3 years, I will have been gone. Just like some other people that started and you can't even hear them again. Number 3, my page is never biased, irrespective of who you are. Once tájé wà ìbàjẹ́ yẹn bá ti ṣí mẹ́ lọ́wọ́ tó dẹ̀ mọ̀ pé pastor àfà oníṣẹ̀ṣe ni ẹ́ or politician, my page will call you out. There's no amount of money. It's not even for sale. My conscience is not for sale. Number 4, to what ends have I been making this noise and everything? 1, there is a very special love that I have for Nigeria. There is nowhere on this planet Earth that I can live without considering my connection, the cord that binds me with Nigeria and Nigerians. I wouldn't know whether it is because I have Yoruba blood, I have Igbo blood in me. For so many of you who don't know, yes, I have Igbo blood, Anambra blood for that matter. Number 3, I have lived in the north before. Kaduna, Kano, Bauchi, Borno State. And when I tell you about the beauty of Nigeria years back, maybe you will understand why my passion is this way. And for you to know that I am not particular about individuals, but when they do anything bad, I'll say it. If anything good comes from them, I will say it. Which is why I said on my live video how many days ago that I must definitely appreciate the police station area N, Ijede or whatever they call it. Okay, that's why I said I will appreciate them, because a very wonderful grandma brought the case and everything. How a pastor claimed that she is a witch and everything. The whole thing escalated into going to the police station, and they did a very beautiful job. They made the pastor and the other people involved to write an undertaking. Evidence, and you know, it was a very beautiful job. So I personally, from the platform of Rotimi Daniels Foundation for Peace and Equity, I will appreciate them and thank God for Iba Sheyowu. She has already promised to help me achieve that. Very wonderful friend. So thank you so much, Iba Sheyowu, and to every one of you who has been standing by from for so long and everything. I appreciate you so much. And lastly, once my speaker is done with her submission, I won't mention her name, but she's somebody who has a first-class experience of what allegedly goes on. Okay? Allegedly, what goes on in Mountain of Fire and Miracle Ministries. Okay? So, please, as you are coming in, continue to power tap. We don't want them to flag us as much as they did yesterday. And please, make sure that you are sharing with people. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì lẹ́ni ẹ káàbọ̀, báwo lọ̀hún?
ẹ káàbọ̀. Mẹ́sẹ̀gì tán share pẹ̀lú yín, ẹ jọ̀ọ́ tá bá ti ṣe tán pẹ̀lú àlejò wa, ẹ máa share àwọn mẹ́sẹ̀gì yín pẹ̀lú wa. Ó lè ṣeé ṣe kó pé bóyá nǹkan tá a gbọ́ rí ni. Thank you so much. And as I bring in my visitor, my guest today, my guest speaker, I want to appreciate every one of you that's already. Mommy Baroness Lizzie, I appreciate you, ma. Pope Cargo, thank you so much. James Kenneth, I appreciate you. Jack Olushola, you are also seen. Thank you so much for everything, Babami. James Kenneth, thank you so much. I appreciate you. And Eva, I cite you. OJ.Dews, thank you so much. Ambassador Adekunle _bad, thank you so much for joining. Black Baba, thank you so much. I fulfilled my promise that we'll be here before Wednesday. Thank you so much. Yeah, I didn't know we'll come up today, but it's important that we do this. Soft Top, I appreciate you. Adetuka C.Bitori, thank you so much. So please, as you're coming, let me continue to press the share button as I try to connect with my guest speaker. Hello, ma. Hello? Hello. Okay, ma. Can you hear me? À ń gbọ́ yín yékéyéké, ma. Okay, sir. Okay, sir. Yes, sir. Yes, sir. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin tẹ́ ẹ wà léṣe ń gbọ́ wa on YouTube, are you hearing? On TikTok, are you please hearing us? Ṣé ń gbọ́? Ó yẹ continue, ma. À ń gbọ́ yín. Okay, sir. Ṣé experience mi yẹn tí mo share pẹ̀lú bí yẹn ni ẹ fẹ́ kí n sọ? Bẹ́ẹ̀ ni, mo retí ti elder sister yín yẹn and bí wọ́n ṣe lọ rá sí ibi tí wọ́n há sí tẹ́lẹ̀dùmarè dẹ̀ máa fà wọ́n jáde lágbára Èdùà. Àmín, sir. Àmín, sir. Yeah. So, ṣẹlẹ̀ pé she was in the early 90s. Okay. She was a former beauty queen. And she was very influential in Nigeria. She knows so. Ṣé network yín ni ó ń cut? Hello, sir. Yeah, network yẹn ń cut. A ti ń gbọ́ yín sìn. Okay, she was a former beauty queen. Former beauty queen of Nigeria, Abi? In the early 90s. Okay. Early 90s. So, she happened to she knows so many people. She was dating all these big guys in Nigeria. She was very rich. When Dubai started, she was dating a former minister then. He's a military man. Ashiri, then. The man wanted to take her as a second wife. Okay. As a second wife, but mom see me one Muslim this, that, blah, blah, blah. But that man was really taking care of her. So, that man used to give her like 500K. Then, in the early 90s, 500K. Call of Iraja, Araja, ní Dubai, Agbewa, Ata. And life was going on smoothly. I lọ UK, lọ South Africa, traveled, So, then she was going to Baptist church because we were born in the Baptist church. She was going to Baptist church.
So she was even an usher in Baptist, one Baptist church ní Surulere, side Mashakilo yẹn ló ń gbé ńgbà yẹn. Okay. So wọ́n máa ń lọ Baptist church. Èmi gan tí n bá wá fún holiday ńgbà yẹn, mo máa ń tẹ̀lé lọ. Àjọ máa ń lọ church. All of a sudden, bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ sí MFM nìyẹn. Okay. MFM. So meanwhile, èmi wà ní Edo State University ńgbà yẹn. Mo ń ṣe diploma ńbẹ̀. So mo wá fẹ́ gba transfer wá sí University of Lagos. That was 97, 98. Mo fẹ́ gba transfer wá sí University of Lagos. So along the line mo ṣáà fall sick. But mo wá gbé mi wá s'Èkó. Wọ́n gbé mi wá s'Èkó ńgbà yẹn. Mọ́ mi wá ní condition ọbẹ̀ yẹn pé cultism ti pọ̀jù ní school yẹn pé I won't go back pé I have to come back. I have to get my transcripts from Epoma back to University of Lagos. So mo ṣáà wà lọ́sípítù ńgbà yẹn mo gba treatment mo wà okay. Bí wọ́n ṣe sọ pé mo máa need deliverance nìyẹn pé mo máa need àti ṣe deliverance pé spiritual attack ni nǹkan tó ṣe mí. So sister first born wa ń gbà yẹn ó wà ní àkówọnjọ bá ṣe lọ sí MFM àkówọnjọ nìyẹn a ṣáà wá lọ fún deliverance ni. Meanwhile tó introduce wa sí church yẹn ó sọ fún wa pé that keep my drugs religiously pé kí n má miss dose kan pé tó ẹni yẹn wá sọ fún wa pé bàbá ti ń lọ sí church yẹn because wọ́n put mi sí bíríbírí ọjọ́ mẹ́ta pé máa gbàwẹ̀ ọjọ́ mẹ́ta. Ṣé wọ́n dẹ̀ mọ̀ pé wà on medications ńgbà yẹn? Wọ́n mọ̀. Okay. Àwa kan èèyàn kan ló introduce wa síbẹ̀. Okay. Nígbà ẹ̀gbọ́n mi ti ń lọ síbẹ̀. Okay. But èmi ò kí ń tẹ̀lé lọ. So ìgbà tí mo lọ sọ́dọ̀ senior sister wa lákúnwọ̀njọ́ ń gbà yẹn. Mo wá torí gbà tó discharge mi lọ hospital ọ̀dọ̀ sister mi yẹn ni mo dé sí. Okay. Wọ́n ṣáà ń tọ́jú mi ṣáà wọ́n take care mi. So ẹni tó introduce wa sí church ẹ wá láti máa sọ fún mi pé tí n bá ti dé bíbẹ̀ o kí n má sọ pé mo ti lògùn wọn. Okay. Pé kí n sọ pé mò ń gbàwẹ̀. Okay. Wáyé òkè pé kò sí problem. Àwa débẹ̀ bá ṣe kọ́kọ́ wọ bẹ̀ báyìí. Ó ṣe kọ́kọ́ rí sister mi ìyẹn paint ẹsẹ̀ ó paint ọwọ́. Ó ṣe ní ẹ̀ ń bọ̀ fún deliverance ẹ paint ọwọ́ ẹ paint ẹsẹ̀. Ó kọ́kọ́ gbé blade fún sister mi ó ní kó máa ha paint yẹn kúrò lọ́wọ́. Ìyẹn ṣáà ha paint yẹn. Ìyẹn ti ń bínú. Ìyẹn ṣáà ha paint yẹn. Ó ha everything. Bí deliverance ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Òun màá yẹn wá wò mí báyìí. Ó ní you took an egg and a cup of tea this morning. Shemo, me dey deny. I just own up pé mo ti jẹ ẹyin àti tea. Bó ṣe spark nìyẹn. Ẹ mọ̀ mọ̀ bọ̀ fún deliverance. Ẹ fún lóúnjẹ. Ṣèbọ́ tí ní ó kó wà fasting, a ṣàbẹ̀rẹ̀ sí ní ìbẹ̀ ṣá. Nígbà tó wáyá ló bá jókòó, náà bá gbé pépà náà lé mi lọ́wọ́. Wọ́n ní prayer point. Wọ́n ní kí n máa gba prayer point. Wọ́n ní kí n máa fọwọ́ gbálẹ̀. Kí n máa... Mo ṣàrò pé ẹ tó sick. I was stressed that day. Couple with gbogbo nǹkan tí mò ń rí. Ó ní girl kan ọmọ kékeré ọmọ ẹ̀ ò lè ju 16, 15 lọ. Ojú ẹ̀ ti rí kójú ẹ̀ ti fọ́. Ojú ẹ̀ ti fọ́. Wọ́n wá mú anointing oil. Wọ́n wá bẹ̀rẹ̀ sí rọ́ sí ẹyin ojú ẹ̀. Chai. Wọ́n bẹ̀rẹ̀ sí rọ́ sí ẹyin ojú ẹ̀. Wọ́n jà sí mi lè kan lọ pé ẹ wo ọmọ yìí ojú ọmọ yìí ti pọ̀ àti mi ni kò sí nǹkan tọ́lọ́run lè ṣe wọ́n lọ́wọ́ ò lè ṣe pé ojú ẹ̀ ṣì lè là. Another one wọ́n gbé ọmọ 6 months wọ́n ní ìyá ẹ̀ gbọ́dọ̀ breastfeed ẹ̀ wọ́n gbé sínú yàrá kan wọ́n ní kó máa gbàwẹ̀. Ọmọ yẹn wá ń ké ìyá ẹ̀ ń ké pé wọ́n jẹ́ kó ń fún lọ́yàn wọ́n ní láéláé pé kò gbọ́dọ̀ fún lọ́yàn pé ọmọ yẹn ti wà possessed. Láti gbàwẹ̀. Ọmọ oṣù mẹ́fà. Ọmọ oṣù mẹ́fà. I'm telling you sincerely. Bí ó tún ní kan another girl
ìyẹn ó lóun olóṣó lòun pé but òun fẹ́ repent pé torí ẹ̀ ló ń ṣe wá fún deliverance pé òun fẹ́ repent pé òun ò fẹ́ ṣe olóṣó mọ́ pé òun fẹ́ repent bó ṣe bẹ̀rẹ̀ sí ní condemn gẹ́gẹ́ yẹn nìyẹn at your age 18 years òun ṣàṣẹ́wó òun ṣe kíní kan wọ́n rò sọ́kàn mi pé but Bible says there's therefore no condemnation for those that are in Christ Jesus now. Why are they condemning this girl? Meanwhile, bá ṣe àdúrà yẹn tán ni àwọn tó ń sọ pé ká máa gbàwẹ̀ yìí o bó ṣe rányàn kan ní anti-malaria nìyẹn àti panadol bó ṣe bẹ̀rẹ̀ sí ìlò nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n sọ fún àǹtí mi pé ṣé bí àwọn ẹni yóò gbàwẹ̀ ní iṣẹ́ tó gbàwẹ̀ ṣó máa ń lò ògùn ni láì jẹun. Àǹtí mi wá ní salvation kò sí mí báyìí. Ẹ dúró nọ́mà. Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó wà ní diaspora torí àwa tá a wà Nàìjíríà aró oko ni wá àmọ́ nǹkan kan orí wa ó dá ìgbà tẹ́ pé nǹkan àmọ́ nǹkan kan. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora, I want to ask this simple question. If if a woman gives birth to a baby in diaspora abroad, under the law, is it permitted that baby is denied meal and drink at that age, 6 months old baby? Is it permitted under the law? I just want to know. All of you that are in the medical sector abroad, is it permitted that a baby is condemned, a baby that doesn't know anything is condemned to have a evil spirit or whatever, and the baby will be denied mother's breast, food, and drink? You know, these are the things. Now I'm seeing response. It is never going to be done. If you do that as a mother abroad, then you are going to answer to the law. That is the truth. If your neighbor finds out, yes, you would have to answer to the law. But Nigeria is where anything goes because somebody calls himself a GO. Thank you so much, everybody. Continue, ma. Okay, sir. So, àǹtí mi ṣàbínú, àwa kúrò ńbẹ̀. Àwa lọ sọ fún sister mi yẹn tí mo lọ join ní beauty point yẹn tí mo lọ ti ń lọ síbẹ̀. Meanwhile, tó bá lọ Dubai ńgbà yẹn, prophet offering tó máa ń fún Olúkọ̀yà is 100,000, 100K nígbà yẹn, which she doesn't give her parents. 100,000 at that time. Bẹ́ẹ̀ni, Prophet offering. Child. Bẹ́ẹ̀ni, apart from tithe. Apart from tithe. Bẹ́ẹ̀ni, prophet offering. Bí tó bá ti lọ Dubai, ó máa ra aṣọ wá, àwọn Guinea brocade tó ń rè nígbà yẹn. Tó ń tà, tó bá ti ìgbà tó ń tà ní Nàìjíríà, àwọn alájì yẹn, àwọn àjíà yẹn ló máa ń tà fún. Ẹ jọ̀ọ́, around what year ni year tá à ń sọ àwọn èèyàn béèrè? Year yẹn, ó dà pé 99 stroke 2000. 1999 stroke 2000. Thank you so much, ma. Yes. So, àwọn Guinea yẹn gbà yẹn, wọ́n tà ní 60,000 nígbà yẹn, if I could remember. Òun ló máa ń fún Olúkọ̀yà gbà yẹn. So, kò dẹ̀ fún àwọn parents mi ní anything, apart from pé kó oúnjẹ wá sílé. So, ó wá kùn pé, ó ṣàbíyè fún ni. Ó ṣàbíyè fún ni. Tó bá yá, a ní kí a lọ gbé mọ́ mi láti ilé, a gbé wọn wá ní kó wá bá òun ṣeré. Tó bá a lọ tì wọ́n mọ́ yàrá tọmọ ọ̀dọ̀ ẹ̀ sùn. Ọmọ ọ̀dọ̀ á bẹ̀rẹ̀ sí máa pe mọ́mì mi lájẹ̀. Mọ́mì mi tó wà diabetic ìgbà yẹn, ó máa fún wọn lóúnjẹ bíi 11, 12 lọ́sàn-án. Ẹni tó yẹ kó lóògùn. There was a day tí èmi àti brother mi ta lọ síbẹ̀. Brother mi wá rí pé 12 ni mọ́mì mi ṣe jẹun. Mọ́mì mi wá ṣàǹsùnkún ṣá. Kí ló ṣe yín? Wọ́n bá ní àtàrí mo bá ṣe pòwe yẹn bá àtàrí àjànàkú ni pé òun ṣe ẹrù àwọn.
pé ká gbé àwọn padà sílé. Kí ló ṣẹlẹ̀? Lọ sí mo wá ṣàlọ́sọ àǹtí mi wá mú lọ report wọ́n wá ní ṣáti ṣe deliverance ẹ̀ lápò wọn jọ. Àǹtí mi wá ṣàlàyé fún pé àwọn ò lè lọ mú. Wọ́n wá ní òkè kò sí problem kó máa mú mi rí Olúkọ̀yà gangan wọ́n máa ṣe deliverance. Bá ṣe dé Oníkẹ́ ńgbà yẹn, ṣé Oníkẹ́ àbí Wàyà? Oníkẹ́ Ìwàyà, okay, yeah. Bá ṣe dé Wàyà ńjọ́ yẹn nìyẹn. Mo wá rí woman tarí láfọ̀mọ́jọ́ yẹn. Mo wá rí níbẹ̀. Ó wá ní ta ni mo tẹ̀lé wá pé mi ìdẹ̀ wá finish delivery. Ó ṣàwá wà unnecessarily friendly. Mo wá wò pé èṣù wo ni mo kàn ignore ẹ̀ ni. Wọ́n wá ní ta ni mo tẹ̀lé wá. Mo á nawọ́ sí sísítà mi pé sísítà mi ni mo tẹ̀lé wá. Ó wá kò ṣàṣàn kankan. Bí èrò dẹ̀ pọ̀ tó fẹ́ rí Olúkọ̀yà fún counseling jọ yìí. Bí ọ̀ṣà kan ṣe gba complimentary card lọ́wọ́ sísítà mi ni ó wá mú lọ sọ́fíìsì. Bó ṣe rí káàdì ẹ̀ lágbájá. Ó kàn pa gbogbo àwọn tó ti ń dúró dè fún counseling. Ó kàn pa wọ́n tì. Bá ṣe wọlé nìyẹn. Ìjọ yẹn mo mọ̀ pa àwòbàdàn bí ẹni wọ̀yọ̀ ní lóòótọ́. Mo rí one of them. Àjọ fèsì ara wa one of them. Ló bá wò mí títí. Ló bá ní kíní yẹn tún máa special attack. Kíní yẹn tún máa padà sí mi lára o. Kíní kan ló bá gbé prayer point lé mi lọ́wọ́. Ó ní kí n lọ máa pray. Ó wá yan àwọn prayer warrior wọn kan ìkan obìnrin kan. Ó wá yan tẹ̀lé mi. Ó wá ní kí n máa lọ ka prayer point. So òun àti sísá mi wà lọ́fíìsì for more than 1 hour mi mọ̀ nǹkan tó ń sọ. Ó pa àwọn tó wá fún kánsẹ́lì ó pa gbogbo wọn tì. Nítorí àwọn tí wàá wò pé ṣé èèyàn Ọlọ́run lélẹ̀? Is it not partial? Torí pé àwọn èèyàn ò lówó pa wọ́n tì. Ó wá pe ẹni tó lówó wọlé. Ìgbà yẹn wọ́n ti wà skeptical pa ẹ̀ pé so bá ṣe mo ṣàgbà prayer point yẹn. Mo ṣàgbà. Wọ́n wò pé irú prayer point wo lélẹ̀? Do you take coke in the dream? Do you take Fanta in the dream? Do you have sex in the dream? Meanwhile, àwọn tó ní kó máa gbàdúrà fún mi, wọ́n jíra wọn mú lọ́wọ́, mo wá wà láàrin wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gossip èèyàn kan, another person nínú church pé àwọn máa bá tiẹ̀ jẹ́ ni, àwọn máa show ẹ̀ pé àwọn ṣáájú ẹ̀ wọnú ìjọ yìí. Wọ́n ti ẹ̀ wá pray fún mi mọ́. Wọ́n lérí wọ́n ṣe máa deal pẹ̀lú yàn kan. Èmi ṣáà pray prayer yẹn pápápá. 1 minute mo fi pray about 100 prayer points fún ẹ tó sick o. Mo ṣáà gbàdúrà ẹ̀ kan mo wá padà lọ. Meanwhile Olúkọ̀yà àti sísá mi ṣì wà lọ́fíìsì. Wọ́n ṣì wà lọ́fíìsì, wọ́n ṣì sọ̀rọ̀. Mo wá notice pé nígbà yẹn tá a bá jáde wọ́n ti sáré wá ṣòro mọ́tò sísá mi. Mommy, we need your help. You have not eaten since morning. A fún wọn lówó. Mo rò pé irú poverty stricken church wo lélẹ̀ tó jẹ́ pé wọ́n máa tọrọ owó every time. Mo ṣáà kúrò bẹ́ẹ̀. Nígbà tó yá o, bó ṣe di pé wọ́n ní òun rẹ́yẹ nínú yàrá, ẹyẹ fò wọnú yàrá. Wọ́n ṣáà assign àwọn pastors kan fún kó máa wá pray fún àní sùn lóru. A máa gbàdúrà, a máa ṣèṣọ́ òru every night. Nígbà tó yá, bó ṣe sá kúrò lẹ́kọ̀ọ́ nìyẹn. Àmọ́ ibi tó wà. 1 year, 2 years. Ó wá ń dẹnu lé 3 years bí mọ́mì mi dẹ̀ ti ń sick ìgbà yẹn. Mo sọ fún yín pé wọ́n wà diabetic, wọ́n ti ń sick. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. Àwọn ò rọ́mọ àwọn. Ṣé ọmọ ẹni kú, ṣé kò dájú ọmọ ẹni sọnù lọ ni? Kọ́ bá wọn ẹ̀dẹ̀ mọ̀ pé fóònù
kò tí ì ṣe kinní nígbà dáadáa yẹn yẹn ó bẹ́ẹ̀ dàgbé ìgbà yẹn ni fóònù ṣẹ̀ jáde bẹ́ẹ̀ ni so àwọn few people ló ní access sí fóònù bẹ́ẹ̀ ni so a ṣe pé àmọ́ ibi tó wà níbo ló wà ní mọ́mí sísà mi wá ní ẹ wò ẹ má disturb mi ṣóun nìkan lẹ bí ni tó bá ń lọ ìgbà yẹn àti ẹ̀fẹ́ lọ sí lábẹ́ ọ̀run gbà yẹn ká lọ sọ àwọn èèyàn ló ní no ṣé she's an adult pé ká má kóra wá síta ká má kó family síta so àṣà dákẹ́ so bí mọ́mì mi ṣà ń sunkún ṣé báwọn ṣe máa kú nìyí táwọn ò ní rọ́mọ àwọn ni ọkọ sísítà mi tó wà US wá ní pé Bible náà ló sọ pé tí àgùntàn tó bá lágùntàn 100 tí kan bá sọnù wàá ṣàwà pé ká try ká wà bí a ṣe sọ fún mínísítà yẹn gbà yẹn nìyẹn mínísítà yẹn wá ní òun náà ti ń wà pé kí lòun ṣe fún un pé òun sì nífẹ̀ẹ́ pé kí lòun ṣe fún kinní kan ìyẹn bá ní òkè òun máa wádìí sí i àwọn Saudi àfáà yẹn dẹ̀ ló máa ń ìyẹn ní mọ́ṣáláṣí nínú compound ẹ̀ àwọn Saudi àfáà yẹn ló máa ń pray fún ó wá consult àwọn àfáà yẹn wá ẹ ṣáà mọ̀ báwọn Muslim ṣe máa ń da yẹ̀pẹ̀ sílẹ̀ tán máa ń ṣe kinní consultation bẹ́ẹ̀ni àwọn yẹn wá rí pé àwọn yẹn wá sọ fún mínísítà yẹn pé north ló wà pé north ló wà pé but àwọn ò mọ state ló wà precisely pé but that thing is pointing to the north bí ìyẹn ṣe pé sísítà mi ènìyàn pé kó máa bọ̀ fóun ti àwọn tí wọ́n wá pé ọ̀rẹ́ ẹ̀ kan jọ máa ń lọ sí Dubai àwọn yẹn wá ní àwọn rí ní MFM ní Abuja pé ó ń mu zobo ó ra zobo pé wọ́n ti fá orí ẹ̀ ó ra zobo ó ń mu níta gbogbo àjà surprise pé zobo ẹ tó jẹ́ pé bottle water tẹ bá fẹ́ fún lómi gan máa kọ́kọ́ wo gíláàsì yẹn tẹ fi fún lómi tó bá rí ẹni particles nínú omi yẹn ó máa dànù ni ló wá ra zobo 50 naira 20 naira ló wá mú mo ní nǹkan àǹtí mi wá ní nǹkan ti ṣẹlẹ̀ bó ṣe pé dáàdì mi nìyẹn mínísítà yẹn ṣàfihàn wọn lówó sponsor trip yẹn lọ sí Àbújá wọ́n ṣe lọ sí Àbújá nìyẹn ó wá ní brother in-law mi kan tó jẹ́ ọ̀gá ní Ministry of Defence bó ṣe fún wọn ní mọ́tò nìyẹn àti escort bó ṣe dé church yẹn nìyẹn nígbà tán débẹ̀ ni wọ́n wá sọ pé kò sí around o kò sí church o ìyẹn church administrator wọ́n ṣáà paint up and down báyẹn wá ní ìwúrẹ́ rẹ̀ tó jọ ó wọ aṣọ bíi brown báyìí bíi kaba brown báyìí pé wọ́n ti fá orí ẹ̀ báyẹn wá ní ó wà ní church yẹn pé kán dúró pé wọ́n á rí ìyẹn wá lọ síbi iṣẹ́ ó wá fi driver àti sister mi àti dad mi ó wá fi wọ́n lẹ̀ ó wá lọ nígbà tó yá ni sister mi wá ní àyàn kan wá ní ìpàdé wọn níbẹ̀ pé ó ń ṣe kánsẹ́lì. ẹ dúró ná. Hello. ẹ dúró ná wọ́n ń flag ẹ má dá wọn lóhùn àwọn ń rasẹ̀. Okay. àwọn èèyàn máa gbàtú sílẹ̀ mo fẹ́ login again. Okay. àwọn social media dogs wọ́n good débi wípé please are you back, can you see me? Please don't stop power tapping and please help us share and share, please help us share, please. It is very, very important, please. We're doing this for the liberation of others. So please help us share and share and share. It's very, very important. Please. Then okay, Emma Soroloma. So meanwhile
sister mi ní òun wá pé ẹni yẹn wá ń cancel àwọn simple lady pé wọ́n sọ pé olóhùn wọ́kọ òun wọ ṣòkòtò pé kò mọ̀ pé ṣòkòtò yẹn ọkùnrin tó bá rí ẹ ó máa fi pé bóyá ọkùnrin ẹgbẹ́ òun lòún rí pé báwo ló ṣe fẹ́ lọ́kọ wọ́n ní mẹ́sẹ̀jì ẹ kọ́kọ́ pèsè àwọn pé irú mẹ́sẹ̀jì wo lélẹ̀ wọ́n láwọn èèyàn dẹ̀ dúró wọ́n dẹ̀ ń gbọ́ counseling yẹn ó ní so to cut a long story short báwọn ṣe rí nìyẹn ló bá jíjú pa meanwhile ó ní bọ̀bọ̀ kan tó jẹ́ Edo person ó wá ń sọ èdè sí dáàdì mi pé àwọn mọ̀ ó wà around pé kán ní sùúrù. So dádì àti ẹnìkan náà jọ lọ pẹ̀lú driver. Sister mi, mo senior sister mi. The senior sister, the other sister, dádì àti ẹni tó gbé wọn lókè. All right. So bó ṣe jáde nìyẹn bó ṣe jíjú dáàdì mi wá ní mo mí má jíjú èmi ni mo bí ẹ màmá ẹ ti ń wá ẹ for the past 3 years tó bá tiẹ̀ máa gbaṣẹ́ olúwa yín ò ní kó neglect family ẹ mo mí èmi mo bí ẹ ló bá bẹ̀rẹ̀ sí ṣépè cause you are cursed, you are not my father, màá rẹ pé máa dáàdì mi wá ní ìyá ẹ máa wà ní dùbúlẹ̀ àìsàn ó máa ń sunkún ẹ lójoojúmọ́ yọjú sí ìyá ẹ ló bá ní ìyá yẹn àjẹ́ ni òun ló ń ṣe òun ó gbọ́wọ́lé òun ẹ̀gbọ́n mi yẹn ó gbọ́wọ́lé òun lórí lòun àtẹ̀gbọ́n mi bá bẹ̀rẹ̀ sí ní búra wọn ló bá ń kóòtù báìbù ẹ̀gbọ́n mi náà kóòtù padà fún. ẹ má bínú ẹ jẹ́ ń dá yín lẹ́nu dúró fún few seconds ma. Ẹni tí wọ́n confuse tí wọ́n convince tí wọ́n affect mentally yìí lọ láti Èkó lọ sí MFM l'Abuja tẹ́ni yẹn fi ń sọ nǹkan tó ń sọ. This was a lady tí wọ́n máa ń lọ sí Dubai padà. This was a lady tó yẹ pé mi rò pé mọ́tò ẹ̀yọ kan gan-an nígbà yẹn. Mẹ́ta. She had properties too at that time. Ní property ó fún nílẹ̀ ní Lẹ́kì ó fún ní ó ṣàfún nílẹ̀ ṣà properties ó fún ní last car sports car tó rà fún was 4 million then. At that time. ó ṣe Tòkunbọ̀ no. sí ẹ̀rọ̀bà ni o. now ó jẹ́ pé ilé dáàdì mi ló pàkẹ́ sí. Nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé a lady that claims that comes out to see her own father to say that ìyá àjẹ́ ni òun ò mọ bàbá rí kí wọ́n fọ́n sílẹ̀ àná pé àwọn náà ń ṣeun. What was her life like before that stage? Because mo fẹ́ ká máa wo àwọn damaging impacts àwọn doctrines àwọn bàbá ẹ̀. I don't want to extend it to religious level for now. But doctrine of each of these men. Today we are talking about no other person apart from the doctrines of Olukoya, of Mountain of Fire and Miracle Ministry. I don't know what they call Mountain of I don't know. Mountain of Fire. Now that somebody of that caliber tó ṣe wípé ọkùnrin máa lé wọn kiri ni now has been confined to a solitary in their whatever in Abuja. Okay, now the same person will not even remember so many things. Somebody that could conveniently give Olukoya like 100,000 prophet offering gbà yẹn ibo lógún yẹn ti wá ẹ̀yin yẹn má bá mi fi ọkàn bá story yìí lọ o toro yẹ ká jọ yànnà náà ẹ continue sister. Okay, so wọ́n ṣàṣepè ó ṣépè fún àǹtí mi wọ́n ní tàǹtí mi bá délé kan sọ pé Ọlọ́run ló kọ̀yà kan lòun ń sìn. ó ṣàṣepè ó ní tó bá délé sẹ̀ pé kó sọ pé Ọlọ́run ló kọ̀yà kan lòun ń sìn. Àǹtí mi ní màá délé ìgbà tó lùkọ̀yà ẹlẹ́ máa kú. Bàbá tí mo ló ń sọ èdè sí dáàdì mi yẹn tó ní èpá ó ṣáà sọ èdè sí dáàdì ó ní èpá
ó ní kó gbàgbé nípa ẹ̀ o pé Olúkọ̀yà fúnra rẹ̀ ló transfer ẹ̀ wá síbí báyìí o pé kò sí nǹkan tó lè ṣe till thy kingdom come pé kò sí nǹkan tó lè ṣe tó lè ṣe ìgbéyàwó bẹ́ẹ̀ pé kí bàbá gbàgbé nípa ẹ̀. bàbá wa wo so-called church administrator yẹn ó wá wò ó wá ní àwọn sunkún torí ọmọ àwọn pẹ̀lú irun funfun lórí pé by God's grace pé tí o bá dé ìjì àwọn èyí tó ti wo ewu lórí your children will deny you. Amen. Your children will deny you in the mighty name of Jesus. Your children will deny you. Pẹ̀lú ewu funfun orí àwọn tí ọmọ àwọn rí àwọn tó dẹ̀ ń deny àwọn báwọn ọmọ ẹ̀ máa deny ẹ̀. Àṣẹ Èdùmàrè. Àpò òní jẹ́ ọwọ́ ọmọ bàbá yẹn ṣàṣepè yẹn ọ̀rọ̀ àkúrò bẹ̀ bàbá yẹn ò sùn ò jẹun. Nígbà tí máà tí mo ní ọ̀rẹ́ brọ́dá ìlọ̀ mi yẹn wá dé tó wá dé wọn padà sí hòtẹ́ẹ̀lì tó lọ́ọ̀jì wọn sí wọn lè jẹun ó ṣàní kán lọ wẹ̀ wọ́n wẹ̀ wọ́n ṣe wọ́n lè jẹun máa yẹn wá ní kán ṣe ó wá pe àwọn hòtẹ́ẹ̀lì kìíní yẹn pé kán ṣe pẹpẹ súùpù àtẹja bóyá wọ́n lè wọ́n ní ṣàtìẹ̀fín kan sínú. Bẹ́ẹ̀ni. So wọ́n ṣàṣẹ pẹpẹ súùpù wọn ní ẹja yẹn nìkan wọn lọ́kàn ṣáà jẹ́ bákan wọ́n ní ògbà tó wá dòwò wọn ọ̀fun mọ́jú wọn kàn ṣáà pace up and down wọ́n pace up and down pé báwọn ṣe máa lose daughter wọn nìwẹ́ púpà mí ní ẹ̀sùn mo ṣáà ṣe bébí ẹ̀sùn wọ́n ṣáà ṣe ìdíjọ́ kejì wọ́n ṣe padà wá sí Èkó nìyẹn nígbà tó wá dé bẹ́gà ẹ̀gbọ́n mi ń gbé lẹ́gbẹ́dá sísà mi ń gbé lẹ́gbẹ́dá dáàdì mi ń gbé ní Kétu nígbà tó wá dé bẹ́gà dáàdì mi wá sọ fún sísà mi pé máa bọ̀ wá lọ sùn sí Kétu tó bá dẹ̀ di ọ̀la wàá máa lọ sí Ẹ̀gbẹ́dá sísà mi ní Ẹ̀gbẹ́dá súnmọ́ bẹ́gà náà wọ́n ẹ̀ tó ń ṣe máa tẹ̀lé yín all the way to Kétu pé kán òun ti sọ pé ó ṣílẹ̀kùnlẹ̀ fáwọn báwọn lọ́lé àwọn báwọn á dẹ̀ máa rí yín jọ́ kejì pàǹtí mi ní káwọn ti mọ̀ káwọn ti gbọ́rọ̀ sí dáàdì mi lẹ́nu wọ́n láwọn ṣáà lọ sí àwọn ilé mọ́tò Ẹ̀gbá nígbà táwọn dé Ọ̀gbà báwọn ṣe gbé ọ̀kadà yẹn pé káwọn wọ ọ̀kadà délé because kò sí mọ́tò mọ́ wọ́n ní bí àwọn ìbọn tí mọ́tò ti wá tó gbá àwọn sínú gọ́tà wọ́n ní in fact ọlọ́kadà yẹn pé àwọn ọmọ bóyá ó yẹ o pé ẹsẹ̀ àwọn ọ̀rọ̀ gbogbo skin àwọn ó ṣí sí títì gbogbo bàdà àwọn fóònù àwọn everything wọ́n láwọn ìṣàṣùgbọ́n àwọn pé ẹgbẹ́ o wọ́n náà ṣàgbé àwọn wọ́n ní báwọn ṣe rí máa ń kọ́ nìyẹn ó wọ white pẹ̀lú white Mercedes Benz bó ṣe wá ní wọ́n ní kò sọ̀rọ̀ ó kàn dúró síwájú àwọn ló wá sọ pé àbúrò làwọn ń lọ àwọn wá ní Ẹ̀gbẹ́dá ó wá ní òun máa gbé àwọn to the next bus stop to our house pé òun ò ní lè lọ fọ́dà o àwọn wá ní kò sí problem wọ́n wá gbé àwọn lọ sí ilé àwọn sọ fún àwọn pé àwọn l'accident pé kó dúró dé àwọn junction ó gbé àwọn lọ sí hospital wọ́n ní bí ọkọ̀ àwọn ṣe dé ní àwọn ó wá gbé àwọn lọ sí fún wọn fáwọn first stage báwọn ṣàṣesùn wọn láwọn ò tiẹ̀ mọ nǹkan tó ṣubú lé àwọn ní alẹ́ ẹjọ́ yẹn wọ́n ní òru àwọn ò lè sùn báwọn ṣe pé brọ́dà mi tó jẹ́ dókítà nínú tìyẹn wá gbé wọn wọ́n ṣàgbé pop sẹ́sẹ̀ yìí wọ́n treat wọn wọ́n gbé pop sẹ́sẹ̀ yìí so olùkọ́ ẹ̀ ṣáà lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ṣá wọ́n mi wá kú ní 2004 kò wá sílé o anything wọ́n mi ṣàkó ní 2004 nígbà tí mọ́ mi kú àwa pé màmá ti kú o àtẹ̀fẹ́ ṣe ní tí ìbá ṣe máa sin màmá ló bá ní òun bọ̀ so aṣá plan bẹ́rẹ̀ àyẹ̀ for 1 month mọ́ mi kú ní August àsìmọ́ ní September nígbà tó máa wá ó wá níjọ bẹ́rẹ̀ àgbọ̀ngàn. She did not contribute 10 kobo. She did not do anything.
ó wá wọ́n níjọ́ bẹ́rí àgangan aṣọ ẹbí ta mú gbogbo ẹ̀ kò bá wa mú kò bá wa rà á ó ṣàyàtọ̀ nínú gbogbo wa ó wọ skirt ó wọ shirt ó wọ face cap ó wá gbé canvas lé kò bá wa mọ́ṣọ kò bá wa ṣe anything wọ́n wá mú woman kan tẹ̀lé ìyẹn gbọ́mọ dání wọ́n ṣàǹṣọ wọ́n mẹ́ṣọ̀ pé kò jẹun kò dẹ̀ mú bá ṣe ṣe bẹ́ẹ̀ íńtánẹ́ẹ̀tì tó ta buyẹ̀ pẹ̀lú ìyá lórí òun náà buyẹ̀ pẹ̀lú ìyá lórí ó dẹ̀ immediately bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ pàtí báyìí àrímọ́ ó ti lọ she did not contribute a dime ìyẹn ṣàlọ bẹ́ẹ̀ òun tó wá wálé mọ́ kò ṣe anything nígbà tó wá di 2006 ó ṣe èmi serve nìbàdàn gbà yẹn ń serve nìbàdàn bí dáàdì mi ṣe pè mí nìyẹn pé ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n kọ wálé o ká wá ṣe introduction èmi ṣàwá sílé mo wá láti Ìbàdàn mo wá dé ilé pásítọ̀ lè fẹ́ one pastor pé wọ́n ní regional overseer àwọn ọ̀tàn níbì kan ló fẹ́ ló mú wálé ìyẹn náà ó máa wọn èèyàn mẹ́ta wá láti fámìlì ẹ̀ wọ́n ṣàṣe engagement yẹn bí ọ̀fọ̀ wọ́n kọ list fún gbogbo nǹkan tó máa mú wá fún engagement ẹ̀ẹ́dá ọ̀sán iṣu box of clothes kìíní kan wọ́n ṣàkọ gbogbo list yẹn the only thing tó gbé wá ní box of clothes gbogbo ìtókù òbí orógbó tó máa ń gbà ní engagement yẹn ó láwọn máa monetize ẹ̀ nípa àwọn òkè fúnhàn ní MFM pé ìgbàgbọ́ àwọn ò fètì àwọn ò gbé wọn láwọn máa monetize ẹ̀ yẹn wọ́n ṣàfi owó sínú envelope wọn kò lẹ̀ dáàbì ní wọ́n kó ṣàtẹ̀ máa lọ because she was like 36 ìgbà yẹn àbí 37 wọ́n kó ṣàtẹ̀ máa lọ nígbà tó tún máa ṣe wedding oníkẹ́ náà ti ṣe Olúkọ̀yà kan ló jọ ènìyàn èèyàn bíi àwọn táwà ní wedding yẹn àjù bíi 10 lọ wọ́n ṣàṣe ó wọ aṣọ léèsì ló wọ̀ ọjọ́ yẹn pẹ̀lú aṣọ òkú ló gbé wọ́n ṣàṣọ wọn pọ̀ ebi kọjọ bí èpè wọ́n ṣẹ́ because ọkọ mi gbà yẹn mi àtọkọ mi ṣì ń déètì gbà yẹn ọkọ mi wà wọ black ọkọ mi wà wọ black wọ́n ṣe bẹ̀rẹ̀ sí dọ̀ka sí nìyẹn wọ́n ṣàṣe ṣiṣẹ́ pé ọkọ mi wá jáde pé irú náà ṣe irú ṣe márèjì làwọn ṣe bíbà àdé pé làwọn ṣe tọ́jà tó ti pé aṣáàṣe wedding aṣáàkúrò lọ́ bá tún padà ó ní wọ́n gbà wọ́n lọ sí Yola gbà yẹn àbí náà wọ́n lọ́ gbà wọ́n lọ sí Àbújá nígbà tó yá lọ́ gbé wọn lọ Yola bó ṣe di mo wá èmi lóyún first born mi ní 2007 so wọ́n wá ní ọkọ mi gbà ẹ̀ was order rank so wọ́n wá lọ fún commissioning nígbà ẹ̀ so èmi lóyún first born mi ní 2007 immediately tí mo parí service ni mo 2007 ni mo lóyún first born mi wọ́n wá ní wọn lè gba dáòlù pé ọ̀tí tí bá bímọ tán so ọkọ mi tẹ̀ lọ fún commissioning gbà ẹ̀ wọ́n wá ṣáàjì tí bá bímọ tán wọ́n máa ṣe everything wọ́n máa ṣe engagement wọ́n máa ṣe wedding papọ̀ so ó wá lé gbà yẹn náà ó wá fún ní 2007 yẹn náà ó wá fún introduction yẹn ó tún padà àtúgbùrú ẹ̀mù nígbà tó wá di 20 mo ti bí second born mi ṣá ká tó ṣe wedding 2011 ni mo bí second born mi àṣàṣe wedding àṣẹ engagement àṣẹ gbogbo ẹ̀ ó wá ó tún wá fún yẹn náà ó tún padà àtúgbùrú ẹ̀mù púpọ̀ ṣe di ìjọ kan nìyẹn torí every Sunday máa kúrò
ní Ìkẹjà cantonment máa lọ kí dáàdì mi ní Kétu. So bá ṣe dé bí mo ṣe dé lẹ́jọ́ yẹn bí mo ṣe délé dáàdì mi mo ṣàrà àwọn kan mo rí ọkọ ẹ̀ mo rí òun náà wọ́n ṣàjókòó sí pálọ̀ mi ì mọ nǹkan tó ń wọ́n ṣàyà fọ́tò pé pépà kan wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n á bi dáàdì pé kí ló ń ṣẹlẹ̀ wọ́n wá ní pé ó fẹ́ lo ilé àwọn fún church. ó sọ pé ilé táwọn bá fi ilé àwọn lẹ̀ fún church pé Ọlọ́run máa fáwọn nílé lọ́run ilé tọ́lọ́run máa fáwọn ní ọ̀run wọ́n máa ju eléyìí lọ. wọ́n ní dáàdì ṣe mọ nǹkan tẹ̀ ń ṣe ṣá. àwọn náà wọ́n ti gbọ́ ilé àwọn fọ́lọ́run ṣebí iṣẹ́ Olúwa ni. wọ́n ní ẹ rò dáadáa o ẹ rò dáadáa o. wọ́n ní àwọn ti rò ó wọ́n ní ta lẹ sọ fún ẹ sọ fún ẹ pa àwọn ẹ̀gbọ́n mi yẹn ẹ sọ fún wọn. ẹ wá ṣóun nìkan lẹ bí ẹ tó ti fi yín lẹ̀ for years ó wá ń bọ̀ sí ó wá lóun fẹ́ lólé fún iṣẹ́ Olúwa yìí náà wá accept. Dáàdì mi ni ẹ fílẹ̀ iṣẹ́ Olúwa ni mo ṣe flat ní ibẹ̀ yẹn flat 2 flat. ẹ jẹ́ ń dá yín lẹ́nu dúró fún few seconds ma ẹ jẹ́ ń dá yín dúró. ṣe ráwa tá à ń wo live video yìí on Facebook, on TikTok and on YouTube. Tẹ́ ẹ bá fẹ́ kí n jẹ́ kí sister mi continue story or kí n end yẹ ẹ̀yin lẹ máa decide. If you are not going to share this live video, this liberation is a must. Some people might be undergoing the same situation so that they can learn and be rescued. Tá a bá ti share sọ̀rọ̀ mọ́. If we are not going to share it, we are not going to talk again. Ẹ jẹ́ ká lọ sùn. Torí mò ń lọ bí iṣẹ́ lọ́la, ẹ jẹ́ lọ sùn. We are hearing all this nǹkan tó ti ṣẹlẹ̀ sáyẹn. I have another very ex-MFM victim ní Australia. Mi ní dárúkọ àti ẹ̀ torí wọn ti ready láti wá sọ̀rọ̀. It's the same problem. The mother was the one that entered this place we are talking about. Only for after the demise of the husband. No do. Àwọn ọmọ wa rárẹ̀ kiri ìyá gbélé fún iṣẹ́ Olúwa. Wọ́n jà títí tẹ how many of you lẹ gbọ́ sórí yẹn? Ọ̀rẹ́ mi lanti. So tá ẹ bá ti share ẹja kó gba ẹja àti wà liberated ẹja ká wá liberation àwọn tó kù. Let's share with them. By hearing all these things, they will sit down and think. And by thinking, pondering on what they hear from the horse's mouth, they would not fall into. If you say, kò kàn mí, tó bá fall, kò fall. Ó lè jẹ́ tó máa ṣẹ́ léore lọ́la ló ń sọ pé tó bá fall, kò fall yẹn. I'm telling you, àǹtí tó ń sọ̀rọ̀ wọ́n rà núgbà ni because tó bá yẹ pé àǹtí ẹ̀gbọ́n wọn yìí ni ẹni tá a ti hàn pé ògo òdílé ni àwọn nìkan lògo òdílé. Ibo náà bá náà máa wà lẹ́nìí. That is what we should be thinking about. Ẹ ṣeun kẹ́ẹ̀dẹ̀ mọ́ power tap ẹ jọ̀ọ́ nítorí ọlọ́kan máa flag. The social media dogs that are working for them are always everywhere. I got a message from a very good follower today. Wọ́n fún mi láwọn warnings kankan pé wọ́n ń dẹ pàkúté fúnra wọn láì ṣe mí. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi máa nà. Àfi tí máa ń ṣe nítorí owó ló yà kù. Ẹ continue ma. So wọ́n sọ fún dáàdì mi pé jẹ́ tí ìró dáadáa ta lẹ sọ fún. Dáàdì mi ní iṣẹ́ Olúwa ni ìpínlẹ̀ kan. So bí wọ́n ṣàṣe nígbà tí màá wá the following Sunday wọ́n ti fọ́ fúláàtì méjì wọ́n ti sọ di hall wọ́n ṣàǹṣe chọ́ọ̀chì ibẹ̀ nígbà tó yá náà bá tún ní òkè pálọ̀ wa lókè àwọn fẹ́ máa fi chance fellowship lọ́sàn-án wọ́n tún gba yẹn náà wọ́n wá mẹ́sàn-án tẹ́bí pé wọ́n á ju àgbẹ̀ sí toilet wọn ní flush ìyàwó dáàdì mi gbà yẹn ló máa gbálẹ̀ ló máa flush ló máa ní nonsense wò lè ní ìpínlẹ̀ lọ kí ni gbogbo eléyìí wọn sanwó fún dáàdì mi òun fúnra rẹ̀ kò fún dáàdì mi lówó oúnjẹ mọ́ dáàdì mi wá ròjọ́ kan pé ṣé báwọn ṣe máa ṣe lọ lélẹ̀ táwọn
kò bá láwọn ọmọ tó ń send owó sáwọn nǹkan ẹ̀yin pípò yẹn fún àwọn lówó ẹ̀ tún ní fún àwọn lówó oúnjẹ meanwhile ọkọ ẹ̀ máa ń send bóyá 20 gbà mí 20,000 gbà mí 40,000 á ṣáà send ẹ̀ bẹ́yìn sí dáàdì mi wọ́n wá kí ìgbà tó yá ọkàn stop kò wá kí send anything sí dáàdì mi ó kàn di Sunday kò bí dáàdì mi ṣe padlock ibẹ̀ yẹn nìyẹn pé wọ́n ní ṣe service ibẹ̀ bí dáàdì mi ṣe gba ibẹ̀ yẹn padà lọ́wọ́ wọn nìyẹn. ok so ìgbà tí wọ́n ṣe arrangement yẹn dájú ò gbéwèé ilé fún wọn àbí. wọ́n ó ní saving grace ta ní. Ọlọ́run ṣe. ìwé ilé yẹn wà lọ́wọ́ brọ́dà mi ni wọ́n ṣe rí ìwé ká ní ìwé ilé yẹn wà lọ́wọ́ dáàdì mi lọ́jọ́ yẹn. bóyá wọn ò bá gbé fún wọn. wọn ò bá gbé fún wọn wọn ò bá dẹ̀ ti gba ilé yẹn sìn bí dáàdì mi ṣe lé wọn nìyẹn ó ṣe wá cut off completely nìyẹn kò wá kí n send owó sí dáàdì mi kò wá sílé mọ́ kò ṣe anything ìgbà tó yá dáàdì mi wá bẹ́ẹ̀ ní 2018 ni dáàdì mi kú dáàdì mi wá bẹ̀rẹ̀ sí sick àwa pè ó lóun bọ̀ bó ṣe ṣe ní ti mọ́ mi ló tún ṣe ní ti dáàdì mi kò wá ó wá dijọ́ bẹ́ríà ló bá dé ṣé èyí tó ṣe ní ti mọ́ mi ṣebí kò cause trouble kò ṣe bẹ́ẹ̀ni this time around ó múra bí wèrè ó wọ socks ó wọ skirt ó dé face cap ló bá kó ọlọ́pàá méjì làwọn ará MFM wá pọ̀ wọ́n wá ya sí street wa wọ́n bẹ̀ sí pé tracks wọ́n bẹ̀ sí disturb the whole neighborhood kí ló ń ṣẹlẹ̀ brother ido mi ni ṣé bí bẹ́ẹ̀ni àláwá ṣe wó ní ti crusade eléyìí dà ó ló bá bẹ̀rẹ̀ sí ṣe bí yẹ̀pẹ̀ náà máa ń bù lórí òkú. bẹ́ẹ̀ni àfẹrúfẹrú àfi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. gbogbo aṣàbù yẹ̀pẹ̀ lórí òkú o lẹ́gbọ́n mi bá débẹ̀ ló bá gbé àná sí ọ ìgboyà ńlá ló bá bẹ̀rẹ̀ sí dà sórí casket ló bẹ̀rẹ̀ sí ṣépè òun separate ara òun from this family òun ṣe family mọ́ òun separate ara òun ṣe kinní kan àwọn ọmọ wọn ò ní disobey òun àwọn ọmọ wọn ò ní disobey gbogbo èèyàn ṣàwò pé kí ló ń ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi láti máa bí mi pé òun ò máa wá sínú bẹ́rí àìyé yìí tó jẹ́ pé àná tí ìná tún dà lé òkú lórí kò ṣáàbù yẹ̀pẹ̀ àná tí ló dà lé bàbá ẹ̀ lórí. This time around, she didn't contribute anything, she didn't do anything. ọkọ ẹ̀ wá fẹ́ join wa fún party ló bá bẹ̀rẹ̀ sí pariwo ló bá ń pè ti fún lọ́rùn jẹ́ a lọ ti fún lọ́rùn ìyẹn náà bá tẹ̀lé náà bá lọ títí láti 2018 kò pẹ́ anybody kò ṣe anything ló bá di 2022 ọkọ sísítà mi ó kú ń gbà ẹ̀ ọkọ sísítà mi kú ń gbà ẹ̀ ó ṣàpè wá before then. Hello. À ń gbọ́ yín. Hello. À ń gbọ́ yín mà. Okay. Ó ṣàpè before then. Meanwhile ọkọ ẹ̀ ló kọ́kọ́ pe sísítà mi first born wa ó ṣàbẹ̀ sí report ẹ̀ ó ti fòun lẹ̀ o kinní kan òun ò lè marry is in his 60s ìyàwó wo lòun tún fẹ́ sìn kinní kan òun ò lè fẹ́ kó lóun ò fẹ́ òun mọ́ ó gbé òun lọ sí human rights ó ṣe kinní kan ó sì máa rojọ́ wọn bẹ́ẹ̀ mi ro gbogbo ẹjọ́ yẹn o àwọn sisters mi náà máa ń bá rojọ́ wọn bẹ́ẹ̀ mi rò mi ò ní time ó ṣàpè sister mo ṣàròjọ́ bóun fúnra ẹ̀ ṣe wá pé sister mi yẹn pé kó má dá lóhùn impotent ni kò jẹ́ kóun bímọ àwọn ṣe IVF òun fẹ́ adopt ó sọ fún un pé kinní kan mi mú nǹkan tó sọ pé spiritual kinní kan pé ọmọ tóun fẹ́ lọ adopt pé wọn ò mọ family tó ti jáde
wọn ṣe kinní kan ní sísà mi bá ní nígbà tí ìwọ náà rí pé o ò lóyún for this is 17 years of marriage kí ló dé tí ìwọ náà ṣe pariwo síta òun ṣe mistake wọ́n ń ṣe prayer ó yẹ kó ń fún wọn family wọ́n ń ṣe prayer òun wò pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe Olúkọ̀yà tiẹ̀ fún àwọn olówó àwọn ṣe IVF ó fè kinní kan òun kàn wò pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe lòun ṣe dúró òun pé is a very fetish person is not a pastor ó máa ń gé aṣọ òun ó máa lọ fi ń ṣe nǹkan ọṣẹ tó ń bá lòkù ó máa gé ó máa lọ fi ṣe nǹkan ó máa travel ó ṣàròjọ yẹn bí ó ṣàní Olúkọ̀yà ní ìjọba ó ṣàgbàṣẹ pásítọ̀ lọ́wọ́ ẹ̀ ó gba chọ́ọ̀chì lọ́wọ́ ẹ̀ ó relieve of its post so ìyẹn rìn kiri nísìnyí kò níṣẹ́ kankan ó wá gbé òun padà wá sẹ́kọ̀ọ́ ó wá lọ ra lé sí ẹ̀yìn prayer city ibẹ̀ ló wá wà nísìn she has nothing gbogbo property everything she's empty now kò ní kankan ìgbà tó wá sọ́dọ̀ mi ní around me ó láwọn wá ṣe seminar kan ní sáìdì Lẹ́kì báwọn ló ń ta property àwọn wọ́n fẹ́ kọ́ àwọn bọ́n ṣe ń ta property mo ṣàwọn rò pé ṣé stage yìí ló ṣẹlẹ̀ kó máa ṣe irú nǹkan báyìí ṣẹlẹ̀ máa ta property níwọ̀n tó ní tó ń control properties àwọn fẹ́ máa ta property ó ṣàfi property yẹn lẹ́ ó ní kí n bá òun sọ fáwọn ọ̀rẹ́ mi àwọn neighbors nínú ṣé ìjọ yẹn náà lẹ ní wọ́n wá táṣọ tún ya mọ́ wọn lára nu mọ́tò. wọ́n wọ bọ́ọ̀sì aṣọ wọn wá kọ́ bọ́ọ̀sì aṣọ yẹn wá ya wọ́n wá gbé aṣọ yẹn fún mi pé kí n lọ rán lẹ́yìn tó jẹ́ pé designers ló ń bọ̀ designers tó jẹ́ pé tá bá lọ school báyìí aṣọ tó máa ń kó fún wa àwọn èèyàn gan máa ń bá ọ pé àbúrò lágbájá lélẹ̀ tá bá lọ church ńgbà yẹn aṣọ tá máa ń wọ̀ aṣọ tó bá kó wá láti Dubai ó máa fún wa a máa wọ̀ lọ church skirt suit gbogbo ẹ̀ ó wá dẹni tó gbé aṣọ fún mi kí n lọ máa tà kẹrẹ kí n lọ máa bàtà tó wọ̀ wá lọ́jọ́ yẹn for the whole week tó spend pẹ̀lú mi bàtà yẹn náà ló wọ̀ lọ that's just that one shoe just that one shoe still ojú ìdílà because ó sọ fún sísà ní ìjọpọ̀ pé òun forí òun pamọ́ ni pé àwọn máa lọ ń witness ní court hello sir. mo ń gbọ́ yín. ó ní òun forí òun pamọ́ ni báwọn máa lọ ń witness ní court mo wá rántí story Fẹ́mi Jímọ̀ tó láwọn kan máa wá witness ní court. bẹ́ẹ̀ni wọ́n á ní àbí nǹkan tóun náà ń ṣe fún MFM nìyẹn. Chai. In fact àdúrà ni gbogbo family ń gbà sìn pé kó já kúrò pátápátá. Because she still dig deep into it. ṣe mọ̀ wípé wọ́n wá ní pé kílẹ̀ tó pa òṣìkà nǹkan gidi ti máa ń bàjẹ́ ẹ wo wasted years ẹni tá à ń sọ yìí ẹni tọ́wọ́ ẹ̀ jí sówó ẹni tọ́wọ́ ẹ̀ jí láti at a very good age ẹ wo nǹkan tí religion àti church sọ wọ́n dà. 23-24 ni mò ń sọ yìí o at the age of 23-24 ló ti ń lọ Dubai. tán dẹ̀ ń tajà téèyàn lè fún pásítọ̀ ládùúrú owó yẹn. nígbà tí ó pé 25 tó fẹ́ ṣe birthday àwọn Kẹ́ni Ògúngbè gbogbo wọn ní AIT ńgbà yẹn náà wá
náà wá cover event yẹn. Òun gan máa ń bá wọn Kenny Ògúngbè gbogbo wọn ṣe program by D1 kẹ́kẹ́ D1. bẹ́ẹ̀ ni mo rántí gbogbo àwọn guys yẹn ń gbà yẹn. Nígbà tí Ray Power ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ ni gbogbo wọn máa ń ṣe program ní AIT ńgbà yẹn. bẹ́ẹ̀ ni. Wọ́n máa interview ẹ̀ ní NTA gbogbo ẹ̀ àwọn Yẹmí Fawaz yẹn. bẹ́ẹ̀ ni. gbogbo wọn gbogbo wọn yẹn ló ń mingle pẹ̀lú àwọn Nollywood actors yìí Ṣẹ́gun Àríǹde. bẹ́ẹ̀ ni. In fact street tiẹ̀ ní Ṣẹ́gun Àríǹde tán ti àwọn kẹtẹ́ show wọ́n ti máa ń ṣe mi ìmọ̀ nǹkan tó máa bíi shooting ṣá. bẹ́ẹ̀ ni. ní Sùúrùlérè gbà yẹn bẹ́ẹ̀ ni street tiẹ̀ lọ ti máa ń ṣe shooting máa ń rí wọn live tá a bá ti ń bọ̀ láti school gbà nígbà yẹn mo ti ẹ̀fẹ́ join Nollywood gan nígbà yẹn mi mọ nǹkan tó tún ṣẹlẹ̀ tí mind mi tún ṣe kúrò ń bẹ̀ mo tẹ̀ ti lọ bá Ṣẹ́gun Àríǹde pé mo ní interest tó pé mo fẹ́ máa act ó ti introduce mi sáwọn kan bọ̀ bí pé mo wà lẹ́pọ̀ máa ń gbà yẹn mo lọ sí school so mọ́ sí mi máa sọ pé ẹ kàwé ìwé ṣáà ni wọ́n gbélé wa. bẹ́ẹ̀ ni gbogbo ìgbà yẹn ìwé ni. ó fẹ́ kàwé ó fẹ́ máa ṣe acting ó fẹ́ máa bẹ́ẹ̀ ni. bí mo ṣe bí kinní ẹ̀ ṣe kúrò mind mi nìyẹn tí mo tún padà sí school. ẹ ṣe àǹtí mi kó tó di wípé mo tiẹ̀ ṣí ojú òpó sílẹ̀ pé káwọn èèyàn sọ one or two things. ó ní lọ yín kan tí ẹni wọn lóyún wọn lọ káàmpù wọn gbẹ̀fọ́ fún wọn. ẹ jọ mo kọ́ má dà ìgbà tó yẹ pé à ń fárí apá kan à ń dà kan sí mo fẹ́ kẹ́ bá mi fi few minutes sáré run through ìyẹn kí n tó ṣe ojú òpó sílẹ̀. ó lóyún ó ti bí two girls. kódà mi wá sọ pé òun ti wà okay pé kó má bímọ mọ́. so along the line bó tún ṣe lóyún nìyẹn ni ó wá lọ bá pásítọ̀ Redeem kan pásítọ̀ yẹn wá sọ fún pé ẹ dúró pé kó má ṣe o. ẹ dúró náà ó dà ìgbà tó ipá àwọn kan sọ wípé àwọn ò gbọ́ ẹ jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe sí i. wọ́n ti dé àwọn social media dogs ni kí ni mo lè ṣe o bóyá kí n jáde kí n padà ẹ jọ̀ọ́ Bishop Andrew ṣẹ́yìn ń gbọ́ mọ́mí Baroness ṣẹ́ ń gbọ́ can't hear you. YouTube ni wọ́n ń gbọ́ wọ́n ti affect okay sound is not audible we can't hear you again we can't hear you sir I can hear you àwọn kan gbọ́ okay ẹ̀yin tí ẹ gbọ́ yẹn ẹ jọ̀ọ́ ẹ go out kẹ́ wá wọlé padà ẹ jáde kẹ́ wọlé padà Facebook is hearing YouTube is hearing àwọn ti TikTok ni wọ́n ti jókòó sórí TikTok yìí and these guys are very good try and go out and come in again. I'm on TikTok. I can hear you. Okay ma. I'm on TikTok. I can hear you. Okay ma. Then Bishop Andrew too is hearing. Ẹ̀yin tí ẹ gbọ́ mi pé ọ̀dọ̀ yín ni kíní yẹn ti ṣẹlẹ̀ ẹ go out clear jẹ́ bá mi kọ sí comment section go out and come in again. Audio not perfect. Feso J, please go out and come in again. Go out and come in again. Please. Thank you so much. Brother Aminu for the heart me. Thank you. So please, Willow Hearth, try and go out and come in again. Thank you so much. Thank you so much. Boya King Day. Okay. Okay, yes, thank you so much, ma. Mommy Baroness. Listen, about me pay post. If you cannot hear, leave the page and come in again. Click. Okay, it's good. On the phone right here. On the phone right here. O ti log me out. Injury, let's all there is all full Satan. We'll just to go. About letting go.
Please, as you are coming in, continue to power tap. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹjọ́ ẹ máa power tap. Ẹ power tap ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ báyìí. Ó yẹ kẹ́ ẹ máa gbọ́ báyìí. Correct. All right. Ó yá ẹ sáré rọ̀ ní mà. Wọ́n ti ń gbọ́ báyìí. Okay. Ṣé kí n máa sọ̀rọ̀ lọ? Bẹ́ẹ̀ ni mà. Okay. So brother mi yẹn, ó ní 2 daughters. So wọ́n ṣáà sọ pé òun ò bímọ mọ́ pé òun ti wà okay pẹ̀lú àwọn 2 daughters yẹn. So bí ìyàwó ẹ̀ tún ṣe taking ni àwọn ọmọ yẹn dẹ̀ ti dàgbà. Okay. Wọ́n ti wà the second daughter, ó dà pé she was like how old was that girl? Bóyá bí 13 Okay. àbí 12. Ó tún ṣe taking yẹn. Brother mi wá ní òun ò rẹ́dì fún ọmọ òun kinní kan pé àwọn méjì tóun bí yìí kọ́lọ̀ bá wò ó kinní kan. Ó ṣàṣe ni bí pásítọ̀ kan ṣe sọ fún pé she was like 45 then. Brother mi wá sọ pé àti old age báyìí kinní kan. Bí brother mi ṣe lọ register sí Catholic hospital ní Kòròdú nìyẹn. Okay. Ó wá lọ register síbẹ̀. Ó ní pásítọ̀ kan sọ fún un pé kóun má ṣe oyún yẹn o pé wọn ò mọ̀ bóyá bàbá òun ló ń padà bọ̀. Pé bàbá òun ló ń padà bọ̀ pé òun ò gbọ́dọ̀ ṣe. Ó ṣáà lọ sí Catholic hospital. Ìgbà tó yá ó kàn sọ pé bó ṣe bẹ̀rẹ̀ sí lọ redeem nìyẹn. Redeem camp. Okay. Ó lọ ń ṣe antenatal. Ní brother mi wọ́n sọ pé wàá tí Kòròdú lọ sí redeem camp kí ló lé ẹ ṣe bó hospital wà bí. Àwọn ní pé àwọn máa ń gbàdúrà dáadáa bẹ́ẹ̀ pé ibi tóun ti máa gbàdúrà lòun fẹ́ lọ. Brother mi ò ṣáà sọ̀rọ̀. Àwa ti kí ló ti ń porúkọ bíbà yìí o. Tí bá rántí orúkọ bẹ̀rẹ̀ ní Kòròdú ó kọjá Kòròdú ó wọnú. Okay. Ẹni tó lóyún sínú o. Lóyún á lọ ṣàtìnátà láti ibẹ̀ yẹn lọ sí Ìkòròdú. Ẹ̀gbọ́n mi nígbà mi 11 ló máa wọlé, ìgbà mi 10 lóru ló máa wọlé tó bá ti lọ látàárọ̀. To cut a long story short, ó ní ìjọ kan tó délé, ó ní mọ̀mí jí ò fáwọn lẹ́fọ̀ọ́ káwọn lọ sè káwọn jẹ so that they can deliver like the Hebrew woman. Ta lẹni tẹ́ ló fún wọn lẹ́fọ̀ọ́ yìí? Mọ̀mí jí ò redeem. Ìyàwó bàbá Adébóyè. Bẹ́ẹ̀ni. Ó fún àwọn aláboyún lẹ́fọ̀ọ́. Kí wọ́n lọ sè nílé. Wọ́n lọ sè wọ́n jẹ so that they can deliver like the Hebrew women. Wọ́n ní neighbor kan náà tó lọ synagogue gbà yẹn á gbómi wá. A ní kan mú. A ní omi kan wọ́n ní bó ṣe pomi yẹn. Bọ̀dá mi ló ṣà ń kó gbogbo ẹ̀ jẹ. Ìyá ẹ̀ tún lọ sí village á tún gbé ewé kan wá. A ní ewé abíwẹ́rẹ́. A tún mú yẹn náà. Nígbà tó yá ló bá bímọ. Wọ́n ṣà ní wọ́n máa ṣe operation fún. Bọ̀dá mi ṣà send owó operation wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tó yá náà wá ló ti bímọ. Bọ̀dá mi ní àwọn òde redeem camp yẹn rí. Ìjọ yẹn làwọn débẹ̀. Làwọn wá rí pé àwọn doctors tó wà bẹ́ẹ̀ gan bíi quack. Àwọn ni àṣé redeem camp tó ń sọ náà nìyí. Pé àwọn young boys kan lọ́kàn kó síbẹ̀. Wọ́n wò pé ṣé redeem tó ń sọ náà ni pé àwọn ṣáà ń lọ àwọn ṣáà wò àwọn rọ́mọ àwọn rí ìyá pé meanwhile ó ti ń kérora ó ti ń ṣe gbogbo ẹ̀ pé àwọn ṣáà ń lọ àwọn ṣáà ń padà sílé pẹ̀lú àwọn daughters àwọn. Wọ́n ní àwọn ò tẹ̀ sí dé MFM wọ́n ṣe pé àwọn padà yẹn pé we need your attention. Làwọn bá ní what is happening now? Ẹ sọ fún mi now pé tó bá jẹ́ pé owó lẹ need ẹ sọ fún mi kí n wá bí n ṣe máa send owó sí yín àbí tó bá nínú àwọn ò ní ìdòwò pé your wife gave up. Wọ́n ní I'm telling you pé your wife is not talking again
we need your attention. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, tell me kíní kan. Wọ́n ní wọ́n wá ní ìyàwó àwọn ti kú. Ó ṣe kú nìyẹn. Ó ṣe kú nìyẹn. Bá ṣe lose lady yẹn nìyẹn. That 2017 ní kíní ìṣẹ̀lẹ̀, ọmọ yẹn ti pé 7 years nsìn. Ní 2000 and ní ibi tó July day. At this age and time, let me even summarize. Some people said, I will understand for the purpose of those who don't understand Yoruba. The sister-in-law took in at a kind of seemingly old age after having 2 girls that are grown-ups. And the husband registered her. The pastor told her that she shouldn't even abort the baby, that probably she might be giving birth. It might be that she will give birth to a baby boy that we call Babatunde, maybe her own father, whatever. So she left the pregnancy. The husband registered her at a very big Catholic hospital. But for some reason, she preferred to be going all the way to Redemption Camp because they offer prayers there. Prayers but poor medical services. Anyways, she would travel all the way from inside the Korodu, very far away, all the way to Redemption. Anyways, the day she put to birth, the husband got to the Redemption Camp to see where she gave birth, only to find out that they were offering poor services. Okay, and finally, apart from the surprise, he saw whatever was happening and everything. So after all said and done, the woman put to bed and obìnrin gan tiẹ̀ náà bí àbí mo sister mi. Obìnrin, the woman still gave birth to a baby girl. Anyways, the husband decided to be coming back home for some things and everything with the other 2 kids that they had. The man had not gone from Redemption Camp to Prayer City of Olukoya before they called the man that he should turn back and come and see. So, okay, what is happening? Why do I need to turn back? If it is money, let me send. They said, no, what happened is your wife just gave up the ghost. She don't buy. But during the pregnancy in 2017, níbi tó July day, ẹ̀yin mọ́mí jí o, you offer poor medical services, but ẹ lè fi owó excuse me, ẹ lè fi owó ra ẹ̀fọ́. Why should you give them vegetables to eat? What kind of vegetables have you given them? What kind of vegetables? Why must you give them something to eat? Mommy Adeboye, ẹ̀yin lọ̀rọ̀ kàn báyìí because that they will deliver like this. They will deliver like Hebrew women. Are there Hebrew women or Nigerian women? Do Hebrew women, even at this age at time, do they go to hospitals or not? And now when I'm saying about the damages done to our families as a result of the stupidity we accept ourselves, we are begging you. We are always pleading. We are always shouting. At times we weep in exposing the damages that àwọn tó láwọn ṣe kínní wọ́n kàwé o, they are learned people. And fún àwọn aláboyún lẹ́fọ̀ọ́ jẹ irú ẹ̀fọ́ wo ni? Who was there to even check whether those vegetables were not even contaminated? Àti ẹ̀fẹ̀ gbé lọ sí spiritual level nísìnyí. Ẹ̀yin ìyá Adébóyè, ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀yin Olúkọ̀yà, ìjọ mélòó gan-an lẹ fẹ́ lò láyé tẹ̀ ẹ̀ ń wo ẹ̀wù rin? So that is the summary. And eventually that same day, the woman gave up the ghost. And as a result of their poor services and always asking them to pray. We are celebrating that girl's birthday now. We will be doing the mother's remembrance. Imagine. On the birthday is the day they will be doing the remembrance. We're begging. Your life is also important. And now mo sọ. So meaning that ìjọ tán máa ń ṣe birthday ọmọ, ìjọ yẹn náà máa ṣe remembrance ìyá.
mo wá béèrè ẹ jẹ́ kí n béèrè in all fairness ẹ̀yin tẹ́ jẹ́ redeem members ṣé mọ̀ pé àṣelélé pèlè ni à ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni but àrùn ojú ni kì í ṣàrùn mú ṣé hospital redeem yẹn làwọn bàbá Adébóyè lò because what is good for the goose is good for the gander ṣé hospital yẹn nìyá Adébóyè ń lò ṣé hospital yẹn làwọn ọmọ wọn ń lò. I was arguing with my brother. I said, no, redeem us. My brother said, ṣé o mama parọ́ ni? Pé that hospital is below standard. Pé o wá wò pé ṣé redeem hospital gan sọ náà ni? Pé àwọn máa ṣe mistake òun ò bá ti tẹ̀lé ìyàwó òun wá síbi ìgbà wá wo condition of things. But inú ẹ̀ ti ẹ̀ bí òun in the first place. Pé how can you be living in Ikorodu to Mòwe? antenatal? What about the stress on the road? What if the woman had developed a kind of medical condition tí wọ́n diagnose ní poor service hospitals ìwọ̀n kílíníìkì? Ọ̀tọ̀ lẹ́yìn bàbá ẹ̀ máa sọ wípé ẹ lògùn rí ẹ lo nǹkan kan rí irọ́ dẹ̀ ni ẹ̀yin mọ̀ pé rọ́ ni. Tí bá ṣe pé bóyá àwọn doctors tó ń attend sí yín ẹ̀rù ń bá wọn pé kẹ́ ẹ má gbé wọn pa ó yẹ kí wọ́n táṣìírí kí wọ́n tiẹ̀ save generation yìí. Gbogbo orú ẹ̀yin doctor tẹ́ ẹ dẹ̀ mọ́rú àwọn bàbá yìí tẹ́ ẹ ń ṣe treatment fún wọn tẹ́ ẹ ń ṣe check up fún wọn tẹ́ ẹ máa kó oògùn sábẹ́ aṣọ fún wọn both home and abroad ṣùgbọ́n ẹ̀dẹ̀ ń gbọ́ wípé wọ́n ń sọ pé àwọn ò kí ń lóògùn tẹ́ ẹ̀dẹ̀ ń ború ẹ̀ mọ́ra ìrandíran yóò ní bọ́ lọ́wọ́ àìsàn. Ìrandíran yìí doctors yìí àtẹ̀yìn nurses tẹ́ ń treat wọn tẹ́ ẹ̀dẹ̀ dákẹ́ because when you keep quiet against the truth that means you are also part of the problem we are going through. Kì í ṣe àwọn bàbá yìí nìkan la accomplices. Allegedly Olukoya is not the only one doing this evil business. There are so many people that he is doing everything with. Ìjọ́dìgbà tẹ́yìn náà bá wà victimize kẹ́ tó jáde láti sọ̀tọ̀ fáwọn èèyàn. Sister mi ẹ random kí n tó gbé àwọn èèyàn wọlé torí wọ́n máa fẹ́ béèrè question náà wọ́n máa fẹ́ contribute. Mo ti random. All right ma. Àfi tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi. All right ẹ jẹ́ kí n gbé àwọn èèyàn wọlé. Bishop Andrew ẹ jẹ́ kí n kọ́kọ́ gbọ́ submission yín ẹ on mute. Ó lágbára. Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu. Ó buyọ̀ sí. Ó buyọ̀ sí. In fact, ẹnu mi wúwo. Ṣé rí gbogbo nǹkan tí gbogbo presentation lady ibi tó ti tẹ́mi connect mọ́ jù ibi tí wọ́n ti ní èèyàn give up after tó bí ọmọ tán ní church. Because same process náà ni màmá tèmi náà fi kú sí church last born wa bí mo ṣe máa ní Hebrew women nìyẹn wọ́n lè gba àwẹ̀ wọ́n lè gba àdúrà. In fact I used to joke back in the days pé she is the female version of Apostle Babalola. Àwẹ̀ yìí náà ni àdúrà yìí náà ni fictional Bible yìí náà ni. She was pregnant, and this is someone with a master's degree. This was someone with a master's degree. That is why up to today, Oman Shemilanu can read kó lọ sí university, kó tó máa ka Bible, kó máa believe nǹkan tó wà nínú ẹ̀. Now, so my mom, just like this woman has presented, wọ́n gbé wọn lọ sí church, CAC. And àwọn tó bá mọ CAC tó wà ní Shaba Street láyége ibẹ̀ gangan ni wọ́n kú sí. Why, if not because we have a government that is not responsible, a government that does not care for its people, why would a church be given the authority to midwife pregnant women at the point of childbirth? Kò kí ṣe responsibility church. There's nowhere in scripture tí wọ́n ti sọ pé àwọn èèyàn nínú Bible won't help you láti bímọ àbí anything. Hospital náà àwọn èèyàn máa ń lọ. Now, my mom gave birth. Would you believe that she gave up 6 hours after? What did you jẹun?
wọ́n ti jẹun wọ́n ti ṣàwàdà àǹtí mi tó gbóúnjẹ lọ fún wọn wọ́n tún bú wọn pé nínú gbogbo ọbẹ̀ táwọn ṣe ẹran kékeré ìméjì lórí wá fún mi bẹ́ẹ̀. Wọ́n ti jẹun then 6 hours after not knowing that she was bleeding internally. Chai. She was bleeding internally. Ẹ mọ̀ pé normally tóbìnrin kò bá tiẹ̀ bleed gan tó bá bímọ ẹ̀jẹ̀ yẹn ò kí n sáré stop báyẹn. Bẹ́ẹ̀ni. But there was an internal bleeding tí wọ́n attend sí and she was left like that to just buy. Ẹ wá sọ fún mi medical experience wo ni àwọn ìdágbére tó wà ní CAC tó wà ní church and let me use CAC and kí n kàn focus lórí CAC torí CAC ló lè ti ṣẹlẹ̀. Medical experience wo làwọn ìyáwèrè wọ̀nyẹn wọ́n ní tí obìnrin bá ní internal bleeding ṣé wọ́n mọ irú abẹ́rẹ́ tó máa ń fún obìnrin ṣé wọ́n ní equipment internal bleeding yẹn ṣé wọ́n mọ̀ they don't know anything so they left my mom to just die just like that. Back then I was in GSS2 ẹ mọ ìyà tí mo jẹ kí tó di pé olúwẹ̀ this state that day ọmọ tí ò ní ìyá láti kiri my kid brother was in primary 5. I get. So nǹkan tí church ti ṣe the church has done more damage than good. In fact, they haven't done any good. Holistically, what good has this Bible brought to us as a people in Nigeria? Kí ni Bible ṣe? One of missionaries in school ṣé ó wà nínú Bible pé kó máa gbé school káàkiri? Idea àwọn èèyàn kan lélẹ̀ wọ́n kò wá tọ́ oyin sí ẹgbẹ́ àkàrà fún wa. Wọ́n ní school church ló gbé school wa wọ́n gbé civilization wa. Civilization tí ò ju nígbà tó yẹ pé wọ́n tọ́ oyin sí ẹgbẹ́ àkàrà fọmọdé. Wọ́n ṣe gbé civilization lọ sí Europe. Wọ́n ṣe gbé civilization lọ sí Saudi. Nígbà tó ní pàwọn alágọ̀ àwa lọ dẹ̀ wéèrè. Only myself included. I ní ọpọlọ bọ̀ ní ọpọlọ wa. And we allow these so-called stupid people, be it Olukoya, be it Adiboye, be it Oyedepo. When I was also in ministry, like I always say, the closer you are to any church pulpit, the dirtier it gets. I know what I'm talking about. More than PFN. I know the evil that these people perpetrate. There's hardly any popular pastor in Nigeria. Publicly. If I'm going to show you, it was very record. There's hardly any popular pastor in Nigeria to Titefa. Bishop Oyedepo, Bishop Akparope, Obatala ko lo worship. Ṣé Oyedepo máa parọ́ pé òun kì í sin Ọbàtálá? Ọdún 70th birthday tó ṣe, ẹ rí àwọn ìyá Ọ̀ṣun tó wá sí inú bẹ́ẹ̀ni. Ẹ tí ò bá sí ní ìṣẹ̀ṣe ò ní mọ̀ pé ìyá Ọ̀ṣun làwọn eléyìí. They all wore white. Only reason. Ṣé bí Jésù ṣe ń wọ white Oyedepo ṣe ń wọ white? Àwọn apostles tá à ń kà ń panu Bible ṣé wọ́n ṣe ń wọ white náà nìyẹn? All these things only nǹkan tí wọ́n communicate for a lot of their gullible members tó ń lọ síbẹ̀ wọn mọ̀ nǹkan tó ń ṣe. Ọ̀rọ̀ tì mí. Mo rẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìwé màá jábọ́ lójú mi. The things I have experienced in ministry. Nǹkan tí mo ti rí. Ṣé rí? This woman's presentation, tẹ́ bá tún gbọ́ nǹkan tí ẹ lò. Tẹ́lòmíì fẹ́ lè sọ. Ó kọ̀ ẹ́ pé àti mi ti dé stage yẹn. Tí bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀. Ọ̀rọ̀ tì mí, I can bet you ẹ̀ nílé wá sí life for 1 week. A máa débẹ̀. Ẹ jẹ́ kí n gbẹ́nu dúró báyìí káwọn tó kú lọ tún. A máa débẹ̀ bàbá mi. Ìdẹ́ṣẹ́ ọ̀rọ̀ tì mí. Thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa share program bíi thank you so much. Facebook family, thank you. YouTube family, thank you so much. I know you all have sentimental attachment to this man, but àwọn tá à ń dárúkọ yìí, I will implore you that you look away from their ages first, because they themselves don't know the importance of their gray hair. They don't. Mommy Baroness Lizzie, ẹ jẹ́ kí n ṣí ojú òpó yín sílẹ̀ kẹ́ bá wa sọ̀rọ̀ mà. Hello, ẹ kálẹ́ gbogbo
lóko ẹ ṣeun ẹ kú dìde ẹ kú dúró ẹ kú jókòó. Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí bí Bishop ṣe sọ. Ẹ dúró mà. Ẹ dúró mà. Wọ́n tún láwọn ò gbọ́ mọ́. Ẹ dúró mà. Mo ń bọ̀. Ó ga ọ. Ṣé rí gbà tẹ́ sọ ti story àǹtí yín sister yín fún mi? Ó weekend. Ó yá mà. Yeah. Okay. Yes ma. Okay, can everybody hear me? Please, can you hear now? Are we hearing now? Continue ma. Okay. For the sake of non-Yoruba speaking hearers, if you don't mind, I'll make my what I want to say Yes, in ma. English. Yes, ma. It's not as compassionate or as effective like Yoruba, particularly since it's happened to Yoruba people. But for the sake of information for other people who are gracious to be here as well. I listened to the story of this lady, the two stories which she narrated. And I just felt a very, very sinking feeling of, I don't know if I should say I'm not, but it's very depressing. It is. And it is very, very sad. We watch a life, basically a life or two lives, as in the case of the lady who eventually lost her life giving birth, But both of them, starting from the first one, how a very vibrant personality, an extrovert, a person who is doing very well in the creative world environment, how over the course of time she has been reduced to a shadow of a living human being, and it's very, very sad, but it is exactly a representation of what is happening to us as a people who is under the thrall of all these religious, wicked fellows. This is exactly an example of what is happening to us. I mean, what else? She turned up at her father's funeral in a pair of socks and a skirt and whatever. Is it not clear by then that, sanity was definitely questionable? You understand? But this did not start like yesterday and ended today. This has taken decades. If I'm correct, I think the sweet lady who was talking was saying that this happened in the 1990s. And as at 2018, the condition was continuing to deteriorate, and her sister is now, I'm definitely sure this is not what she envisaged that her destiny was going to be. And there are lots of people here who are more knowledgeable than me, but every time we talk about it, they say the spiritual draining of people. I'm one person who likes to think that yes, there is more to this world than what we see. So because I just can't understand it, how people who are otherwise educated, who otherwise are informed, who are knowledgeable, how they fall under the trap of these nasty people and stay there for so long. But then I begin to understand also, because I used to be, and I'm sure a lot of us on this platform used to be like that, And while you are in that role, it didn't seem abnormal. It is people looking from outside, looking in, would know how abnormal it is. But also, it's the consequences of what these wicked people have done in the life of people. I don't even know what to say. My sympathy with the lady who narrated the story of her sister, which is currently ongoing trauma, not just for herself, but exactly. her sister and her entire family. Yes. What they are going through. Yes. Can you imagine the terror and the horror that they've now established in the life of the lady who died? And this was her third child. It wasn't as if they had not had children. Yeah, the third one, yeah. The third child. And they allowed them, I don't know what happened. What about her husband?
why was it? I don't, it's all just jumbling around in my head. That how was this allowed to happen? And look at the consequences. Bishop Andrew has just come to explain that these people, the evil that they do, it continues. You understand? It continues. Now, Bishop is here. We thank God for the grace of the Almighty, that he's here. But can you, like he said, his mother lost his life after the birth of their last born. Like it to take the grace of the Almighty to help anybody born under such such a condition, to take the grace of the Almighty to help the siblings, everybody whom they leave behind, whom these wicked, callous people do not consider people. I asked a question already. You said, does Mommy Joe attend the hospital? Well, I'm not a member, but I have it on record here that apparently when any is ill, there are hospitals in the US and in the UK. Exactly. Which have the reservations, on high alert, waiting for them to turn up. But it is other people. Ben. Anyway, the bottom line is, I tire. God. May God continue to help us while we will continue to fight this fight. This is the kind of stories that we need to hear so that we can begin to understand the extent of how important it is. Yes. What you do every day, Thank you so much, ma. Thank you so much. Now, I know some people love this, their mental change so much. But I feel that anyone who truly loves this religion or these religions must also know that they have a responsibility of loving the truth, not just loving the truth, but be able to speak boldly for the truth. Because the only reason why we have gotten here is because the truth has kept quiet out of fear for so long, which are the kind of signals I've gotten for some time now. I wrote him, take it easy. These men are dangerous. So, they can do anything. No, spiritually, they are wicked. These are the messages I've gotten over time. And I respectfully tell such people, I first ask them, do you still go to church? Yes, but I said, please don't come in my inbox again. You are warning me about the wickedness of a pastor, but you are still going to the church. Are you insane? Now, if you love it so much, you love this religion so much, it is expected of you that you love the truth and also be bold to speak the truth. Then my question is, why is it that we do not have a congregation of pastors? Why do we not already have the congregation of alphas that will be speaking boldly against the evil doctrines of their organs at the top, from which they excuse themselves? Why is it that we do not have the congregation of these people? If we're not going to have that, then I beseech any follower, I beseech any religious person, from what we have seen so far for the past 2 years, I don't know what you want to do, what you have to do to start believing in yourselves. I don't know what you can do to start believing that if you have the understanding that Eledumare exists, or whatever local name they call it in your tribe, he exists and he does not need an intermediary. But that is even a deeper level of our discussions. First, believe in yourselves. First, believe in your mental capacity. We don't need anybody to bring human brain out to do an experiment to know what this brain is capable of. Unfortunately, what religion has always done to us is killing our ability to believe in ourselves, to believe in what we can achieve using our mental capacity. I will bring up ABMP.
I don't know what their name. Please 2 minutes. Ẹ jẹ́ kí n sáré gbé yín wọlé ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ sáré bá wa on mute. Abimpe or Abimpi. Are you there? Abimpe? Hello, you're not there. Hello? Hello, Ekaleo. Ekale? Akuweto. Yes, ma. But I wrote me Moki Boko Ile. Akuweto. Yes, ma. Ewo. Kọ́lọ́hun gbà á lọ́wọ́ wọn ni. Wọ́n ti ba ìlú yẹn jẹ́ pẹ̀lú religion oríṣiríṣi. Irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀. Especially MFM tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí. Oh my God. Wọ́n ti ba a lot of ayé àwọn èèyàn jẹ́ gan jìnnà. Irọ́ ni gbogbo wọn pa. Àtọ́lórí wa o àti gbogbo pásítọ̀ tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn. Kámà ni gbogbo wọn. Ọlọ́run yọ bí mo fẹ́ fọ́ ọ̀tún sí kan lọ́wọ́ nínú àwọn pásítọ̀ wọn. Though lawyer ni, family lawyer mi ni. Okay. And the man was so nice to my family when I lost my but I lost our parents were. He was so nice to us. But along the way, bó ṣe ń gbé súnmọ́ mi nìyẹn máa wò this particular man, he got to the surprise mi ní pé òun ni marriage counselor ní church ẹ̀ o. Ó dàbí pé ó lórúkọ tó máa ń pè bóyá district àbí province náà fúnra wọn. Church wo dẹ̀ lẹ́ni yìí ń lọ yìí? MFM ni. Okay. MFM ni. So this barrister tó jẹ́ family lawyer tó bá ti gbé súnmọ́ mi pé kíní kan ẹ̀yin tẹ́ jẹ́ marriage counselor màní aṣọ mọ nǹkan tí kálukú ń ṣe lábẹ́ aṣọ ní ṣọṣe kíní kan ó dẹ̀ níyàwó lé. Honestly, irọ́ ni gbogbo ẹ̀. That is all I know. But nǹkan tí ò yé mi ni pé tí mi ò máa ń find very difficult ni pé ó ṣe ń try láti liberate àwọn èèyàn pé ẹ̀tàn ní kíní yìí téèyàn bá lọ ṣoògùn á mọ̀ pé oògùn lòun lọ ṣe. Tó bá lọ lé babaláwo wàá mọ̀ pé lé babaláwo ló lọ. But èwo lẹni tó di táì tó wọ súùtù tó yẹ pé babaláwo lòun náà but ó ń gbé wá in another form. I don't just understand it, but all I can say is kọ́lọ̀ ṣàyọ̀ wá lọ́wọ́ wọn káà náà yára wa ní brain. Ẹ wo sísà tó wọ́n kọ́ sọ̀rọ̀ yẹn ó bó ṣe pa life ẹni yẹn jẹ́. Bẹ́ẹ̀ni. Public figure. Wọ́n sọ orí occurrence yẹn ìrònú yẹn ló yára pàyà. Inú ìrònú yẹn gan ni bàbá kú sí. Bọ́tẹ̀ ṣe máa ń fi iṣẹ́ ọpọlọ brain bó ṣe máa ń gba property ni thank God pé ìwé ilé wọn ò gbé sílẹ̀. Bẹ́ẹ̀ni. Tó bá jẹ́ pé ìwé ilé yẹn wà ní á ti brainwash bàbá believe pé ilé òun wà lọ́run mansion ọ̀fẹ́ bẹ́ẹ̀ni. Ẹ ṣe ìyá mi. Ẹ ṣe. Nípa àdúrà tí ìyá mi gbà tán sí pé may God help us. Unfortunately mi fẹ́ jẹ́ káwọn èèyàn gbàdúrà yẹn ẹ mọ̀ dín ní wípé ó dìgbà we need to take an action. Action yẹn ni wípé ká kọ́kọ́ sá kúrò ní gbogbo sàkání àwọn people yìí. I know that some of you are finding it difficult to comprehend that why will I not go to church because ìmí àkúrò ní church eléyìí ẹ máa wálẹ̀ tún lọ sílẹ̀ you are jumping from frying pan to fire ni. Ìkan náà ni gbogbo wọn. Very difficult tí ẹ̀kọ́ bá sọ pé I'm a man of God mo ti mọ̀ pé scammer ni wọ́n mi ò ní bẹ́ẹ̀ ṣe business o. Okay ìyá wa tó sọ̀rọ̀ tán yìí mi tí ìfẹ́ jẹ́ kí wọ́n sọ ìkan tán ní pẹ̀lú àwọn sẹ̀lẹ̀ ni o tí wọ́n dẹ̀ lọ pé tó dẹ̀ di wípé sẹ̀lẹ̀ ń sọ fún wọn wípé àwọn fẹ́ wá kí wọn mi tí ìfẹ́ jẹ́ kán sọ. Bọ̀dá rántí pé tí àwọn bá ní babaláwo lòun ká gbà pé babaláwo. Bẹ́ẹ̀ni. Bọ́tẹ̀ wo wá ní ká wá gbé wá sọ́ndà religion. Wọ́n ti mọ̀ pé orúkọ Jésù àti Allah òṣìṣẹ́ wọ́n mọ̀ pé rọ́ ni. There are so many things they know that they don't want people to know. And that is why they are using ideology of hell and heaven. Not kọ́kọ́ máa fi entice yín. By the time you fall for it, your life is done. And mo ń bẹ àwọn èèyàn wa lẹ́nìí tí wọ́n bá sọ pé Ọlọ́run ṣá ràn wá lọ́wọ́. Irọ́ ni hypocrisy ni. Run away from them. Start believing in yourself. Start sowing seed into your communities. Ẹ jẹ́ kí n sọ one funny story fún yín láti ìgbà tí mo ti kúrò Nàìjíríà tí mo ti wá sí Europe. So kí n tó kúrò. I was born into Muslim family, born and raised up until marriage ló gbé mi lọ sí church. Ẹ mọ̀, ìdílé wa pé tó bá ti fẹ́ ọkọ ẹ̀sìn ọkọ ẹ ló mọ̀ tó ṣe ní Africa, so máa lọ church.
gbogbo Ọlọ́run pè mí ẹ̀mí mímọ́ sọ pé kò sí òdodo ọ̀rọ̀ ń bẹ irọ́ ńlá bẹ́ẹ̀ ni kò sí òdodo ọ̀rọ̀ ń bẹ because bí mo ṣe mọ̀ ní o so I practice Islam for good 30 years títí di ọjọ́ wedding mi mo kírun nílé àwọn parents mi ni until after my wedding mo wá ń tẹ̀lé ọkọ mi lọ sí church it got to a stage ọkọ mi kò tẹ̀lé lọ church mọ́ but ẹ mọ̀ ní Nàìjíríà tó bá lọ church wàá lọ mọ́ṣáláṣí ni so I keep on going but torí pé upbringing mi àwọn prayer point kan àtọ́ máa ń raise ní church ó máa ń tako làákàyè mi tó bá ti ní ẹ̀jẹ̀ Jésù I don't do it I don't say it mi ò kì í ṣe nítorí ẹ̀jẹ̀ mélòó irọ́ náà la bá ní gbogbo ẹ̀ so nǹkan tí àwọn ti ní pé ẹni tó bá rí pé ó good ó ní presentation ó mọ̀rọ̀ sọ ó dẹ̀ ní coins lọ́wọ́ òun lẹ̀mí mímọ́ máa ń bí òun lẹ̀mí mímọ́ máa ń yàn. nǹkan tí wọ́n fi wọlé santi lára nìyẹn. òun ni èmi mi ò I don't gbogbo àwọn nǹkan ẹ̀ tó bá ní èèyàn I don't do it ọjọ́ Sunday kí n já gèdè mi kí n lọ Monday to Friday kí n wọ sùtù mi lọ bí iṣẹ́ ni so weekend I will come to church ní Sunday àfọjọ́ kan tó ń pè mí tó lọ́n ṣe AGM wípé èmi dẹ̀ náà fẹ́ fi ṣe women leader first FWI president mo wọra mi pé èmi kẹ̀ mo ní rárá o mi ò tó ṣe àwọn ọlọ́run ló bá wọn sọ̀rọ̀ o Ọlọ́run ló sọ pé kíní kan ẹ̀mí mímọ́ ló lead wọn bọ̀dá Rótì mi ò ní parọ́ fún yín mi ò wọ́ ọ̀tí ẹ̀mí fúnra mi mọ̀ lọ́pọ̀ ara mi wọ́n ṣe fi mí jẹ president nìyẹn o in fact mi ò lọ sí church for good 3 months wọ́n ṣàwọn bá mi lé wọ́n bá mi sọ̀rọ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ okay wetin I go do mo join wọn ṣe tún wá rí téèyàn bá tún joyè ní church is another scamming level. bẹ́ẹ̀ni. ẹ fẹ́ máa fi gbá àwọn tó wà London yín ni o ẹ mọ̀ pé women president ni mí gbogbo àwọn tó wà less privilege àwọn máa pín káàdì kiri oní 50 naira oní 100 naira àwọn tó jẹ́ pé inú ilé pákó náà sùn rented apartments gbogbo náà máa struggle láti dá owó yìí torí pé àwọn èèyàn dẹ̀ láìkì mi wọ́n máa ń dáhùn yẹn nígbà táwa lọ ṣe meeting tó là ń ṣe pastor shower àbí pastoral shower náà pè tó là ẹ tún máa rò gbogbo àwọn ceremony yẹn Bọ̀dá Rótì mi ò ní parọ́ fún yín àjókòó àjẹun àpín owó kálukú tún mú lọ lélẹ̀ ìta fún àwọn pastor. Chai. Conscience told me when I got home I told my children àwọn mi ti dàgbà díẹ̀ pé mi ò like ẹ̀ because mo gbé wíìtì lọ́lé mo gbé sẹ̀mó lọ́lé mo gbé ṣu lọ́lé èló ni mo dẹ̀ dá. At the expense of owó àwọn tí ò ní. tí wọn ò níṣẹ́ lọ́ tó jẹ́ nínú owó tí ọkàn wọn bá fọ̀ náà fẹ́ sáré yọ nínú ẹ̀ tàbí nínú owó oúnjẹ náà fẹ́ yọ tó fẹ́ fi dájọ́ lọ́jọ́ Sunday ní church. Wọn ò lórí ọ̀fẹ́ sí àwọn nǹkan ẹ wọ́wọ́ àwọn ọwọ́ aláìní tá a ti gbà táwa wá ń jẹ́ conscience disturb me. Conscience disturb me so nǹkan tó dẹ̀ wá ní church tó ń jẹ nìyẹn lọ́wọ́ aláìní less privilege ní gbogbo àwọn ẹ̀ tí ń ṣọlá and it's bad but àwọn gullible follower wọn ò ní gbọ́ ọ̀bẹ ẹ sọ fún wọn ò ní gbọ́ orí tó fẹ́ jẹ̀yà ni wọ́n. tó bá sùn á dìde ẹ ṣe ìyá mi. ẹ wo in fact mi mọ nǹkan tí religion ṣe wá tó bá lọ ṣọ́ọ̀ṣì kí nìkan láti years tí mo ti kúrò Nàìjíríà tí mo ti wà ní Europe yìí ìdè church kankan àkọ́kọ́ nígbà tí wọ́n kúrò they will be like wọ́n á ní ẹ ò rí sísá kìíní kan ẹ rí sísá kìíní kan mi ò fẹ́ dárúkọ ni o látìgbà tó ti lọ sí Europe ń sìn láìpẹ́ ń ṣe torí kó sin Ọlọ́run diligently Bọ̀dá Rótì mi tí mi ò bá ṣiṣẹ́ tí màá fi lọ sí Europe mi ò ní wà mo máa ń sọ fún àwọn ọmọ mi pé work and pray ni kò ṣe pé pray nìkan without work tó bá jẹ́ pé ńgbà tó ń kàwé káwọn parent mi ràn mi ò ní qualification mi ò ní débẹ̀ mi ò èèyàn ò ní pọ̀ tẹ̀sẹ̀ mọ́ èèyàn ò ní lè rí ṣe. bẹ́ẹ̀ni. mi ì tí ì lọ sí church kankan àwọn máa bí wípé church wo ni mo ń lọ máa ní church òyìnbó ẹ máa wo ẹgbọ́n statement yìí ò máa ní church òyìnbó náà wá dá báwo lẹ ṣe wọn máa lọ sí church òyìnbó ṣé kò sí church èèyàn dúdú bẹ́ẹ̀ ni wọ́n wá ní church èèyàn dúdú tó wà church believers love ìyẹn ń ṣe Christian gidi ẹ ò kí ń ṣe onígbàgbọ́ ẹ má lọ sí church ẹ o ṣẹ́rí pastor ń condemn church wọ́n jọ ń condemn church mo wá ní church òyìnbó ni mo lọ ní lókè at the top part ṣe mọ̀ pé lókè ọ̀rẹ́ ni gbogbo wọn bò ẹ̀yin members náà máa sọdọ̀ tara yín láwọn aláyébàjẹ́ olórí burúkú tí ò ní jẹ wọn mọ́ yìí. bẹ́ẹ̀ ni o ọba ní àwọn òyìnbó kì í sin Jésù wọn ọmọ Ọlọ́run àwọn bàbá ọlọ́mọ Ọlọ́run wọn ò gbà ta ló gbé church wá sí Nàìjíríà ta ló mú Christianity wá sí Africa.
ẹ ṣé ìyá mi ẹ jẹ́ kí ó ti yọ wá táwa kan bá fi lè wà liberated a ní dákẹ́ ẹ̀yin tẹ́ ẹ sì wà ń bẹ̀ ẹ dúró à ń bọ̀ à ń mẹ́yẹ bọ̀ lápò ẹ̀ ń béèrè pé ṣó dúdú ni ṣó funfun ni a lè fi yín sílẹ̀ ń bẹ̀ sẹ́ ẹ̀yin tẹ́ ẹ sì wà ń bẹ̀ tẹ́ ẹ ń wò wá tọkàn yín ń ṣe túpe a lè fi yín lẹ̀ ń bẹ̀ a máa wọ́ yín jáde Elédùmarè á fún wa ṣe. Bẹ́ẹ̀ni ẹ ṣé ìyá mi ẹ ṣé ìyá mi. If I don't come, waiting people go they talk now. How they go come they talk now? Kí làwọn èèyàn máa sọ ẹ ṣé jàre ìyá mi. Correct ó yẹ sáré unmute ẹ já ṣe pápápá. Bẹ́ẹ̀ni ẹ ṣé ìyá mi. Correct ẹ sáré unmute kẹ́ bá wa ṣe pápápá àwọn èèyàn pọ̀ tán fẹ́ bá wa dá sétò ilé ni ó lágbára gan. Bàbá mi. Ọ̀rọ̀ yìí ló ń pè ní ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí. Bẹ́ẹ̀ni. Mo gbọ́ in detail nǹkan tí lady yẹn sọ nípa sister ẹ̀ tó jẹ́ beauty queen. Bẹ́ẹ̀ni. Ṣé rí àwọn churches yìí Christian lèmi náà o. Mo ní my own fair share of the experience. Ṣùgbọ́n nísìnyí Christianity mi inú ọkàn mi ló wà. Ìgbàgbọ́ mi inú ọkàn mi ló wà. Orí fóònù mi ni mo ti ń bá Ọlọ́run mi sọ̀rọ̀. Torí mo download lórí fóònù mi, mo ní prayer passage láàárọ̀, mo ní prayer passage lálẹ́. Ṣé mi tí bá Ọlọ́run sọ̀rọ̀? Bẹ́ẹ̀ni. Ṣe rí àwọn churches yìí torí èmi ìdílé onígbàgbọ́ ni èmi náà ti wá. Ṣùgbọ́n I've come to see pé inú ọkàn èèyàn nígbàgbọ́ ẹ̀ wà. Ọlọ́run tó ń sìn inú ẹ̀ ló wà. Màá sọ nǹkan méjì. Redeemed Christian Church of God. Bẹ́ẹ̀ni sà. Èmi náà bá wọn lọ síbẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ó wá ní ọ̀rẹ́ mi kan. Òun náà jẹ́ pastor oní church lọ́tọ̀. Ó wá sọ experience kan fún mi. Ó ní one of the topmost kìnìún redeem. Wọ́n nílé ní camp. Ìyàwó ẹ̀ máa ń wá sọ́dọ̀ òun ẹni tó rí ilé ìgbóhùn dára táwọn máa ń jọ ń ṣe prayer ní òun ní church tiẹ̀ lọ́tọ̀. Ó ní this particular day ọkọ yẹn ti round ìyàwó lọ sí camp normally before the Holy Ghost service. Ìgbà bíi Sunday ọmọ lọ ń ṣe service ní camp. Ó ní bí Wednesday Thursday wọ́n ti dispatch wọn lọ sí camp preparatory to pé ọmọ ṣe service the weekend or ọmọ ṣe Holy Ghost service. Fortunately for the wife, ó kọ̀ wálé on a Friday. Ẹni kí ló bá ń lé? Ó ní ṣe lòun bá ọkọ òun nínú ilé nínú aṣọ occultic dressing wọn tí wọ́n ń ṣe meeting. Ó ní iṣẹ́ ní ara òun bù máa ṣọ òun fẹ́ dákú. Bá ọkọ òun pẹ̀lú àwọn cultists ẹgbẹ́ ẹ̀ tó kù tó ń ṣe meeting nínú ilé. Wọ́n lè wà nínú rẹ̀gálẹ̀ àwọn. Church wo dẹ̀ lẹ́lẹ́ni yìí ń lọ sà? Redeem àbí? Redeem ló ń lọ. Senior very senior kìnìún redeem ni ara àwọn kàbá òkè yẹn ni. Bẹ́ẹ̀ni. Ó ní ìgbà tó ń wá wọlé ọkọ wa sọ fún òun pé àwọn tẹ̀ dá ọ̀dẹ̀ ti ráwọn sí yìí o. Pé tóun bá gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀ tóun bá gbọ́ lẹ́nu ìwé à ń ta ó máa fi ikú ṣèfàjẹ́ ni. Àwọn tí àwọn èèyàn ń sá lọ bá wọ́n ń ṣe dedication ọmọ tó máa gbọ́mọ fún tó máa náà ń bless ọmọ ń gbọ́ ọmọ lórí. Ó ní ọkọ òun tó wá sọ fóun pé tóun bá kúrò ń bí tóun bá padà dé camp kóun lọ sọ fún bàbá Adébóyè
kó gbọ́ nǹkan feedback tó máa gbọ́ pé because nǹkan táwọn ń ṣe ń bí àbádébèrè mọ̀ ń pa ẹ̀. This is a true life incident. Sin. Tí ẹni ẹ wá sọ fún pastor friend mi yẹn tó jẹ́ ọ̀rẹ́ mi, we are just friends, but òun ní church yẹn lọ́tọ̀. So pastor yẹn ó ní òun láti sọ fún pé bó ṣe wà yìí ó máa ṣẹnu ẹ mẹ́nu mọ́. Pé because nǹkan tó rí yẹn bó ṣe sọ fún ẹ pé tó bá sọ ń ta lápá ẹ lóòótọ́ o. Àwọn táwọn èèyàn ń sá lọ bá nìyẹn o. Ìgbé yẹn ti sílẹ̀. Ó tún ní àwọn dáwọn tó yẹ pé ẹni yẹn bíi regional pastor àbí nǹkan redeem náà ni. Tí ẹni yẹn regional pastor yẹn ó níyàwó míì síta tí ìyàwó lé ò mọ̀. So along the line Mọ́mí Jíò ní ọ̀rẹ́ kan ìyẹn ìyàwó pastor yìí tó jẹ́ regional pastor ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yẹn wá sọ fún pé òun rí fọ́tò kan nílé ọ̀rẹ́ òun kan ọmọ yẹn jọ ọkọ ẹ̀. Ó ní ọmọ yẹn jọ ọkọ ẹ̀. Ó ní ó jọ ọkọ ẹ̀ everything bẹ́ẹ̀ni kọ́kọ́ ẹ̀ pọ̀ sílẹ̀ ni. Ó wá béèrè details ẹni yẹn. Ó wá mú ẹni tó rí fọ́tò lé yẹn ó wá share ẹ̀ pẹ̀lú ìyàwó Mọ́mí Jíò yìí. Ó share ẹ̀ pẹ̀lú ẹ̀ lórí Facebook. So woman yìí ó wá lọ add lórí Facebook. Ó lọ get gbogbo information yẹn. Ó rí pé lóòótọ́ because fọ́tò yẹn náà wà àwọn fọ́tò yẹn wà lórí Facebook tí woman yẹn fi sórí kínní fọ́tò àwọn ọmọ yẹn pẹ̀lú ọkọ ẹ̀. Mute now. Okay. Iṣẹ́ ni Mọ́mí Jíò yìí Mọ́mí Jíò ìyàwó regional pastor ọmọ mẹ́rin ó gbàdọ̀ àwọn tó máa bá pa ọmọ yẹn dànù ó pa ọmọ yẹn ẹ̀wọ̀n kan ló survive. Ọmọ kan ló survive yẹn dẹ ó dọ hospital nìkan ló dọ hospital àwọn tó kù dọ hospital àwọn mẹ́ta ò dọ hospital àwọn mẹ́ta tó kù wọ́n kú ni. Ṣó fún wọn ní májèlé jẹ ní sà. This is true life, happenings. And Mọ́mí Jíò yìí ló dẹ̀ máa gba ọmọ lọ́wọ́ èèyàn ní church. Tó máa lóun sọ lórúkọ. Wọ́n máa ní wọ́n ṣe dedication. Tó máa ní òun gbé òun da òróró sórí ọmọ. Tó bá gbé wá sí church. These are true life experiences that I heard from the people concerned. Sherry, alátiṣe wa ló máa mú àtiṣe ara ẹ̀. Ìṣe ni even àwọn òyìnbó tó gbé religion yìí wá fún wa. Wọ́n practice religion yìí bá a ṣe ń practice ẹ̀ yìí. Ìṣe làwa mú religion yìí. A lot of them, mo kọ́ sínú message lẹ́ẹ̀kan gbà tí a ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni sà. A lot of all these people, almost all of them are in occultic settings. They are members of strong occultic settings. And they so much use their occultic power to manipulate you. Especially ìwọ tó bá ní nǹkan lọ́wọ́ tó wá máa dé church yẹn. Ìwọ tó máa survive ẹ̀ á jẹ́ pé ìwọ tó jẹ́ pé o kàn lọ sí church pé ká ṣáàjọ nípa ìjọ ń lọ sí church. O mọ̀nà ara ẹ̀ fúnra ara ẹ̀ tó gbé ayé ẹ̀ lé wọn lọ́wọ́ ló máa survive ẹ̀. But ìwọ tó wá jẹ́ pé o mọ̀rin ara ẹ̀ fúnra ara ẹ̀ pé mo rí inú mi gbé ọ̀rọ̀kàn mi dẹ́mọ́ mo wà. Tó jẹ́ pé tọkàntọkàn ló fi bá wọn ṣe. Àwíkòkò I can bet you kó tó ṣe tán ní church yẹn after some years wọ́n á sọ ẹ́ di nǹkan míì. Bẹ́ẹ̀ni sà. Torí wọ́n á gbà ẹ́ pa. Àbúrò mi kan ọmọ ẹ̀gbọ́n mi ní London. Ìyàwó mi lọ sí London ló lọ bímọ. Ó wá jí láàárọ̀ ọjọ́ yẹn.
ọmọ ẹ̀gbọ́n mi ṣe ń ṣe kí ló ti bọ́ sí kí ló ti wọ́ ti ṣe kí ló ń kọ́ ìyá mi wá pè pé ìbọ̀sì ìyàwó mi náà àwọn spirit kúkú ará ṣọ́ọ̀ṣì ni ìyàwó mi wá pé ọmọ ẹ̀gbọ́n mi pé Erica pé ó jí láàárọ̀ ó tiẹ̀ kúnlẹ̀ kó ní kó gbàdúrà pé kó pe Jésù ìṣe ni àbúrò mi ọmọ ẹ̀gbọ́n mi sọ pé aunty what do I need to pray for? Do I need to pray that I should not take the light, or I should pray that there should be no the water should not go, or I should pray that there should, but what do I need to pray for? No. It's in Africa. You're wasting your time on all those shit. Sherry, I gbọ́dọ̀ yára wa àwọn táwa Nàìjíríà àtàwọn táwa l'Áfíríkà. Bẹ́ẹ̀ni sà. Ẹlòmíì gan tó bá tiẹ̀ ń wo church program tó rí bí pásọ̀ ṣe ń dẹmọ tó ń gesticulate. Common sense ni. Kìíní àmọ́ pé fake ni pásọ̀. Bẹ́ẹ̀ni. Àmọ́ pé fake. Mo ti fall victim rí o. But gbàtí mo fall victim náà mi ò fi gbogbo ara kó sínú ẹ̀. Mo ń ṣe ní pé okay sábà jẹ́ kí èmi náà máa wò ó. Wọ́n gbà mí gan-an mo san tight dọ́rùn kí n tó rí i pé kí ló dé sàkámàjẹ lélẹ́yìí. Mi dẹ̀ rí nǹkan kan tí that membership gbígbá yẹn gbogbo pásítọ̀ kò sí tọ́pà tí ìdílé mi lọ́sẹ̀ kan gbẹ́ni pé wọ́n ti ṣe nǹkan kan ní o. Tọ́pà tí ìwà ẹ̀sà a máa ṣe night vigil ẹ̀sà a máa lọ sórí òkè ẹ̀sà a máa ṣe kínní gbogbo ẹ̀ náà ṣẹ́rí ẹni tó bá lọ sí church kó fi dún àwọn pásítọ̀ yẹn wò tó bá close mọ́ kó má fún wọn lówó. Kó rí bóyá wọ́n máa dúró àbí wọn ò ní dúró. Because each night vigil tó bá ti wá fún lémi máa ń package envelope fún wọn. Ṣẹ́rí èyí tí à ń bára wa lọ Nàìjíríà yìí táwọn èèyàn bá yá lóòótọ́ àwọn èèyàn ti ń gbọ́n but ẹ̀rù ń bá àwọn èèyàn bí ṣé brọ́dà mi kan ló sọ lẹ́kọ̀ọ́ àbí sísá yẹn ẹ̀rù ń bá àwọn èèyàn. Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ láti jára wọn. Ṣẹ́rí program tẹ́ ń ṣe ẹ gbọ́dọ̀ stop èmi fi gbọ́wọ́ support ẹ̀ because máa ń follow ẹ̀ almost all the time. Ẹ ṣé bàbá mi. Ìṣe la máa túbọ̀ máa gba àwọn èèyàn kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ni. Ìṣe ni àwọn èèyàn ṣílẹ̀ àwọn èèyàn wá rí i pé òyìnbó fi bíbélì kó wa lómi ọbẹ̀ jẹ nígbà tó wá pẹ̀lú colonialism. Bẹ́ẹ̀ni. Àwọn wá rí i pé religious táwọn òyìnbó gbé wá yẹn ìṣe ni ó wá ti fi ẹ̀rù sínú àwọn èèyàn so they now took advantage of it. Most of our pastors yìí lọ ní family wọn o. Bẹ́ẹ̀ni. Most of them lọ tẹ̀fá. Mo ti pàdé so many traditionalists tó yẹ pé wọ́n máa ní ṣọmọ pásọ̀ kan báyìí Ifá èrè lọ́dọ̀ òun o. Ṣọmọ pásọ̀ báyìí Ifá èrè lọ́dọ̀ òun o. Pásọ̀ kan ní church báyìí Ifá èrè lọ́dọ̀ òun o. Àwọn dẹ̀ máa sọ fún àwọn tó wà ní church pé gbogbo àwọn kìíní yẹn fetish. Iṣẹ́ èṣù ni nǹkan èṣù ni. Bẹ́ẹ̀ni fetish irọ́ ló ń pa o. Ẹ ṣé bàbá mi. Irọ́ ayé àti ọ̀run ni wọ́n ń pa irọ́ ayé àti ọ̀run. Èmi ò ní yé má sin Ọlọ́run tó mọ̀ ọ̀pọ̀ Ọlọ́run wà. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kò sí pé Ọlọ́run pé pásítọ̀ kan ló máa la ọ̀nà fún mi. Bẹ́ẹ̀ni. Mo ti fall victim rí o tú ìyàwó mi never fall victim bẹ́ẹ̀ mọ́. Sísà tó sọ̀rọ̀ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni. It's been ó yà gbọ́n ní bí 7 years ago nísìnyí. Ó ti pẹ́ ó ti jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run máa bu òróró ìtura sí wọn because it's not easy to lose a loved one. Bẹ́ẹ̀ni. But àwọn church yóò kíá o àti ẹni tó jẹ́ pé ó ń rí lẹ́nìí tó ń fún ọ lówó tó wà rí lọ́la tó sọ lọ́wọ́ wọn ní wá lọ o. Bẹ́ẹ̀ni wọn kì í wá yàn téèyàn bá ti lówó. Wọn ní wá lọ o tí ẹ ti parí nìyẹn wọn máa mú ẹlòmíì straight ni. So káwọn èèyàn máa sheepishly tẹ̀lé pásítọ̀ kan. Pásítọ̀ yẹn mo lè fi everything tí mo láyè fi búra pé ó ní nǹkan tó ń sìn. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn Jésù tó ń pè. Bẹ́ẹ̀ni. Most of them bọ́lẹ̀ ṣeré nìyẹn. So wọ́n dẹ̀ ní nǹkan tó fi ń bá wọn èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
kọ́ máa fi bá wọn sọ̀rọ̀ nǹkan tó jẹ́ kí a lot of people náà lè kúrò ní àwọn churches míì ní because wọ́n ti fi nǹkan bá wọn sọ̀rọ̀ wọ́n ti fi nǹkan dè wọ́n mọ́lẹ̀ síbẹ̀. Àwíkoko ẹ ṣé bàbá mi. ẹ jẹ́ àdúró báyìí gbà wá lọ́wọ́ wọn. Àṣẹ Èdùmàrè. Nínú nǹkan tí mo máa fẹ́ mo máa hello mà ṣe ṣe wà ń bẹ̀. Hello. Hello ṣe ṣe wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni sàn. Mo máa fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ nípa ẹni tí wọ́n fẹ́ ṣe ṣíṣe pé wọ́n fẹ́ sìn tí àwọn pásítọ̀ àtìláwí tí wọ́n yọjú torí whatever but kẹ́ tó sọ experience yẹn ẹ máa summarize ẹ pẹ̀lú eléyìí tí wọ́n fẹ́ bẹ́rì tí wọ́n láwọn ò lè wá páwọn lọ sílò àwọn lọ Holy Ghost service. Bẹ́ẹ̀ ni kẹ́ tó sọ ẹ jẹ́ kí n jẹ́ kẹ́nìkan sáré sọ̀rọ̀ for 1 minute. Sister Wasilatu torí mi ní time láti gbé yín wọlé lánàá ó yẹ sáré on mute kẹ́ sáré sọ̀rọ̀ kí n tó jẹ́ kí àǹtí mi sọ̀rọ̀ ká continue láti bẹ̀. Ẹ kálẹ́ ìyá mi ètò tèmi lágbára. Ẹ dúró mo ń bọ̀ ẹ dúró. Ìjọ mímọ́ ẹ túra di ẹ̀mí mímọ́ ẹ̀mí alààyè ó wà lọ́dọ̀ bàbá ẹni tó lẹ́mí rẹ̀ yóò sì rí ògo rẹ̀. Ṣé bẹ́yìn pásítọ̀ ṣẹlẹ̀ ṣe fẹ́ rògbò Ọlọ́run lélẹ̀? Sister Wasilatu yẹ gbóhùn sókè pápápá. Ẹ kálẹ́ ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín báyìí. Ẹ kálẹ́. Yes ma. Mo kí everybody o, ẹ ò bọ̀dá rántí mi, Ọlọ́run á ṣàánú fún wa. Àṣẹ Èdùmàrè. Bàbá mi Ifákọ́ládé ẹjọ́ máa gbé yín sókè láìpẹ́ yìí. Ṣé gbọ́ máa gbé ẹjẹ́ ń gbé yín ẹjọ́ send request. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé comment yín. Ẹjọ́ bá mi send request kí n gbé yín sókè. Bàbá mi Ifákọ́ládé ẹjọ́ send request mo máa fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín lẹ́nu torí ẹ wà lára àwọn supporters mi. Ẹjọ́ send request kí n gbé yín wọlé. Ó yá Sister Wasilatu ẹ sọ̀rọ̀. Bọ̀dá rántí mi, mo ní Ọlọ́run á ṣàánú fún wa o, Àbújá lèmi wà. Àbújá ni mo wà. Ṣé rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà máa ń lọ sáwọn ọjọ́, mo máa ń lọ church dáadáa, mo máa ń lọ church gidi gan. Wọ́n sì yín ojú everybody ti là. Ojú ti là. Ó ní ọ̀rẹ́ mi kan tó wà ní Àbújá yìí, gẹ́ẹ̀yẹ Igbo ni, kò lóyún, ó ní fibroid. So ó ṣàṣe operation fibroid. Church tó ń lọ, mi ìmọ̀rúkọ church yẹn ní Àbújá yìí. Pastor church yẹn kò fún un lóyún, ọmọ yẹn ti pọ́ ọmọ ọdún kan. Kí lorúkọ church yẹn mà? Mi ìwà morúkọ ẹ̀, but church yẹn lọ̀rẹ́ mi yẹn lọ bọ̀ kò lọ church yẹn mọ́tò nígbà tó ti bímọ because máa yẹn ìyàwó ẹ̀ gan mọ̀. Ṣé pásítọ̀ yẹn ló bímọ fún? Àní pásítọ̀ yẹn ló bímọ fún, ọ̀rẹ́ mi yóò bímọ fẹ́ kò tí ì lóyún, ọmọ bíi 37 years ní gẹ̀yìn kò lóyún. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Igbo ni wọ́n dẹ̀ máa ń bìlì pé tó o bá ti lóyún àwọn ò lè lọ ṣe nǹkan kan àbí nǹkan kan ẹ ti mọ àwọn Igbo yẹn. Pásítọ̀ yẹn ló bímọ fún ní church. Òun kẹ̀dẹ̀rẹ̀ díkìnì àbí ọ̀ṣà ló máa ń ṣe ló ń ṣe ní church. Ṣó dẹ̀ ti máa rì ó ti lẹ́ni tó ń fẹ́. Ṣé gẹ̀ẹ́ kò lẹ́ni tó ń fẹ́ ó wà lè yẹ ṣé ìmàmẹ́ ló wà. Pásítọ̀ ni mo kọ ṣẹ́kọ̀ imagine jí o ní ẹni tí mo sọ òun ló ẹ̀ di church o òun ló ní church yẹn. Tẹ́ bá lè bá wa get information ìlú ẹni bẹ́ẹ̀ á mind. Okay. Mi ìmọ̀lúkọ church yẹn because mi ò sáàdì Kòbùà ló wà. Okay. Mi ò dẹ̀ sí Kòbùà mo wà ní ìgboro Àbújá. Okay. Màá bá ti gbá yín gẹ̀tẹ̀ màá ẹ ṣé ìyá mi ẹ ṣé. Ọlọ́run á ṣàánú fún wa. Àmín o. At least program yìí ń jẹ́ kójú everybody là. Ó ń là ọ́. Ẹ jọ̀ọ́ kí n tó jẹ́ kí àǹtí mi tún sọ̀rọ̀ again. Kí n tó jẹ́ kí wọ́n tún sọ̀rọ̀ again. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má ní tèmi pọ̀. Ẹ tún bá mi tẹ ṣíà button káwọn èèyàn wá gbọ́. Ìtí bàbá mi Corex tún sọ yìí gbogbo wa la tún mọ̀ nípa ẹ̀ tá a ti gbọ́ sétí báyìí. Ẹ tún ti gbọ́ wọ́n sọ from the horse's mouth ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá wa share ẹ̀
ẹ jọ̀ọ́ ẹ dẹ̀ power tap, ẹ jọ̀ọ́ ẹ̀yin ti Facebook náà ẹ jọ̀ọ́ ẹ bá wa share. We need our people to be liberated. By the end of this 2024, we want Oyedepo to still close down more churches or more business centers. We want Adeboye to go and cancel their mission or vision of having 40 million members. Eléyìí tí wọ́n ní gan kó reduce it exponentially. Okay? Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ jẹ́ kí so many people join wa. Àǹtí mi, mo fẹ́ tún ṣí yín ojú òpó sílẹ̀ fún yín. Ẹ máa sáré bá mi summarize yín. Mo ti rántí ibi tí sister Inori yẹn ń gbé ìgbà yẹn. Okay. Ní Kòròdú. Ní Kòròdú, okay. Bẹ́ẹ̀ni, ló ti ń lọ sí Redeem Camp. Ló ti ń lọ sí Redeem, ẹ lè imagine. Bẹ́ẹ̀ni. So, Ádámù. ẹ bá mi summarize títí neighbor yín tí ó kú yẹn tí wọ́n wá ń pe àwọn pastor wọn. Ọ̀rẹ́ mi yẹn àjọ neighbor mi ni. So ó wá relocate ní 2022. Ó relocate lọ sí UK. So 2022 ló relocate. So ọkọ ẹ̀ wá sick. Ọkọ ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú NNPC. Ọkọ ẹ̀ wá sick. Ó ti ń gba treatment láti Nàìjíríà ṣá. Wọ́n ní kó ṣe series of tests and everything. Wọ́n ṣàárí nǹkan wọn ọ̀gbọ́n púpọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ṣe ní bó ṣe lọ sí UK nìyẹn ó lọ visit family ẹ̀. Okay. So along the line ṣá ibẹ̀ UK ṣáà ló kú sí ṣá lọ́rọ̀ kan ṣá. So àwa fẹ́ ṣe service of song fún because ó sì ní bàbá. Okay. Bàbá ẹ̀ wá sọ pé kó má gbé wá sí Nàìjíríà pé kó sin song pé cost of bringing him and everything pé kó sin song. So àwa ta jẹ́ ọ̀rẹ́ ẹ̀ àwa fẹ́ ṣe service of song fún. Ìgbà yẹn wá bọ́ sí time ṣílò kíní dẹ̀ ló lọ winners ló lọ. Winners, okay. In fact òun ló fà mí wọ Redeem lèmi ń lọ káwa tó wá sí estate wa òun ló fà mí wọ winners. Pé ká ṣáà máa lọ sí winners a ṣáà ń lọ winners nígbà yẹn. Then a máa ń ṣe out fellowship kíní ní one of our neighbors house every Saturday. Ó ṣáà gbé 21 day fasting yẹn. Èmi ò fast tẹ́lẹ̀ òun ló fà mí sí i. A ṣáà máa ṣe 21 days fasting tó máa ṣe ní beginning of year. Bẹ́ẹ̀ni. Of the year. Gbogbo ẹ̀ la máa ṣe la máa observe. A dẹ̀ máa observe 21 days yẹn máa pé. So she was a committed member. Ń sọ táì tó ń ṣe everything. Àwa la fẹ́ ṣe service of song fún ní estate. Wọ́n bá ní wọn kì í àwa ṣàpá fellowship leader wa pé a fẹ́ ṣe service of song fún ẹni yìí. Wọ́n bá ní wọn kì í ṣe òkú ní Ṣílò pé wọ́n ṣe Ṣílò pé wọn kì í ṣe òkú gbogbo wọn lọ gbogbo àwọn pastors yẹn they were in Ṣílò. Mo wá ṣàsọpẹ́ mo wá ṣàpé àwọn pastors Redeem náà torí Redeem lèmi lọ tẹ́lẹ̀ kó tó fà mí wọ winners. Mo á ṣàpà àwọn pastors Redeem àwọn yẹn náà láwọn lọ fún congress Holy Ghost tó máa ń ṣe ní December. Làbá ṣá ọ̀rẹ́ wa kan ṣá ló bá ṣá lọ pé pastor kan wá. Ìyẹn ṣá ṣe service of song ló ṣá ṣe gbogbo ẹ̀. To cut a long story short nígbà tó wá lọ àwa package oúnjẹ a package jollof rice a package small chops drinks and everything. Ló bá ní ó ṣe kan tó ń fẹ́ lélẹ́yìn o àtẹ̀pẹ́ lòun ti wá òun wọ mọ́tò wá o pé owó lòun ní ìdò pé kò ṣe nǹkan tó ń fẹ́ lélẹ́yìn. Àwa táṣẹ ìlú ìgbèyàn táwa bíríìjì. Bẹ́ẹ̀ni. Bá ṣe tún dáwó láàrin ara wa nìyẹn a ṣáà dá 20,000 la bá kó fún ló bá fi lọ lọ́jọ́ yẹn. Mo bá ní èèyàn kú ẹ wá ẹlẹ́ṣẹ̀ service of song ẹ tún ń béèrè owó lọ́wọ́ àwọn èèyàn. Àtìgbà yẹn mo ṣàwò pé àtìgbà yẹn mi ti lọ church mọ́ ṣá lọ́rọ̀ kan ṣá láti 2022 yẹn. Oh, better. I just stopped going to church. I just stopped. Nígbà tó di last early this year mo ṣàwò pé màá ṣáà lọ ó lè jẹ́ once in 3 months once in 4 months bí bó ṣe tún di October last year nìyẹn
mo ṣáà ní mi ní máa lọ sí one man church mọ́ o bí mo tún ṣe lọ sí Baptist yẹn nígbà tí mo tún débẹ̀ làwọn ẹ bá tún ní kí n wá join good women kí n wá ṣe kinní kan mo ṣe block fún wọn fún yẹn pé wọ́n tún ti bẹ̀rẹ̀ mo ṣe stop yẹn. ó dàgbà tó yẹ pé ẹ sọ wípé àwọn ti ṣẹlẹ̀ bẹ́tà àbí kí lẹ sọ. àwọn tó fẹ́ wá kí yín nílé láago 11 òru. ó ní pé ṣé kò wá kí ni pẹ̀lú sùtánà mo bá ní sùtánà kẹ̀ kó má wọ ilé mi o pẹ̀lú sùtánà ló bá ní òun lọ́ọ̀bù mi pé a wá pè mí ní 11 mo lè ti máa sùn gbà yẹn máa kàn mú fóònù mi á kàn ring á pè mí á ní pé òun fẹ́ rójú mi ká ṣe fídíò call èmi fine gan òun fẹ́ rí beautiful face mi bí mo ṣe ní oníbàárà ń bólè bọ̀ ní bí mo ṣe ṣam blocking ni straight. kó tó di pé wọ́n fi oògùn bá mi sọ̀rọ̀. bẹ́ẹ̀ni lastly torí brain mi kàn ń ṣiṣẹ́ lẹ̀bi àgò ni láti ìgbà tá a ti sọ̀rọ̀ yẹn títí kí lorúkọ olùṣọ́àgùtàn ti Òṣòdì yìí o torí mo lẹ́ni tó lẹ́ẹ̀kántà pẹ̀lú ẹ̀ ní o David Sekunola pé ó sọ pé ẹnìkan wà níbi tó ń ṣe Uber tí ò san àti dáràn lọ́wọ́ àwọn pípé wà láì ẹjẹ́ ń sáré ní ẹjẹ́ ń jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ bíbẹ̀ kẹ́ẹ̀tì ẹ̀ tó yàn yẹn. Brian Scott bí Yorùbá ni bí Igbo ni báwúsá ni ẹjọ́ ẹgbọ́n sókè. ẹ kálẹ́ o brother Rotu. ẹ kálẹ́. ẹ kú ètò Ọlọ́run máa fún yín ṣe. àṣẹ Ìdùmarè. ẹ wo èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ àwọn ará bíi ó lè ní wọn ò lè. bẹ́ẹ̀ni. àmúrọ̀bà ńlá. bẹ́ẹ̀ni. ni wọ́n gbogbo nǹkan tó ń sọ láti bẹ̀rẹ̀ títí dópin kò sí òótọ́ kan oṣù báyìí ń bẹ. mo gbọ́ gbogbo awuyewuye tí everybody ń sọ látẹ̀kan èmi náà ti fọ́ sí victim yẹn rí. Eva thank you. ilé yìí tó tiẹ̀ ṣẹlẹ̀ sí mi nígbà yẹn iṣẹ́ ọ̀kadà ni mò ń ṣe tí mo tẹ̀sí lọ jáwó ra ọ̀kadà tuntun. chai. bá dé bí mo ṣe ń gbọ́kadà yẹn bọ̀ direct nígbà tó yẹ pọ́n ti brainwash mi church ni mo gbé gbà lọ. church wo dẹ̀ lẹ́ ń lọ ń gbà yẹn. nǹkan bíi 9 o'clock láàárọ̀ ni mo lọ ra ọ̀kadà yẹn mo ṣe ń lọ bá mi ò tiẹ̀ délé mi church mo gbé lọ nígbà tó ti kó sí mi lórí ǹjẹ́ ẹgbà tẹ́mi tiẹ̀ dé church prayer point tí pastor tiẹ̀ pray ni wípé ogun accident kan má rí kíní kan throughout church ni machine mi sùn ǹjẹ́ ẹ nígbàgbọ́ pé láàárọ̀ ọjọ́ kejì nígbà tí mo lọ gbé machine mo wá gbé machine tí mo first passenger tí mo kọ́kọ́ gbé ọmọ kan jánà mọ́ mi lẹ́nu ni tí mo kọ́ lu ọmọ yẹn. ẹ̀dọ́dọ̀ church wo lẹ́ ń lọ gbà yẹn náà. Pentecostal lórúkọ church yẹn. ìlú wo dẹ̀ ló wà. ní Delta State. ní Delta State. àwọn pastor tán bá ti láwọn ń give prophecy wọ́n ti tọ́ nǹkan lá o. okay. ǹjẹ́ tó bá jẹ́ pọ́lọ́run tó ń pè yẹn lóòótọ́ pé wọ́n nígbàgbọ́ lérí ẹ̀ ẹ wo prayer point tá a ṣe ní chọ́ọ̀chì accident tó gbàdúrà fún accident ọ̀ ni mo padà lọ ní. tọ́kadà dẹ̀ so ṣọ́ọ̀ṣì. bẹ́ẹ̀ ni o ẹ̀yin ẹ̀ máa wò ó èmi ti já o mo ti já tipẹ́tipẹ́ tó yẹ pé kò tiẹ̀ mi ò fẹ́ nìkan tí mi ò fẹ́ rúru pásítọ̀ ọ̀hún kó lọ fògùn sẹ́nu ṣùgbọ́n kò lè mémi kó fògùn kó fi àfọ̀ṣẹ́ bá mi sọ̀rọ̀ kò lè ṣiṣẹ́ torí mo ti mọ gbogbo àṣírí wọn pásítọ̀ Adébóyè tó lóun jẹun pẹ̀lú òun mutí pẹ̀lú Jésù máṣọ wà lọ ṣé kò tí wà tásìkò tó yẹ kó lọ sọ yẹn lọ máa gbé lọ́rùn nínú máṣọ tó wà lọ́hùn kó tiẹ̀ lọ kó lọ máa gbé lọ́hùn ẹ̀sà ṣe fẹ́ gbóòótọ́ tó máa gbé mo ní agbára ni ó yẹ kí n pa àwọn pípù wọn kí n máa tọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan àwọn pásítọ̀ láláì kí n máa pa àwọn tìrantìran ni torí wọ́n ti bà ìdí àwọn nǹkan jẹ́. ibi tí mo yẹ tí wọ́n dé ni mo ń sọ fún yín ó yẹ tó bá pé mo ní agbára tí mo fi lè máa pa wọ́n ní kọ̀ọ̀kan. Elédùmarè tó wá jù wọ́n lọ ń dẹ wọ́n ni àsìkò wọn ti ń tó bọ̀. mo mọ̀ pé pẹ̀lú gbogbo iṣẹ́ rí pẹ̀lú gbogbo program tẹ́ ń ṣe pẹ̀lú bó ṣe rí bó ṣe ń lọ yìí àsìkò wọn ti tó mọ̀ díẹ̀ báyìí ló kù fún wọn. díẹ̀ kékeré ni. díẹ̀ eré
inú mi dùn gidi gan mo ẹ kí ṣé gidi bàbá gan mi. ẹ̀yin ni mo kí Thank you so much. Ọlọ́run á máa kún yín ṣe ẹ Thank you ṣé so gan. much. Yes, sir. Okay. Chelsea Fulham, ẹ̀yin ló kàn ẹ sáré bá wa ṣe pápápá bí Brian Scott ṣe ṣe. Ẹ ṣé. Chelsea Fulham, ó yẹ gbóhùn sókè on mute. Chelsea Fulham. Padà ìgbà tó pé Chelsea Fulham ti lọ. Okay. Ṣẹ́ni yìí wọlé wọ́n dẹ̀ ń sùn ni. Hello brother Soji, mo bọ̀ ẹ ní sùúrù. Sister Fakoya ẹ̀yin ló kàn torí mò ń ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ni. Okay, mo kí gbogbo ilé o. A kí yín jàre. Bọ̀dá Rẹ́sì mi mo kí yín o. Ẹ ṣé ìyá mi. Bẹ́ẹ̀ ni. Ẹ kú iṣẹ́ wa kù sí mi èmi o. Yes ma. Ọkọ tí mo really fi dá sí ọ̀rọ̀ léni tí mo fẹ́ fi come up ni ìgbà tí mo ń gbọ́ tí woman ọ̀rọ̀ MFM yẹn come up. Bẹ́ẹ̀ ni. Wọ́n rántí pé I have a sister that is very close to me. In fact, before I left Nigeria, she was staying with me. She has her own boy. Bàbá àwọn ọmọ yẹn kú. Ọmọ yìí gbogbo wa ò lè bìlíìfù pé ó lè fi ilé lẹ̀ kó má bójú ẹ̀yìn up till now. Màmá ẹ̀ ń sunkún every day. Máa ń kàn sọ wọn ni pé ẹ má wọrí ó máa padà wálé. Ó ti wá rí ìyẹ̀dẹ̀ ni pé ìyá ẹ̀ ló ṣe pé wọ́n ti sọ fún ní church yìí lọ àtẹ̀gbọ́n ẹ̀ o àtàbúrò tó tẹ̀lé o. Church wo lẹ ní wọ́n ń lọ iná ẹ má bínú. MFM ni. Okay. Àtẹ̀gbọ́n o àtàbúrò tó tẹ̀lé o gbogbo wọn kò dá sí kankan nu wọn. Màmí èkó ń bẹ̀ yẹn lọ́jọ́ wa o. Màmí ò mọbi tó ń gbé kò mọbi tó ti ń ṣe mọ́tẹ̀ ní ká lọ trace ẹ̀ nígbà kan wípé ká wá lọ ká lọ mú ká whatever tá a bá máa ṣe. You know, but kò tiẹ̀ sí traces ibi tá a fẹ́ wà lọ gan. Ó dẹ̀ wálé ó dẹ̀ lọ sí MFM yẹn gangan èmi mọ̀ pé MFM yẹn ló change gbogbo mind àti thinking ẹ̀ ló tún ọmọ yẹn sí yẹ sunkún every day up till àná àbíjẹta tí mo ṣe pé wọn léṣe ń gbúrò ẹ wọn láwọn ò gbúrò ẹ wọn láwọn ò gbọ́n kankan mọ́ níbọ̀ mo sọ fún yín gbà tó lọ sí MFM Ọlọ́run ni wọ́n lọ́lọ́ nìkan ló lè yọ ọmọ yẹn. Tó bá ti wọ inú ìjọ yẹn the first thing tó máa kọ́kọ́ sọ fún wọn ni pé family wọn ló ń ṣe wọn come together for family. That's the first thing tó máa kọ́kọ́ sọ fún wọn. Wọ́n á kọ́kọ́ ṣe deliverance láti separate ara wọn from the family. Bẹ́ẹ̀ni wọ́n á kọ́kọ́ ṣe deliverance fún wọn pé ìyá wọn ló ṣe ìyá tó jẹ́ wípé ó sọ́fà lórí yín ó tọ́jú yín ọkọ ẹ̀ náà dúró tọ́jú yín ó rán yín school she is a graduate ó ti serve ó ti ń ṣiṣẹ́ ó dẹ̀ má bójú wẹ̀yìn láti wo màmá ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn pastors yìí tábàlíkà máa tú oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀ tó wà ń bẹ̀. Wọ́n rántí pásítọ̀ kan lára àwọn pásítọ̀ ọ̀rẹ́ Lion of Judah láyé Lion of Judah. Lion of Judah. Bẹ́ẹ̀ni. Tí wọ́n máa ń lọ sí orí òkè kiri. Orí òkè kan wà ní Kòròdú ńgbà yẹn tí gbogbo wa máa ń lọ sí èsì ní gbogbo àlá máa lọ fún àmọ́ sí mi ò bá ti lọ báyìí ò sí màdúrà ogun ayé ò ti ṣe a lot of things a lot of atrocities are going on there. I witnessed a lot there but I'm not going to talk too much lálẹ́ because mo múra bí iṣẹ́ ni. Okay. A lot but bàbá kan wà nígbà yẹn tí mo pàdé ní Kòròdú. Bàbá yẹn tẹ́ bá rí ní ìdúró wọn ẹ máa rò bí ẹni pé bíi commissioner bíi nǹkan kan ni ayé ìgbà yẹn tí mo pàdé bàbá yẹn that was bóyá bíi 2019 ni mo campaign bóyá 2016-17 there about ni mo mọ bàbá yẹn kàn wọnú ṣọ́ọ̀bù mi bíi pé ó dà pé wọ́n plan ìyàwó pásítọ̀ kan ló plan ti bàbá yẹn ló rán sí mi because ó ti sọ fún mi earlier pé
ṣé ti má rí èèyàn kan tó jẹ́ pásítọ̀ tí ò kàwé o tí mi máa ìdí pé kò lọ sí gbogbo òyìnbó ó ṣe move láti Ìbàdàn ni o ṣé màá fẹ́ wọ́n á rò pé èmi educationist báwo ni fẹ́ ni tí ò lè present rẹ̀ àbí. wọ́n á máa kọ́ yín bọ́n ṣe ń fà mí sórí ọ̀rọ̀. at that time mi wá mọ̀ ó wá dà pé àwọn náà jọ set ara wọn up sí ni mo kàn wá nínú supermarket mi lọ́jọ́ yẹn ni bàbá yẹn dé wọ́n wá ṣàkí mi àwọn làwọn fẹ́ rajà wọ́n á fọ mọ́tò ní filling station tí mo ní supermarket ni bàbá bá kí náà ń pè o bàbá bá dẹ̀ ta sí mi fẹ́ báwo mo ṣe máa ń múra báyìí ṣé dádì ò sí nílé ni kinní kan bá ní ṣé bí mo ṣe múra ò dáa ni pé as somebody tó máa ń múra dáadáa always looking sportish or something. Bàbá ṣà ní ibi ṣọ́n ṣà ti wọlé sí mi lára ni bá ní ẹ̀yìn náà ṣe bí níkàlẹ̀ wọ̀ ṣé mú mi ò complain mi mọ̀ níta wọn ní pásọ̀ làwọn from there wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ ọjọ́ kejì ṣe mọ́ pàwọ̀ obìnrin unfortunately tí a bá ní challenges bóyá àlọ́ pa má tètè rojọ́ kiri like I said on social media yesterday in my program pé women should stop saying single mother làwọn nǹkan tí wọ́n fi ń kókun sáyé wa tó fi pọ̀ jù òun nìyẹn just keep quiet and stop saying it. Once you feel people want to pity you but they are not going to pity you, they are going to add problem to your problems. Bẹ́ẹ̀ni. So bí bàbá yẹn ṣàṣe bẹ̀rẹ̀ nìyẹn ó yá mú kọ́kọ́ ẹ wá jẹ́ gbàdúrà àti kìnìkan dákan àwọn kan ìgbà tó yá tó padà dé àódà kòsàn náà ń bẹ̀ ọlọ́ọ̀ni kòsàn náà ń bẹ̀ kìnìkan dákan. àwọn àṣírí. àwọn máa bá mi gbé skul mi dìde àwọn máa ràn mí lọ́wọ́ àwọn máa ṣe gbá àwọn máa ṣàwọ̀ àwọn máa ṣe kó bàbá ṣàsùn bí mo ṣe kó sí bàbá lọ́wọ́ nìyẹn o bàbá máa ní ká lọ gbàdúrà ní orí òkè ó máa káwọn pásítọ̀ ó yá ká lọ. In fact at that point I sold my land, I sold my car that I was using one space bus kan tí mò ń lò fún school. It was encouraging me ta má worry tó bá ti ta kó mú dámẹ́rà wá ó tún fún mi orúkọ tó máa ń pè mí ọmọ là ń kẹ́ ló máa ń pè mí. Inú mi máa dùn ni pé nǹkan kan ń ṣe mí nǹkan pé nǹkan ń ṣe mí. Bàbá máa wá sílé mi báyìí pẹ̀lú àlejò ní lọ́wọ́ wọn máa ṣoúnjẹ fún wọn ó máa lẹ́sẹ̀ òun kó ń bọ̀ láti orí òkè àgbàlagbà máa ní ṣe mo respect tí mo bẹ̀rẹ̀ sí ní fún wọn gbogbo gas tí mo rà mo ṣe ra new gas mo ra cylinder generator tí mo fi ń ṣe salon tí mo nílé bàbá ni wọ́n kó gbogbo àwọn nǹkan wọ̀nyí after tí mo ta ilẹ̀ tí mo ta kí ló ń jẹ́. You know it was very hard nígbà yẹn mo ṣàwò. Church wo ni bàbá represent ṣé CAC ni. Àwọn máa ń lọ káàkiri sí èsì ṣọgbó church kan bá ti invite wọn sí náà máa ń lọ káàkiri sí èsì wọn ní kí n máa tẹ̀lé àwọn kiri àwọn máa fi pè mí gbé àwọn máa fi pè àwọn gbé mi dìde àwọn máa ṣe pé àwọn máa ṣọwọ́ ọjọ́ kan wá kó àwọn pásítọ̀ kan wá sí skul mi báwọn fẹ́ gbàdúrà pé skul yìí sẹ̀ ó máa gùnkè ní tó bá ti gùnkè ń sìn ó mọ̀ wá tọ́jú mọ́tò wá mọ́wọ́ fífẹ́ wá làwọn máa sọ pé property ṣé mi wọ́n ṣàn béèrè lọ́gbà tí n bá máa fẹ́ bàbá ọjọ́ méje làwọn máa fẹ́ mú jáde ẹ̀ sọ fún wọn ni pé èmi ò lè fẹ́ mi ìwà ìmúlá gidi díẹ̀ bóyá gidi yẹn ló ṣe mú ràn mí lọ́wọ́ pé ẹ mọ̀ pé mi ò ṣe kinní ọjọ́ kan bàbá yìí wá sílé mi ó gbé anointing oil wá ọjọ́ yẹn mo ti wá ń behave somehow because mo ti understand ojú mi ti ṣí bóyá ọjọ́ kejì tán wá gbàdúrà láwọn fẹ́ bá mi gbé nǹkan kan wá sí school wá ṣe meanwhile mo ti mọ̀ pé àwọn kinní yóò gbé mi lọ́wọ́ mo tó bá ti ṣe báyìí problem ni so mi kì í ní wọ́n ṣiṣẹ́ ni wọ́n ṣe gbá ni I don't do it again. I've learned a lot of lessons. So bí bàbá yẹn ṣe láwọn gbé àwọn iṣẹ́ kan bọ̀ school mo wá sá lọ mo pa fóònù mi ìjẹ́ kan contact mi ìjẹ́ kan ṣe anything. So later mo wá tún padà wá mo wá bẹ̀rẹ̀ sí níbi mo ti wá rí i pé eléyìí wẹ́n mọ bí kí bọ́n pè mí lóru wọ́n sọ fún mi pé ní 12 o'clock lóru àwọn máa ṣàdúrà fún mi because I'm just saying all this for women to learn a lot of lessons, you know. Bí bàbá ṣe ní ó máa pè mí pé kí n tó bá ti di 12 lóru kí n bomi sílẹ̀ kí n bọ́ sí òwò kí n á ti máa pè mí ṣé mo ti bọ́ sí òun máa ní bẹ́ẹ̀ ní sá ní ìwà mi kúrò lórí bẹ́ẹ̀dì ibi tí mo sùn sí màá ṣàwà ń bẹ̀ ní orí bẹ́ẹ̀dì yẹn máa dá wọn lóhùn ká ní mo ń ṣe gbogbo nǹkan tí wọ́n ní kí n ṣe ni it will have been very worst for me today. Màá ṣáà máa dá wọn lóhùn pé mo ti gbọ́ tó bá gbómi fún mi pé kí n lò mi ì ní lò but that's kọ́bla ẹ jẹ́ bá wa mute. ó gbé anointing oil wá ó lóun gbàdúrà pé dọ́dọ́ náà mo kàn mọ́ mọ́ mí ìyé ìyẹn ni pé mo lọ́kọ̀ ọ̀run tó ń disturb mi kìdíkan kì í ṣáà lè lé bàbá ìdílé òde tó sọ̀dọ̀ mi pé
irọ́ ni gbogbo nǹkan tí mo rí ẹ̀yin fúnra yín lọ́lẹ̀ àdúrà kankan gbà wọ́n máa gbàdúrà ẹ̀ wọ́n máa parọ́ fáwọn èèyàn ẹ máa gbowó lọ́wọ́ wọn ẹlòmíì máa wá láti ìlú bí bàbá máa ní kó ní ìṣòro lórí òkú kó máa lọ kó sì lọ máa gbàwẹ̀ náà òun bọ̀ bàbá ò ní gbàwẹ̀ kò ní ṣẹ́ ní tìǹbù ó máa gbowó lọ́wọ́ àwọn èèyàn gbogbo àwọn ọmọ boys ìyàwó ni bàbá máa ń ṣiṣẹ́ fún bí bàbá ṣàṣe bí anointing oil yẹn wá unfortunately mi ṣàgbà ó ṣàfà anointing oil sí mi lórí ṣá anointing oil yẹn ọlọ́run ló bá mi break covenant yẹn ó gbé anointing oil yẹn lẹ̀ sínú ilé mi bí anointing oil yẹn ṣe disappear tí n bá mọ̀ lọ́la bóyá lọ́la ni mo mọ̀ because I just saw that mi ìrànà anointing oil yẹn mọ́ nínú ilé ta ló gbá anointing oil níbo la anointing oil yìí wọ̀ lọ bí mi ṣe rí mọ́ nìyẹn àti pa yẹn báyìí bàbá yẹn in fact mi ìbú àgbàlagbà rí débi pé mo máa disrespect èèyàn tó jẹ́ òjíṣẹ́ ọlọ́run mo bẹ̀rẹ̀ sí ní disrespect wọn gbà tí ó tó stage kan tó máa ní ìjókòó sínú àwọn mọ́tò àwọn àkọ́ṣe blood of Jesus máa ní mi ìjókòó èèyàn kan náà àwọn pastors tó ń kó dání ló wá béèrè lọ́wọ́ mi lọ́jọ́ kan pé kí lorúkọ mi náà pé ṣé glory lorúkọ mi ni mo ní rárá o ó ní kí ló dé tí bàbá wa save orúkọ mi pẹ̀lú glory orúkọ mi glory iye mi sí pé bá ní àkáàdì ẹ dúró náà kí lẹ fi save orúkọ mi náà ó lóògó mi ni ògo mi èmi lẹ fẹ́ lò irọ́ kò possible bí mo ṣàṣe sá fún bàbá yẹn lára àwọn tó ṣì ń lọ sí church káàkiri dísìn yìí lọ ṣe àdúrà máa mú wọn ṣeré tí má ti rí wọn tó bá ti wá rí ni wọ́n wá wọwọ́ mi wọ́n ní kò tí ì sí ríǹgì lọ́wọ́ ẹ̀ that means pé wọ́n tí ì fẹ́ nìyẹn ò tí ì lóyún sínú ó believe pé nǹkan tó ń ṣe fún mi. There was a time I was having challenges and one pastor prayed with me tó jẹ́ just close friend tó wá jẹ́ pastor he was asking me ta ló da òróró lé ẹ lórí mo ní ẹ ní láti sọ fún mi èmi fúnra mi gan mọ̀ torí mi gan mo mọra mi pé ọlọ́run fẹ́mi náà lágbára tèmi lọ́tọ̀ I had to break that covenant àti òróró yẹn personally lọ́wọ́ ara mi because mo rí pé ó fẹ́ kí n lọ bí kankan ó fẹ́ lò mí ó fẹ́ gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi ó sọ mí dẹnu ara rẹ̀ because nǹkan tó ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin nìyẹn at the end of the day tí mo padà bọ́ lọ́wọ́ bàbá yẹn another obìnrin ni bàbá yìí tún gbé again tó tún gbé kiri kí n tó kúrò Nàìjíríà mo ṣe rí wọn last níjọ́ tí mo rí wọn máa fi wọn ṣe yẹn mania orí òkè ibìkan tẹ̀ ń lọ yẹn èmi mo mú yín lọ bẹ̀ ó yá ìdá mẹ́wàá tán fún yín dá ó yẹ gbé tèmi fún mi màá máa fi mú wọn ṣeré bọ̀. There is a lot of them. I have a lot of experience to talk about. Wọ́n ṣe gbogbo ẹ̀ náà lè yan máa ṣe lórí kiri but these people especially women I keep saying it wọ́n máa ní kí obìnrin wá sọ ọ̀pọ̀lọpọ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ ti go through lọ́wọ́ àwọn pastor èyí tán ti fi nǹkan bá sùn èyí tán ti lo òkú ayé èyí tán ti lòun fún rẹ̀ ìdíkòrò fún tó kàn ń rìn tó jẹ́ pé orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan lórí ìbàgbé even àwọn àfáà mo ti ráǹfà tó sọ pé ògo orí ẹ̀ pọ̀ tó bá fẹ́ lọ́kọ jẹ́ kí n kọ́kọ́ tẹ ògo yẹn the next minute tó fẹ́ máa dì mí lọ́wọ́ mọ̀ pé because if they are not careful they will do a lot of things are going on in that country ní Nàìjíríà even outside Nàìjíríà èèyàn wà ń lo òyìnbó wàá máa ṣògùn ní Nàìjíríà wàá máa ṣe pásítọ̀ wòlíì wọn láwọn ń ṣiṣẹ́ fún ẹ wọn láwọn ń ṣe gbà fún ẹ ṣé ìlú tó wà yìí tó bá ṣiṣẹ́ ò jẹ ní náà mo ṣe pé kìíní sọ. tó dẹ̀ tí mo yẹ tán máa san fún ẹ lọ́sẹ̀ méjì. torí àwa la pọ̀jù ní church ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹ̀ ló ń fa ọkọ ẹ̀ lọ sí church tí wọn ò bá stop láti máa lọ nothing will change that country will not change itself bí Nàìjíríà ṣe máa lọ òun ló ṣe máa lọ yẹn until bá a ṣe bẹ̀rẹ̀ lórí àwọn pásítọ̀ yẹn ẹlòmíì máa gbọ́rọ̀ mi especially tí mo tẹ̀ tó bá gbọ́ kò ní bá mi sọ̀rọ̀ wọn láyé pé wọ́n ló ń go against church àbí nǹkan kan bọ́ truly they have done too much destroy a lot of lives if I tí n bá fẹnu sí story kò ní tán lẹ́nu. ẹ ṣe ìyá mi. ọ̀rọ̀ mi ò padà gbá mi rọ̀ sí bíbá yẹn lálẹ́ ẹ jẹ́ àti máa sàwọn tó kù lọ́jọ́ mi bẹ́ẹ̀ni ẹ ṣe gan all right kẹ́ ẹ ní nice day níbi iṣẹ́. ọ̀la àtúmọ̀ wà ràn wá lọ́wọ́. àṣẹ Ìdùmarè thank you so much ìyá mi. èyí tálẹ̀ lágbára àjíǹde ẹ jẹ́ n sáré gbé yín sókè pápápá ẹ on mute lẹ́yìn yín kí broda Sọjí sọ̀rọ̀ àjíǹde. àjíǹde. Awíkoko. bàbá mi mo kí yín sà. mo kí yín o o pẹ́ tí mo ti ń gbọ́ program yìí. Yeah. And I love the program you are doing liberation yẹn ó dà gan. ẹ ṣé bàbá mi. ṣé mi ò fi bẹ́ẹ̀ ní interest sí all this online program but
I find your own very educating. Then, it's a very powerful stuff, powerful thing. Bẹ́ẹ̀ni sir. Kẹ́rí wọ́n ti sọ̀rọ̀ àwọn tó ti sọ̀rọ̀ pọ̀. I'm a typical Yoruba boy. Mo dẹ̀ ń wo most of àwọn ọ̀rọ̀ tó ti sọ. Kẹ́rí, mo máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní what God cannot do does not exist. A lot of things God will never do again. He has done everything. It's now left for us. Láti wá lo brain wa. That is why tí àwọn pastor wọ̀nyẹn tó fi ń mú wọn. Most of àwọn tí mo máa ń rí báyìí, they've given their life. So they don't even think straight again. Wọn kàn mọ nǹkan tó Bible dẹ̀ sọ pé gbogbo wa la fún lẹ́bù, gbogbo wa la fún ní ẹ̀bù. So ṣé ẹ rí tí bá sọ pé kí n máa go deep into this? Okay. For example, a scenario happened. Was it 2 weeks ago? Jerry, mo wà ní ṣọ́ọ̀bù sister mi, iwájú ṣọ́ọ̀bù sister mi, with one woman. So, ẹ mọ àwọn pastor tó máa ń pín àwọn pamphlets kiri, come to my church, worship with us. So, a madman was beside my sister's shop. So, bó ṣe ń rìn bọ̀, ó wá rí sister kan by the fence side, ó fún ní leaflet yẹn, ó gbà. Ó wá ń kọjá bọ̀, bó ṣe ń bọ̀, I knew the man was coming to my side. Èmi àti woman kan àjọ jókòó síbẹ̀. So bó ṣe wá rí madman yẹn is an educated person, but kì í ṣe pé ó má di tán náà. So ó wá sọ pé sir, ẹ fún mi náà. Ó dẹ̀ ti wà ní other side. He was coming towards my direction. Fẹ́ wá fún mi. Madman yẹn wá sọ fún sir, ṣe bẹ́ẹ̀ pé ẹ fún èmi náà. Ó wá ní pé ṣé pastor yẹn wá sọ pé ṣé òun lòun máa wá mú báńgì tó jókòó sí yẹn ni. Kò wá dá lóhùn. Do you know that the pastor did not give him that leaflet kò fún? Ó wá bá mi. Bó ṣe wá bá mi, máa rò pé I don't need it, please. I want you to leave my side. Mo wá sọ fún pé sà, mo ní ṣé nǹkan tẹ́ ẹ ṣe ṣó tilẹ̀ portray true Christianity? A madman asked you because he's mad, right? Ṣé ẹ kí máa wo àwọn videos tó jẹ́ pé even pastor yẹn madman yẹn asking that something from you, can walk up to him kó dẹ̀ gbàdúrà fún kó dẹ̀ wà healed. Mo ní look at the example to mo ní this thing that you just did very disgusting. Only I'm a Christian. Only but I will never receive this thing from you. Only look at the way that look what example will cite sílẹ̀ bí báyìí. See, a lot of people have been scammed. Ìgbà míì tí màá lọ church, a sọ come to my church. Come to my church, it's a living church. Mo ní ibi tí mò ń lọ yẹn, ṣé wọ́n èṣù náà sì ń bẹ̀ àbí wọ́n ṣe nǹkan míì? Ṣé rí? A lot of testimony, like the one Adeboye don't give by anyway, I can't deal with God. Most of his testimonies, they are just stories. Àwọn members wọn sọ nǹkan kan wípé pé ìdí tí bàbá ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé àgbà ti dé sí bàbá. Mo ní ẹ fún mi ní moment díẹ̀. Ẹ dúró. Ṣé nígbà tí bàbá wá defending title lẹ́nu ọjọ́ mẹ́ta tí bàbá yẹn ṣèrántí wave tó rántí light tó rántí kinní kan, ṣé ẹni tó ní dementia máa ń rántí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ni? Bàbá ò ní dementia, bàbá smart ni, and he doesn't see the followers or the members as human beings again. Ibi tí wọ́n gungi kọjá ìwédé nìyẹn. Mi ò tilẹ̀ wá mọ àwíkòkò, mi ò wá mọ nǹkan tó tọ̀nà Christianity into. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún ìjọ kan ló tọ́ màbá. Ọlọ́run sọ pé kó o increase school fees. Àwọn ọmọ ìjọ the reason pẹ̀lú kí nìkan pé network wọ́n ti. People are praising if you see a lot of comments. A lot of comments. I will be, what is wrong with all these people? And they themselves, schools don't know, school of no law, built by all these missionaries. Then. Built by all these missionaries. Adeboye ò lè sọ fún mi, Oyedepo ló sọ fún mi pé kì í ṣe missionary school ló lọ. School ọ̀fẹ́, university gan èló ló ń san. Now ẹ wá kó owó lọ́wọ́ ọmọ ìjọ ẹ fi
fi dá school sílẹ̀ tí ọmọ ìjọ ò lè lọ. Kò sí lẹ́yìn all this àwọn Methodist, Anglican, àwọn Baptist tó ti kọ́ àwọn ló gbé àwọn ló kọ́ hospital, àwọn ló kọ́ àwọn schools at a reduced price. Èmi gan tí mo tó mi ò jẹ́ ọmọ kékeré ọmọdé yìí. I graduated 2001. Gbogbo owó from 1994 tí mo bẹ̀rẹ̀ school, I was only paying 25 naira. That was as PTA. 25 naira. Tó jẹ́ pé school ń gbà yẹ àwọn máa ń kọ̀wé fún wa, kó everything fún wa. I went to Catholic school. Catholic school ni mo lọ. School dẹ̀ ṣe bí àwọn Catholic ló ní, ṣe bí àwọn Anglican ṣe bí wọ́n ní school. Èló là ń sọ ń gbà yẹn. Tó wá tòun níṣẹ́ rí. Wọ́n máa ń sọ̀rọ̀ kan tó bá ti wà nínú mọ́tò wọn á sọ pé Ọlọ́run ló lè gbà wá pé ká máa gbàdúrà sọ́lọ́mọ ní Ọlọ́run lè sọ̀kalẹ̀ wá. God is not meant for Nigeria alone. There are countries that are praying less. That don't even pray. Do you think Christianity is the first religion? No. There are countries that don't even believe in Christianity. That don't even practice the religion called Christianity. So they develop in the world today. If no country can compete far more than China. Ṣé wọ́n pe Ọlọ́run Adébóyè lọ́wọ́ àbí wọ́n pe Ọlọ́run Oyèdèpọ̀ lọ́wọ́ ni? So ṣé rí Christianity ó ti tọ̀nù àwọn míì into zombie. They don't even think straight again. Ben. The only thing is they just want miracle to happen. They don't want to involve themselves into anything. Tẹ́ bá wá sọ̀rọ̀ those things nísìnyí, wọ́n ti sọ gbogbo orí òkè, wọ́n ti sọ gbogbo orí àpáta di orí òkè. What is all this? Èmi ọmọ kan sọ nínú mọ́tò, ó sọ ọmọ kékeré tó ń lọ sí school, ó ní kí ni ìyá yìí tí ló ń ṣe lórí òkè lọ́jọ́ Monday. Àwọn èèyàn wá sọ pé you should shut up, pray to God. Praying to God láàárọ̀ Monday. Wọ́n ti sọ àwọn èèyàn dó lórí burúkú ní Nàìjíríà. Tuesday, Wednesday, Thursday. Ṣé tí ẹ rí church kan ní iwájú ẹ̀kọ́ Redeemed Church? Every day ló máa ṣe service. Tí bá lọ sí ibi iṣẹ́ láàárọ̀, àti bí at 8 a.m. wọ́n ti bẹ̀rẹ̀ service. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday wọ́n ṣe service. Àwíkòkò ẹ jẹ́ kí n sọ kínní kan. Ṣé ẹ rí even my brother fall victim of this thing. He was scammed by a pastor. Ṣé a lot. Wọ́n sọ fún wọn ní o ti fi ìgbẹ́kẹ̀lé ẹ sí ọwọ́ ènìyàn. O ti fi ìgbẹ́kẹ̀lé ẹ sọ́wọ́ ènìyàn. O ṣe mọ̀ pé ìdọ́sí kò jẹ́ ká relate mọ́ ẹ̀gbọ́n mi. Bó ṣe ti moment he knew pé ó lówó. Ó kọ ẹ̀yìn èmi àtẹ̀gbọ́n mi, ó kọ ẹ̀yìn wá síra. Within a month, he scammed, he collected 1,400,000 naira from my brother. I was just looking at him. Money, owó tó lè fún mi lò fún pastor. Then he doesn't want to listen. It's as if pé èmi ń gbà yẹn gan pé mi I don't pray, pé mi ò gbàgbọ́ pé ìgbàgbọ́ mi kéré. But when he now realized that this man is just using him, ìgbà yẹn ní yí ẹ̀ṣin. Máa sọ pé o ti fi gbẹ́kẹ̀lé ẹ̀, o ti fi sọ́wọ́ ènìyàn. And let me just tell you, I want to tell the general public, any pastor tó bá ti sọ pé òun ṣe miracle every day, check him. It's very diabolic. Any pastor at all tó bá ti ṣe miracle every blessed day, even gan ìgbà nínú Bible, Jésù gan, even gan àwọn miracle tó tí Bible sọ pé ó ṣe, it was just like an emergency miracle. An emergency miracle ni pé miracle mi kò plan fún. Àwọn ò tiẹ̀ believe nínú gbogbo àwọn story yẹn mọ́ lórí platform títí wa. Believe ẹ̀ mọ́, irọ́ ni gbogbo ẹ̀. Àwọn arranged miracle. Irọ́ ni gbogbo ẹ̀. Very dark man na fufu. Ọmọ tó fufu yìí. Tó ń ta miracle water tó ń ta kìíní. Ṣẹ́rí, this generation needs to be liberated. If not, òun náà là ń ṣe. there are some youth tó jẹ́ pé wọn ò ní àwọn míì gan wọ́n ti wà liberated o. Ní dákẹ́ àní jẹ́ kó sú wa.
This program you set up is a very good one. Seriously, and I love it. I don't really contribute to anything, but I'm a typical Ikale boy. Cherry program, in fact, I love it. I love it. I so much love it. If you can be listening to this, at least a lot of people will get liberated. Benny. Thank you. Thank you so much, sir. All right, sir. Brother Soji, oh yes, sorry bá wa ṣe pápá torí gbogbo àwọn tó fẹ́ sọ̀rọ̀. Ẹ kálẹ́. Ṣé mo lè kọrin kékeré kan? Mo mọ̀ pé platform yìí kò sí platform Christianity is like more or less ìṣẹ̀ṣe platform, right? Kì í ṣe ìṣẹ̀ṣe platform o. Kì í ṣe Christianity platform. Kì í ṣe Christianity platform. Okay, let me put it this in liberation platform. Bẹ́ẹ̀ni, for truth, love and humanity. Bẹ́ẹ̀ni. Okay. Jerry, is orin sẹ̀lẹ̀ kan wípé ọ̀pọ̀ la pé. Díẹ̀ láyọ̀. Díẹ̀ lọ́yàn. Nínú díẹ̀ náà. Bàbá ká mi mọ́ wọn. Bẹ́ẹ̀ni. And even the Bible say, láàárín àwọn ènìyàn mi. Àwọn ènìyàn mi. Bible ló sọ ní láàárín àwọn ènìyàn mi. Ibẹ̀ làwọn ẹni òkùnkùn wà. Àwọn ẹni òkùnkùn wọ̀nyí wọ́n ti ń dominate àwọn ọmọ ìmọ́lẹ̀. Learn to God. Àwọn ẹni òkùnkùn tó máa wà láàárín wọn, they probably. Ẹ jẹ́ máa power tap. Kọ́ra ìpẹ́ network. Okay. Ọ̀tẹ̀ ẹ̀tì. Àwọn ẹni òkùnkùn kò yí. Àwọn ló. Ìwé bú. Ò ní bá ti ènìyàn jẹ́. Ò ní defraud ọmọ lọ́mọ. Àbáwọn tó ti ní married, àbáwọn tó ti married. Ò ní. Ìbáwọn. Because of one or two things to fẹ́ gain lára wọn. Mo ní ṣùgbọ́n many pastors tá ní Nigeria nowadays wọn ò bá Christ pàdé rí, opportunist ni wọn. Hello, à ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni. Yes, ṣé ń gbọ́ mi sí. Bẹ́ẹ̀ni. Many pastors tá ní sí Nigeria lẹ́nu, many pastors tó wà ní Nigeria lẹ́nu wọn bá Christ pàdé, ẹni òkùnkùn ni wọn. Ẹ má bínú SOJ, ẹ má bínú. Ṣé pastor lẹ́yìn sà? Mi ń ṣe pastor. Ṣùgbọ́n ẹ̀ ń fi Bible preach. Bàbá ti lọ. Onímísí kí n tó gbé yín wọlé. Ẹ jẹ́ bá wa power tap. Yes. Oh, sorry, my brother. I had a question. Where's the man gone? I had a sweet question for him. He's gone. Where's he gone? He's gone. His network is not good. Don't worry, I'll bring him back. Before I bring brother Onimisi, sister mi ẹ jẹ́ sáré bá mi sọ títí ètí torí wípé Uber ò ṣe Uber pé kò sówó block yín, ẹ sáré bá mi sọ so dẹ̀yìn náà máa lọ join wa látòrí bóyá TikTok. Okay. So mo ní Uber kan tó ń ṣiṣẹ́ fún mi l'Abuja ń gbà yẹn. Okay. So Uber yẹn máa deliver fún mi every week. So ó wá kún pé mi kì í san tithe. Okay. Mi kì í san tithe. Ó dẹ̀ ní Celestial Church kan tí mò ń lọ ní Òṣòdì ń gbà yẹn. So bó ṣe ṣàṣe sọ mẹ́sẹ̀jì kan nìyẹn pé òun ríran pé èèyàn kan ń ṣe Uber pé kò ń san tithe, pé òun rí pé èèyàn kú sínú Uber yẹn, ọlọ́pàá dẹ̀ arrest Uber yẹn, ó dẹ̀ di case,
yeah, serious case. Mo ṣáà wò pé èmi ló ń bá wí o. So èmi tẹ̀dẹ̀rẹ́ Awóyaya ni mo ti ń lọ sóṣòdì lọ fún program o. Wọ́n wò. Ìjọ sẹ̀lẹ̀ àbí? Ìjọ àwọn ọkùnrin dídá nìyẹn. A máa ń parí program yẹn bí 12:1. Àwọn ọmọ mi dẹ̀ máa close ní 3. Mo ṣe pé mi lè dúró fún láti rí prophet o, mi lè dúró fún counseling. Then máa lọ so that traffic and everything títí 4 máa dé Awóyaya máa pick àwọn ọmọ mi. Ṣé àwa send message sí ṣá lórí WhatsApp pé èmi ni message yẹn ń bá wí o, pé mi ni mo ní Uber tí mi kì í sọ táìtò. Ó ṣe ṣá mi ń blocking mi. Pé mi lè dúró fún counseling náà, pé mi lè dúró. Àwọn tó ní ká dúró pé òun máa sọ prayer tá máa pray tí kinní yẹn ò fi ní ṣẹlẹ̀. Mo wá send message sí pé torí àwọn ọmọ mi pé mo láti pick àwọn ọmọ mi pé kó sọ message kó sọ nǹkan tí máa ṣe. Ó ṣe ṣá mi ń blocking. Sísì mi lọ́la ló yà kù. Èmi ti ta Uber ń tè ní mo ti gbogbo. Sísítà mi ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lénìí. Ó dà pé mo sọ fún yín lóru ńgbà tá a jọ ń sọ̀rọ̀. Ọlọ́run gan fún ẹ̀yin gan ní ẹ̀mí tó strong dáadáa. Ẹ nídìí yíyọjú sí ẹnì kankan rárá. Elédùmarè ti fún yín ní ọwọ́ yín dẹ̀ jì sí business. Kò sí business tẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ́ ní mẹ́kẹ́ o, àfi tẹ́ bá ní business yẹn sùn yín ló yà kù. And bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe rí ni ẹ̀yin dẹ̀ tún wá ní inú mi dùn pé Ọlọ́run fún yín ní orí adé tí wọ́n ti sọjí tipẹ́ tí wọ́n dẹ̀ gba wèrè mẹ́sìn. So gbogbo nǹkan lọ́lọ́run fi fún yín ní, I'm telling you, Ọlọ́run ti fún yín ní gbogbo nǹkan tẹ́ nílò. Kẹ̀kẹ́ mọ́ gbádùn ara yín, kẹ̀dẹ̀ mọ́ bá wa liberate àwọn èèyàn ló kù bẹ́ẹ̀ ṣe wà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ bẹyìn ẹ mọ sọ ẹ̀gbọ́n mi lórúkọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́. Torí owó ni wọ́n ṣe déédéé, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n bá ṣẹlẹ̀ ní church wọn á dá sí i. Bẹ́ẹ̀ni. So wọ́n ṣe sọ wọ́n di pásítọ̀ ọ̀ṣọ́mọdé lẹ́gbọ́n. Wọ́n fẹ́ kúrò church wọn lọ jẹ́ pẹ̀lú. Ìyẹn ẹjọ́ tí wọn bá tiẹ̀ sọ tọ́mtọ́m sẹ́nu láàárọ̀ Sunday kan tó lọ church nígbà tó bá ti mú nǹkan. Wọ́n láwọn ti já. Bí wọ́n ṣe já ni. Ṣẹ̀dẹ̀ rí pọ́lọ̀ ti yọ yín lọ́pọ̀lọpọ̀ gbà báyìí. Kò sí tẹ́ ń wá káàkiri ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò sí tẹ́ ń wá káàkiri o. Ẹ ṣe ẹ jẹ́ kí mo fẹ́ play voice note kan máa pè yín tá a bá ti parí ètò ṣẹ gbọ́. Yes ma, yeah. Ṣé ẹ rí dádì jẹ́ nìkan tí àwọn máa ń ṣayé bọ̀ torí wípé dádì máa ń bá wọn dá sí nǹkan ní church. Gbogbo ẹ̀yin tẹ̀sí sọ pé that shall not forsake the gathering of the children of God. Dádì ẹ bá wa gba Bible passage yìí kẹ́ẹ̀kan bá wa sọ̀rọ̀ lé lórí, because that is the qualification of the ones that are called on emergency nínú church. Ẹ lè rí kí wọ́n pe ẹni tí ò lówó lọ́wọ́, ẹni tí ò bá lówó lọ́wọ́ gan tó ní ìmísẹ́ máa gbọ́ broda Delabu àwọn tí à yẹn ẹ yé paradarada ẹ lọ gbé àwọn tí à yẹn wá, ẹ lọ gbé wọn wá. Ẹni tí ò lówó lọ́wọ́ nìyẹn. Ìyá ṣẹ̀kí ẹ máa já fáfá. Ẹ ṣáà rí pé àwọn ọmọ ń pariwo ẹ má jẹ́ kán pariwo sáfìsì lọ ẹ jáde ẹ lọ bá wọn náà. Nǹkan tẹ́ ń pè ní church nìyẹn. We are still saying it on this platform. It is high time we started believing in our
Eledumare give you talents and strength. You are stronger than what you could have ever imagined. Wà ẹ máa ráwọn pastor ẹ máa wòran o, pastor ń wa SUV ọlọ́bọ̀gìnì kọjá ní Òṣòdì ọjà Bámbàdàn tàbí Ṣàngó tàbí kí lorúkọ ẹ̀ lọ́ṣùn anywhere. Àwọn ìyá àti bàbá tó ń ṣe wàhálà nínú oòrùn nínú òjò wọn ever believe páwọn better ju aṣièrè tó ń fowó olówó tó fi ń ra mọ́tò. Mo ní ẹ̀gbọ́n kan tí wọ́n máa ojoojúmọ́ ni wọ́n máa ń rọ voice note bò mí mi jẹ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní play voice note wọ́n ń sìn ní kúrò lórí ètò. Máa yẹn dẹ̀ gbé ètò sílẹ̀, ètò oríṣiríṣi kí ló dé tẹ̀ ń gbé ètò sílẹ̀ bá mo gbọ́dọ̀ sanwó mọ́tò tán gbé wá fún mi yẹn mo gbọ́dọ̀ rà. Ó ní mọ́tò mi tó lò nǹkan tẹ́ ẹ lọ ń sìn àǹtorí wípé apart from pé wọ́n ń ṣe tìbílẹ̀, wọ́n bá wọn ṣe awọ́rò, wọ́n bá wọn ṣe olúgbòhùn and everything. Kí olúgbòhùn tó ń múyàn ìwọ gan gbọ́dọ̀ lọ sí vicinity olúgbòhùn. Then the question is kí ló mú ẹ lọ sí vicinity olúgbòhùn? Kí ló mú ẹ lọ sí vicinity ibi tán ti dẹ̀ mọ́lẹ̀? Torí páwa gan wà tí ò sọnù kiri ẹjẹ́ máa sọ tọrọ fúnra wa. Ẹ jẹ́ ká máa sọ òótọ́rọ̀ fúnra wa. We should start believing. Husband, help your wife to believe in herself. Wives, do not talk harshly to your husband in such a way that he will lose his self-esteem. Let's begin to help one another to build our self-esteem. What about our children that are falling victim already? Have we not destroyed their self-esteem? Brother Onímísí ẹ̀yin ni mo máa gbé sókè sí ó yẹ sọ̀rọ̀ ẹ scatter table ẹ jọ ẹ free ẹ open kíni yín ẹ scatter table. Ẹ kalẹ́ bàbá mi. Yes sir. Thanks Olu_show for sharing. Your progress and gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ó take ẹni tí ó wà sacrificial and àwọn tó bá fẹ́ help èèyàn ló máa ń ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ni. You see problem tó wà ní Africa in general is that a máa wà easily deceived. A máa wà easily deceived. Tá a bá ti rí pé nǹkan ṣẹlẹ̀ tó yẹ pé miracle ṣẹlẹ̀ bí kan kíní kan ṣẹlẹ̀ bí kan a máa ń fọ́ sára and kíní ti jẹ́ kí àwọn èèyàn a máa ń fọ́ more I'm serious kíní ti jẹ́ kí àwọn èèyàn kàn kó sọ́wọ́ àwọn tí ò yẹ kàn kó sí. There are many Jésù ikú sọ pé there are wolves in sheep's clothing. Wọ́n fẹ́ jẹ yín ni àwọn ilé wọn ò fẹ́ràn yín. Wọ́n fẹ́ jẹ yín. They don't love you. They want to eat what you have. They want to eat up your money. They want to eat everything you have. And problem that I need pay care. We don't care. So far we are able to get what we want. Care nǹkan tí a kú pé máa in fact wọ́n ti ṣe àwọn èèyàn ní ìjàmbá gan. These wolves standing tó wà ní church wọ́n ti ṣe àwọn èèyàn ní ìjàmbá. Does that mean pé kò sí àwọn original? Àwọn original wà but àwọn wolves tó wà ní inú ìjọ yìí wọ́n ti pọ̀ jù and mi really blame wọn àwọn tí mo blame ni àwọn tó ń fọ́ sí pamper àwọn people yìí ni. Téèyàn bá wà tó bá bẹ Ọlọ́run tí mo mú wá lélẹ̀ tó lè sọ fún wọn bọ́n ṣe máa dé ọ̀dọ̀ Ọlọ́run yẹn gan tó sọ fún wọn bọ́n ṣe máa ní knowledge Ọlọ́run yẹn gan tó ń gé wọn tó ń gbowó lọ́wọ́ wọn. You see that they are wicked people. They are very very wicked people and àwọn tó lè tẹ̀lé wọn yìí they are not liberating themselves. Wọn mọ báwọn ṣe máa connect directly sí Ọlọ́run and nǹkan tí Ọlọ́run fẹ́ gangan nìyẹn. Ọlọ́run ò kẹ́ tó gbà kan lọ́dọ̀ Ọlọ́run kò ń ṣe èèyàn tó máa dribble yín because the Bible says he has given to you what pertains to life and godliness. That means pé Ọlọ́run Kristẹni ó ti fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́ gbogbo nǹkan tó need ó ti wà nú ẹ. So ẹnìkan bá láti ta sọ pé kó tó gbà kan lọ́wọ́ Ọlọ́run nǹkan tó náà ti fún ẹ kó tó gbà lọ́wọ́ ẹ̀ wà ní láti lọ sórí òkè. Àwọn míì can go as far as fasting for 21 days. 21 kéèyàn máa jẹun fún more than 21 days. That's wickedness. And èmi mọ̀ pé Ọlọ́run Kristẹni kò ń ṣe bẹ́ẹ̀
In fact, ta nínú wa tó máa lórí live yìí tọ́mọ ẹ máa béèrè school fees tó máa sọ pé kọ́mọ ẹ kọ́ tiẹ̀ lọ ṣe 21 days fasting kò sí táwa tó jẹ́ èèyàn àwa tá a jẹ́ èèyàn ẹlẹ́ran ara tá a bá burú débẹ̀ àwa expect ọlọ́run tó yẹ pé aláàánú lọ́lọ́run àwa expect kó máa ṣe wá báṣubàṣu. It's wrong. It's very, very wrong. I don't know. Me, my pastors, because daddy tèmi, pastor ni daddy tèmi, and I know how many school fees they are paying. More school fees àwọn èèyàn tẹ́ pé wọn ò mọ̀ rí tí wọ́n san. Àwọn help tá a máa ń ṣe, in fact, èlò ní tithe church wa. Gbogbo tithe church wa, mi ò bóyá wọ 10,000 naira, and we spend millions every month just to help people. Because church will really go ṣe church tó tóbi bẹ́ẹ̀. So we have people Mr. Onimisi. Mo rò pé lẹ fẹ́ scatter table ni. Good evening, sir. Mr. Onimisi, good evening. Yeah. Good evening. I hope you're doing rather well. Can you help me with some information, Mr. Onimisi? All right. That millions that your father is paying for school fees. All right. Where is that money coming from, sir? Because it's all my father works. He's not a full-time pastor. He works. He's a travel agent. Okay, not only is he a travel agent. When you said millions and millions, is that millions every month, or is that millions every year? So no, not every month. Millions are coming every month. So every month out of the account. Yes. 2 million naira from his account. Yes, that was the 1 point something million naira, 1 million naira, and so on. Every month, every single month. Okay. Yes, another, Brother Onimisi, I thought you were coming to give us the life experience, maybe victim or witness to victim. Hello? Willow Half, please, your turn. Onimisi is just going to be drawing us back into Bible on Bible. Me, I don't want to entertain that again. I don't want to. Where is he gone? Where is Onimisi? He's vanished. No. I wanted to ask for some of the millions. You said millions and millions. I was looking for Brother Steve, please help me send a request. Oh yeah, Willow Half. Please, I want you to quickly help me summarize that. What we really need to make us to be liberated to liberate our people from this. I don't know whether to call it madness or psychological imbalance or mental imbalance. I don't know. Please, we need something. People are asking, okay, I want us to go in that direction of what you and I talked about, please. Okay, but Roshmi, do you mind if I say hello to some people in the chat? Yes, please. Yes. Oh my God. Go ahead. There's people in this liberation that has made my Sunday evening. I want to thank them. Please, can I thank some people? Please go ahead. Please, Mo Samuel, thank you for making me laugh. Mo Samuel has... Togi ni Mo Samuel. Mr. Polar B, I feel like Polar B is angry. We need to make him president because he's very unhappy with this religious people. He is. No, but any sane person will be. Yeah, so I understand it. Okay. And the last person is sorry. I think Iba. I can't say your name. Sorry. Iba Sheyogun. Iba. Yes, what's he wearing? I need to laugh because the stress is too much. Okay, guys. Good evening, everybody. This is liberation. This is not a church. Enjoy. He's not. This is not a church, but good evening, everybody. So these are my key points that myself and Rotimi have discussed. That the reality is that we cannot fix the world. And I think the problem is religion within the Nigerian community
it makes you feel like you're carrying the problems of the world, you know? But we can only fix our own families and our neighbor's family. That's the first power that we have, you know? And I just wanted to encourage everybody that if you're going through this liberation, that means you've awakened to the fact that religion is a lie, it is a scam by other countries. The question now is, what do I do next? Right? Now you've taken religion out of your life. The question is, how am I going to live my life? Do I have any friends? Do I have family? What am I going to do? Because the problem with religion, if you're not religious, they will ostracize you from their community, right? They will not include you. And now you'll feel very isolated. But I want to tell us that we need to build community. The reason why people run to church is they don't have community. Everyone wants fast money, fast prayers. But the older you are on this earth, you will also realize that having too much of certain things is not what you even need. If somebody says to you, okay, I'm going to make all your bills go away, I can guarantee you that by the time they've paid all of your bills, you will still not be satisfied. So we have to find a focus for our lives, and we have to build our own community. We have to be able to say to one another, okay, check on my neighbor. You don't have to enter your neighbor's house. You don't have to ask your neighbor their personal business. But if you see your neighbor looking down, you know, just have that in mind. Maybe if you make dinner that night, you leave some food for your neighbor. You leave some potatoes or whatever you buy. Let's say you did some shopping, you do something for your neighbor. Like, life does not have to be complicated. Mm-hmm. And I think this is the problem we have, Rotimi. Yes. We've made life so complex. Like, the stress is too much. Why do you have to pray for 24 hours? What is it? Even if they said to you, oh, you're looking for the fruit of the womb. Do you know how many children have died at age 5? So let's say you get fruit of the womb and your child now dies. What happens? Is life, that means you don't believe in God anymore. There's a reality to life that none of us can escape from. No matter how much tithes you give, no matter how many hours you pray, you cannot escape from the life of humanity, which is ups and downs. Because anytime you have to rely on other people, you're going to have ups and downs because humans are very inconsistent. It's almost like, say you're going to work and you normally get a 9 o'clock train. You now get to the train station and the trains are not working. Is that the devil? Is that the devil, or is that the reality of life? Because there was a human person who did not show up to that job role. And that is why the first thing we need to do as people who are liberators is honor yourself, honor your job, honor what you are doing on this earth. Honor your role as a wife, honor your role as a husband, as a big brother, as an uncle. Honor your company. There's so much we can be doing within ourselves. So even when people come on this panel and they want to complain about a pastor, what about you? What about in your own house? You treat your children like they're devils. You see your neighbor and you try to hide from your neighbor. So before we want to carry pastor and church, what about us? What are we doing in our behind the scenes? Because the Nigerian culture likes to encourage eye service. Hey, Kyle, yes, ma, yeah. And then behind the scene, you're cursing at her, yeah. Look at her head, look at her hair. So before we can really, we want to say, don't go to church. But you yourself, what are you doing in your own house? Life is not complicated. There was a lady on the panel saying something about, there was a covenant between her and her. What is a covenant? These are all mystical things. So all I'm encouraging us to do is, you want to make a change,
focus on your house first. Let me see how you can learn to love the person in your house. Then we can focus on the neighbor on the right, the neighbor on the left, and people on your street. Just start with that before you want to go and change the whole world. Then we can build a community. And there's a community that I have in Nigeria where I started a women's fund. In this women's fund that I have, the Nigerian women, they pay 5,000 naira every month. The fund means that if any of them dies, we have enough money to pay for their children's education till the child is 18. If their husbands lose their job, we have enough money to pay salary for 4 to 6 months after they have lost their job. That is building community. That is building community. That is what it means to love each other. And I was even saying to Rotimi the other day, I said, in the Yoruba language, do they even really have the word love? Because that's a very English word. Oh, I love you. What does that mean? So for you to be liberated is to trust in yourself, believe in yourself. You are worthy. You don't need a pastor to put his dirty hands on you that he used to rub his bum. You want a pastor to put his hand on you that has been using to play with other people's bodies. You are worthy enough. And if you don't know everything, you know what you do? You read a book. And to every young person, do not let these adults manipulate you and tell you that you are not good enough. Do not let these aunties and uncles who are miserable in their life force you into a marriage and you're not ready. Do not let anybody force you to a career because of religion or because they're telling you they had a vision. There is no such thing as vision. If they had a vision, why did they not have a vision to give you money in their bank account? Why is the vision always evil? Why is the vision never good? Why is the vision always about you're about to die? Why isn't the vision that someone wants to deliver food to my house? The vision is always about something that's depressing. And you know what they'll do? They'll send you a message. Mr. Adeloja, Oferi. And you too, you'll now be getting nervous. You'll be like, what is going on? The spirit has told me. And now your whole month is depressed. Thank you, Rotimi. Thank you so much. Any suru. I believe that we've understood everybody that has spoken before now. And what she just summarized is a whole lot of things to consider. That individuals can start from their community, starting from their immediate families. We need to start repairing families before they get into the hands of the pastors or wolves that we're talking about today. All these Morinos here, and we are always looking for message. But on sin, on liberation. If you go on some pages where they are doing prayers, transformer there one be o gbana. Then tanra yin nínú bi te jókòó sí te npe ní kí lorúkọ ẹ. So what she's saying basically is community love. After we might have had this lovely family, anybody that cannot come from a, what did they call it now? From a caring, loving family, there is nothing we're going to do in the community. Families are actually the basic unit of every society. Unfortunately, that is the root that these pastors first destroy. And immediately they separate families. How was MFM able to damage this person's life? Through separating her from her family, from her roots. So, mo nígbàgbọ́ pé Ọlọ́run á ràn wá lọ́wọ́, á gba ìrànlọ́wọ́ lẹ́ni. Sister Teju, ẹ jẹ́ kí n sáré fún yín ní 2 minutes, ẹ̀yin ló kàn. Ẹ jẹ́ ká ṣe pápápá. Ẹ on mute. Yes.
nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí obìnrin ló actually ló church ní agbára. The church, they are feeding off of the energy of the women. And once the women come back realize the thing, all of this thing will stop. Now, I don't go to church. I have a child. Mom, love church. Imagine if I were going to church. He follows me everywhere I go. So, I get paid. If our women are able to use their feminine energy well, they will know better and they will know to give their organization somewhere. Sherry, we are, and it's affecting the home because in our home we are looking for a submissive women, right? But the church has made our women so masculine that they can no longer submit to their husband and our husbands are being so lazy, they are so feminine that they expect the woman that is going out to do almost everything that they should be doing to submit to them. These women are submitted to pastors by giving them their power, their will. Monday, the ọjọ́ Saturday, àwa lọ church, a tú ọ̀pọ̀rọ̀, a kówó lẹ̀ fún pastor, a tún máa kúnlẹ̀. Ìkúnlẹ̀ tó yẹ kó fún ẹ nílé kò lè fún ẹ mọ́, ó ti ń fún pastor ń tà. And these same women are the one leaning down to their bosses at work that you and the man are struggling for the same position and you're looking for submission. You can never get that. Until women realize their power. Once women knows this thing, they will pull out of church. When the women pull out of church, they will leave that church. And talk about the kurombe, the entire thing will destroy. Come and destroy. So until then, without you cannot turn your head. So without your head, you cannot turn without the neck, your head will not move. So until that neck is working function, so you can walk that what is stiff. Now the head is doing whatever. Until then, because ẹ má ti jẹ́ kára pa Gani Adams ẹ jọ̀ọ́. Ẹ̀yin tí ẹ fẹ́ pè, some of you are asking me the number to call. Network yẹn wọ́n flag. Loan money to start a business. And you can loan to take to church. And Mr. Onimisi, I don't know if truly your dad is doing that, which is good if he's doing it, but he's not doing it in the right way. He should encourage these people to stop coming to church. Come on, not to church you want. Church here, you can use it to foster a business. Let these people. The people will be employed. Let these people work. These people, there was this work that they were doing, and it looks like it was a contract award to this. So there is this young boy, Timothy 20. I was looking at this boy. If I arrive at my conclusion, paying contract job, and this is a family business. And what the dad is actually showing, because later I saw the boy climb the ladder. See that day, but man told that man once of wait, this is how you do it, this is how you do it. He's showing him how to do and go about this thing. And I now said to myself, by the time this boy turns 25, 30, what is my establish right? And that is why you see all this that they don't dress neat, but they are very, very rich. They have properties, 30 because one feel which we don't do anymore. Our people, we are not going to school to carry certificate and be begging for a job.
àwọn jà fún iṣẹ́ to be a slave nǹkan tá à ń ṣe nìyẹn. I mean, where there was a time tó jẹ́ pé àwọn ọkùnrin even obìnrin tá máa ń lọ alọ́ ń kọ́ṣẹ́ gbàdé táwọn tó bá máa kọ́ṣẹ́ tó bá máa ṣe tán ìwọ náà máa dọ̀gá ara wọn ní kó jẹ̀yà kó má bàa jẹ̀ṣẹ́ ni àwọn bàbá wa pè. Now we want to have this quick money, so we don't the dignity in labour, we don't value it no more. We don't kílókùn wá pẹ̀lú dignity in labour. I mean, tí bàbá yẹn tó bá kọ́ bóyá business ni o bóyá àwọn young boys tó wà bá àwọn young girls ẹ fi wọ́n sí carpentry school tó bá ti dé láti school báyìí ẹ jẹ́ káwọn ìyá wọn gbé dáwọ́ 1 million tẹ́ ẹ̀ fún wọn yẹn ẹ jẹ́ kó lọ fi kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan ọmọ tó fẹ́ ní interest ní tailor kó lọ ṣe èyí tó fẹ́ ṣe carpenter kó lọ ṣe. Look at in this western country we have furniture store owned by individuals tó jẹ́ pé you just go and buy the furniture you want. Ìṣàkóso lọ bá bọ̀dá láti tó ń kan gíní nítorí pé ó fẹ́ san owó gíní let bọ̀dá láti establish and own its own factory. That is how we build community. Àti pé we can circulate in our individual town community, we can circulate our money among ourselves. Many of us nílẹ̀ Yorùbá àwọn Calabar people àwọn kìíní oṣù tó yẹ káwọn ọmọ wa máa ṣe a máa gbé fáwọn people yìí kan máa ṣe. We don't keep our money within ourselves to build our resources. About the December, when people in my Lord they'll go and establish. That's why you see the Igbos. I went home the other day. So our supermarket don't have that. I'm not saying they are not doing something, or at least they are adding value to my community. But your mellow to jump or room alone shop in. And it has been that's what me, and it's still going on. When are we going to stop this and empower our own people in our own little community? And that's the same thing in the Western country, in Africa, only shop. We are always supporting other communities to build wealth. Uncle church redeem team church don't look the money church in carry because of parking members are not staying. So whenever they come, they leave. So they were able to secure a land. And they built on it. Fortunately for me, don't move to church. Not something we church in the phone with once upon one that was sit the parents just money kilo de ti ma ṣe sanwó 6 gbogbo ẹ fẹ́ kọ́ ṣọ̀ṣẹ̀ ní kí family da 5,000 kí single da 2,000 kí workers kó da student kan da 1,000 ti ẹ pity àwọn tó fẹ́ fún yín lówó náà wọ́n kó fún yín pastor wa gbégbá nígbà yẹn ó gbé mirror as a like a transparent class tó ń kọ orúkọ ní wall of faith àbí something like that pé ìwọ tó bá sanwó orúkọ ẹ̀ mọ̀ wá ń bẹ̀ iwájú mìíràn ìlẹ̀ lèmi ti lọ ń dírẹ̀sì dèlè mi dáadáa tí bá ti lọ church orúkọ mi ò síbẹ̀ bá ṣàlèwo mìíràn tiwa ìgbà tí wọ́n dẹ̀ múùbù lọ church èmi ò bá wọn ra díẹ̀ sí church and then not too long tó fẹ́ ṣe dedication yẹn kò kàn mí àdínágò wọ́n sọ pé ní yìí ẹ máa rò pé pásítọ̀ yẹn máa bèrè mi wálé pé sísá tó sìn kí ló dé tiẹ̀ wá church mọ́ wọ́n pe attention pé èèyàn báyìí má ti dán ọmọ èṣù kò mọ̀ wá church mọ́ pastor pè mí lórí fóònù ní I want to see you sister kìíní mo ní sà pẹ́pẹ́ ẹ má wà lé mi o he said can I come to you? I said don't come to my house because when I was in your church bèrè mi wálé rí now that I left your church you want to come to my house no don't come I will come and meet you whenever I'm ready to go. The day I chose to go tí mo sọ pé mo fẹ́ lọ sọ́dọ̀ wọn I don't know what happened to me o mo drive gbàwájú church yẹn 3 times mi ìyàbẹ̀ mo dẹ̀ padà sílé mi because I'm not going there. I don't know what kind of conversation tí màá bá ẹni bóyá àti ẹ̀ máa nọra wa lọ́jọ́ yẹn gan-an mo ṣe ìgbà àgbọ̀nà lémi yẹn I just turned back and went to I didn't go but obìnrin ọwọ́ wa ni kíní yìí wà. Talk to your husband if you're liberated and your husband is still going, which I have done to my ọjọ́ tó kàn mí gbaṣẹ́ alẹ́ báyìí mo jó ni mo ní church yìí ò ní lọ you will not go ò ní lọ kò tí ì lọ lọ́dún yìí láì kò tí ì lọ church tí Ọlọ́run ò gbàdúrà àbí kí Ọlọ́run tàdé ń pariwo iṣẹ́ mọ̀ pé ẹ̀yin gangan lọ́lọ́run if you don't use the word orí mi you will use Ọlọ́run. What is that Ọlọ́run that you are referring to? Is your orí? Àwọn bàbá wa wọ́n ní orí ẹ̀ your essence that is your Ọlọ́run tó ń pè. So there's no God anywhere that is going to like it is still you. Tó bá lọ sọ́dọ̀ babaláwo tó bá lọ dá fá lọ́dọ̀ babaláwo orí ẹ̀ náà ni orí ẹ̀ because ìwọ ló máa dá báyìí kí tó máa fi tó máa bá dàníyàn babaláwo nǹkan tó fẹ́ sọ then it's just the frequency of your essence ló máa sọ̀rọ̀ síta kó báyìí
And you know what you said, you know what you're looking for. And once this divination comes, so it is still you. It is you. Nobody but you. Ben. So until we know that, until our women realize that, that is when love and humanity will continue to strive in our society. Ben. My cousin died because church none or sick or we were sending money home, not knowing that the church in the instead of hospital. Hospital will lower. I was like, one church, èèyàn ti gbẹ ó ti dogungun ẹgbẹ sínú church ilẹ̀, not even on a chair, not even on a mattress, so ilẹ̀ on a cold floor ló wà. They moved him to the hospital, not kò pọ́sẹ̀ kan, he passed. He passed. Then we were working, sending money home, and then ìyá ń kó pastor ṣe kọ́kọ́ ọmọ lọ. Now you are calling people, pray, okay, come and help. I'm not going to help you. I'm not going to help you. We'll be fine. Thank you so much for that wonderful, insightful contribution. Thanks to everybody who has been speaking since. Before I bring on Sunshine to give us the short this Kamashi. I must let us know that all these pastors do not use what we are not craving for, that we do not need. The things that they are using to entice us, just like we were using those seed to set trap for the rats back then, is the same thing they are using. And I've said it several times. Kì í ṣe problem tá a bá lọ sí church gangan ló ń lé wa kiri. Problem tó yẹ pé nǹkan tá à ń wá káàkiri tá a fẹ́ fi oppress níṣẹ́. You cannot, you want to set trap now. You as a person, you want to set trap. Then you use fried fish. You use rice and indomie, you use bread. Why don't you use kola nut? And for you, as a human being, you know you are in your right senses, you are using the right thing to set trap for rats. But you do not see that they are using the same technique for you. Ẹ wo yí àìmọ́rí obìnrin tó ti aṣọ àwọn pásọ̀ tí wọ́n lè jáde sọ̀rọ̀ mọ́. Máa play voice note kan tí bá ti gba few people ayé again kí wọ́n sọ̀rọ̀. The same lady tó nírú challenges báyìí, she has sent this voice note to me. Ó ti lọ bóyá bí 2-3 months. And I was waiting for her. What you told me then was that you needed your freedom, you needed your deliverance. Maybe by the time we showcase your problem, a lè ráwọn tó pé Ọlọ́run tún gbáyélé lọ́wọ́ tán lè lo agbára ìbílẹ̀ láti ràn lọ́wọ́ whatever. And moreover, probably people will want to set you up. Business ká tiẹ̀ lè fi testosterone nǹkan tí màá yìí lò lára ẹ̀. Because you listen to the voice note. Only for the yeye lady, I sent a message to her about a few days ago. The next thing, okay, I said that people might be interested in helping you. Voice note máa jí gbọ́ láàárọ̀ ẹ̀ ni wípé òun ti wípé ọ̀rọ̀ àwọn tí mo ló máa help òun yẹn pé ó tiẹ̀ ṣe kókó ìgbòhun ò sọ pé òun ò sọ̀rọ̀ ṣùgbọ́n at least òun ti sọ fẹ́mi náà bí ẹ̀mẹ́ta pé òun fẹ́ gba ṣọ́ọ̀bù òun ṣe. The response I gave her was very simple and straightforward. I said, number one, do you realize that I am putting my life, my family's life? If you don't know, go and know. The life of my family, the life of me, myself, I'm putting it on the line to be doing this. Then you are now making me feel that it is my responsibility to take care of the problem you have put yourself into. Because you have come to tell me your story. So that people, I don't get. You can imagine that kind of mentality. And that's the same thing with somebody that was trying to call out the pastor. As if they are doing me a favor by sharing their stories to me. If you go to a therapist alone, listening here is part of solving your problems. Your depression, your sadness. Listening here. I'm telling you, only
for me to realize today that most of these ladies don't bear on stories one can wa pity body ni. And some of them, they willingly went into this problem. They knew what they were going into. I am telling us the truth today. And Pastor Yesheba for me, they knew what they were going into. Now that they have seen a platform like this, they want to now use me to milk the pastor. And I had to step on brakes. Don't send message to me again. The reason why you have come to me is to expose this man. Now we are changing the narrative to me, they can't call me. Are you normal? Bí mo ṣe ṣá wọn blocking nìyẹn. And the pastor that I played the voice note to us yesterday, he was right. Pé ṣé mo mọ nǹkan táwọn obìnrin mi nǹkan máa ń gbé wá sọ́dọ̀ wọn ni. Thank you so much, Sister Stella Wumi. That it's just that money. And yet you don't want me to call out your whole name. Then what is the liberation all about in that story? So I've started applying wisdom. Who is this? Sunshine, please try and unmute and speak with us 2 minutes so that Mashe Papa. Ejeka go straight to the point. Sunshine, please unmute. Sunshine. Sunshine Tilo. Iomex, sir. Oh yeah, Bawa on mute. Iomex. Shall we young Bosha? Iomex. Oh yeah, Esari Bawa sọ̀rọ̀ papa sir. Spiritually, physically, kí ọ̀tọ̀ yìí jábọ́ bọ̀ irọ́ ni wọ́n pa ẹni tọ́lọ́ bá ti gbéga kò sẹ́ni tó lè já wálẹ̀. Bẹ́ẹ̀ni. Like what I said last time tí mo join platform, I told you that instrumentalist mo dẹ̀ oríṣiríṣi ni àwa ti bá pàdé. I could remember, and the reason why you let people to share their story is to give way. When you're not liberated, you understand? No, I'm still a Christian, I still go to church, you understand? But right from the beginning, kì í ṣe ẹni débi pé ló máa ń bá pásọ ẹjọ́ ìgbàdúrà fún mi, ẹjọ́ ẹ ṣe báyìí, or kí n máa sọ journey mi, kí n máa sọ pé this is what I want to do, this is what I want to venture on, you understand? So, and I think that's really what really helped me to moderate me. Ọlọ́run ó liberate me. Ó dẹ̀ really helped me. There was a day tí máa play tán ní church mi, mo máa ń lọ church kan máa tún sáré lọ play. So, wọ́n play orin kan ní church yẹn níjọ́ yẹn. So, àwọn èèyàn ṣáà wà move, you understand? So, wọ́n ra white garment church ni right, so wọ́n ta candle fáwọn èèyàn as a miracle candle, you understand? So Anthony church yẹn wá pè mí, so ó fún mi ní candle, ó fún mi ní blue, me condemn any, you understand, but faith èèyàn ó dì tà mí, so spirit mi ò flow pẹ̀lú ẹ̀ because I'm not used to it, you understand? And she gave me this candle, but dí pé mi ò ní believe nínú ẹ̀, mi ò ṣe kíní, so n kò fi candle yẹn sí ojú window church wọn, mi mú lọ. At the time yẹn mo dẹ̀ ń wáṣẹ́, mo need to share seriously. So to God be the glory. Ọ̀pẹ mo ríṣẹ́. So bí mo ṣe ríṣẹ́, mo rò pé tí máa mú nǹkan tí candle tẹ́ni fún mi lọ tó jẹ́ pé òun ni mo tọ̀ tí mo ṣe kí ni máa sọ pé ẹni ló bá mi ṣiṣẹ́ tí ọ̀nà fi là tó fi ṣe gbogbo belief ìgbà tí mo fi candle yẹn lẹ̀ ìjọ ẹ̀ ni wọ́n ti pè mí mọ́ ní church yẹn, wọn ò pè mí mọ́ after tí mo ti drop candle sí church wọn, you understand? And there was a place this man Sambo there wà lọ́nà
ọ̀nà ìwòrò sí ọ̀nà Ifẹ̀ ó popular. So máa yìí ó máa ń kò ní church but ó máa ń ṣe program débi báwọn èèyàn máa ń wá big people, you understand? So àwa ló máa ń pray. So ara àwọn guys tí àjọ máa ń kọrin tájọ máa ń ṣe kínní, you understand? This guy ẹ̀wọ̀n náà wá kí òkìkí tiẹ̀ náà ó tàn, you understand? So ó lọ rí prophet privately. Would you believe? Bí ó ṣe rí prophet ní kó lọ wá obì àbàtà olójú mẹ́ta. So I was just thinking that ṣé babaláwo ni àwa bá àbí you understand? As in because èmi mo máa ń tí má ti rí yàn mo máa ń design, as in I have that design spirit, you understand? Mo pé kí ni ṣé ẹni ṣe àgbáwọn èèyàn dẹ̀ ṣe rate ẹni yìí, as in ó popular, you understand? Débi pé ẹ máa wò pé yes àwọn wíbẹ̀ jẹ́bẹ̀ débi pé àwọn tí wọ́n máa ní wọ́n bọ́lọ̀ sọ̀rọ̀ directly all the stuff. So bó ṣàṣe sọ fún bọ̀bọ̀ tó ń kọrin lára wa pé kó lọ ra obì àbàtà, kó lọ wá arúgbó tí ó nírun funfun kùjẹ́kùjẹ́, kó fowó sí i, kó fún wọn, kó ṣàwé this will be the last time tí mo máa wá sí ìbíbí. So kí ni mo fẹ́ fàyọ ní pé ṣe ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kì í ṣe pé àwọn èèyàn wọ́n fall into trap, but kì í ṣe pé trap wọ́n mú àwọn èèyàn ló fi ẹsẹ̀ ara wọn rìn lọ. Àtọ́ bá dẹ̀ sọ fún èèyàn pé kó gba wèrè, kì í ṣe tipátipá lèèyàn fi ń gba wèrè, is a choice. Tó bá wù ẹ́ wá gba wèrè, tó bá wù ẹ́ ò ní gba wèrè. So reason why tó ṣe ń rí àwọn èèyàn yìí mú is because nǹkan tó ń dojú kọ and nǹkan tí wọ́n fi lọ̀ wọ́n tó ń gbà. Even though wọ́n ń ṣòkò síyàn tó bá ṣe pé òun rìn nípasẹ̀ kẹ́ni ẹ̀ kò ní ṣiṣẹ́ fún ẹ. And most of àwọn people there ẹgbẹ̀jì ni wọ́n. Wọ́n kàn fi Jésù wọ́n kàn fi ń cover ní all the stuff. Ẹ jẹ́ kí n sọ eléyìí, woman ẹ̀ wọ́n máa ń dáná. So wọ́n wá gbéṣẹ́ fún wọn, àwọn iṣẹ́ church ni wọ́n ṣe gbéṣẹ́ fún wọn kán wá dáná. Woman yìí wà lè lọ ti níṣẹ́ mi, ó wá pe ọ̀rẹ́ ẹ̀. So ọ̀rẹ́ woman yẹn ló wá lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tí àwọn tó ń ṣe lópò tó bá ti gbé kíní ẹran, wọ́n máa ń wà after pé kán sáré ṣe ẹran kan dúró prepare ẹran sílẹ̀, you understand? Woman yìí ṣàdébẹ̀ ó ṣàn béèrè pé ẹran dà, wọ́n ní wọ́n gbẹ́ran bọ̀. Wọ́n ṣàn ṣe gbogbo àwọn ètò ìyókù sílẹ̀. Ó nígbà tó máa di alẹ́ tí wọ́n máa gbẹ́ran jẹ, ó jẹ́ ẹran èèyàn. Woman yìí dẹ̀rẹ̀ ó níbẹ̀ pé inú gbó ní pé wọn ò lè mọ ọ̀nà padà. So woman wá ní òun ti wọ one chance báyìí pé ibi tó ń wá ìzádà kan pa òun àbí kí nǹkan ṣẹlẹ̀ sí òun. Ó ní wọ́n ṣáà pressurize àwọn pé because ọmọ ẹ̀ ń ṣe ìkó ẹni tí ò ṣe orúkọ bẹ́ẹ̀ rí pé báwo ni àwọn ṣe máa lo ẹnu yàn láti máa. Ó ní àwọn ṣáà ṣe òun ní choice pé because òun ti há sí agbede méjì. Ó ní báwọn ṣe ń ṣe àwọn tó ń monitor àwọn ohun àbẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ ẹ ni pé ó nígbà tó ṣe kinní yẹn tán, wọ́n ní kò ń jẹ nínú ẹ̀. Wọ́n á sọ fún wọn pé tóun bá lọ sí event òun máa ń fast, òun kì í jẹun nípa tí pé òun ti use mọ nǹkan bẹ́ẹ̀. Ó lọ́nà ṣáà ṣe pé wọ́n ṣáà jẹ́ kóun jẹ. Ó ní ìgbà tó di bíi 12-1 ó láwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, ó ní wọ́n ṣe ń dé nìyẹn. 12-1 ó ní wọ́n ṣe ń dé nìyẹn. Ó ní wọ́n á wò pé ṣé ayé mi ló ń wà ni àbí ayé tá a wà nínú ẹ̀ yìí. Ó ní òun ṣáà ń pray pé Ọlọ́run òun ti débì náà yọ ohun kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ó nígbà tí wọ́n ṣáà tilẹ̀kùn wọ́n
ṣe party wọn, wọ́n ṣe everything, wọ́n serve wọn, wọ́n jẹ. Ó ní ìgbà tó máa di ìdájí pé wọ́n fi mọ́tò wọ́n fi gbé àwọn, wọ́n gbé wọ́n ní òun ò lè mọ bẹ́ẹ̀, òun ò lè dábẹ́ mọ́, wọ́n fi mọ́tò lọ fi já àwọn. Ó ní bóun ṣe wá kúrò òun wá pe ẹni tó gbéṣẹ́ fún pé èèyàn ibi ni ẹ́, so ó ti mọ irú iṣẹ́ tí ó máa ń bá àwọn pípù ṣe, ló wá tì wọ́n sí irú iṣẹ́ báyìí. Ó ní ọmọ ẹ wá ní òun ò bá wọn ṣiṣẹ́ rì, báwọn ṣe máa ń ṣiṣẹ́ kiri náà ni ẹni yẹn náà fún un lọ́fà pé bọ̀hún ti ní iṣẹ́ ló jẹ́ kí òun pé òun dẹ̀ wò pé nǹkan tó normal ni. Would you believe pé àwọn dá bàbá wa nínú Olúwa tá à ń sọ yìí lóun wọn dárúkọ wọn bẹ̀ wọ́n ní wọ́n pọ́pùlà tó wá síbẹ̀. So ẹ wo àwọn tí àwọn èèyàn ń pè ní ìránṣẹ́ Ọlọ́run tó débi pé wọ́n ti gbé Sátánì mi. I understand, because tí èèyàn bá dájú o lè rí èèyàn lẹ́gbẹ̀ẹ́ kó máa jìyà, ibi máa pa kíyà máa jẹ. O dẹ̀ máa wò níran, o dẹ̀ tún máa gba tọwọ́ ẹ̀ kó tó ní dání. So a lot of things táwọn èèyàn ti á sí, ẹ understand, níbi pé kìíní tẹ bá dẹ̀ wò most of àwọn èèyàn tó wá kì í ṣe pé obìnrin ló pọ̀ jù, obìnrin ní soft heart débi pé ẹ lè tètè penetrate, ẹ understand. Tó bá penetrate olówó á máa rí engineer ọkọ ẹ̀ gbà báyìí jẹ́ ká ṣe báyìí jẹ́ ká ṣe báyìí, ọkùnrin tètè máa ń já. Bẹ́ẹ̀ni. Tẹ bá sọ nǹkan fọkùnrin ń sin ọkùnrin máa digest àjókòó àwò lóòótọ́ ní ṣe rọ ni. Obìnrin wọn ní soft heart débi pé tó bá ti sọ fún ẹ báyìí tó bá ti ń pè and let me say this, ṣé rí nǹkan tó tún affect wa ní country wa ni pé poverty, basic amenities tó yẹ kó wà kò sí, tí ò yẹ ká máa gbàdúrà fún kò sí. So òun ni wọ́n fi ẹlòmíì gan ó lè ṣe pé torí tó ṣe ń lọ church kan pé Ọlọ́run jọ jẹ́ kí iná wà lálẹ́ yìí, sincerely speaking it's not because we love God. Ìfẹ́ wo la ní sọ́nà? Bàbá sọ pé a nífẹ̀ẹ́ pé yes we truly love God, we supposed to go pé kì í ṣe bùkátà wa, it's not our problem, kì í ṣe anything paternity you want to go and put in front of God àbí tó ló fẹ́ gbé lọ church, but you want to go there to gbà Ọlọ́run yìí ìwọ ló dá mi bla bla bla, you understand. Nǹkan tí mo try láti emphasize lórí yẹn pé ṣé a lè nífẹ̀ẹ́ Ọlọ́run but basic amenities tí o sì mo I told you last time tá a sọ̀rọ̀ pé pastor church tí mo ti ń ṣiṣẹ́ mo ṣiṣẹ́ lába tí ọ̀tọ̀ ti ń kó pọ̀ mọ́ ní bíbí. Pastors mélòó ló lè ṣe yẹn ní Nàìjíríà? Ìgbà tí pastor mọ̀ pé tóun bá ṣe ó máa tẹ́, wàá san bills, wàá sanwó ilé, wàá san kínní. Èèyàn mélòó ló ń san ìdá mẹ́wàá ní bíbí? Since the time débi pé mi ti wò pé tithe tèmi kí n máa fi ṣe charity, ntí agbára mi bá ká you understand. Ọlọ́run dẹ̀ bless mi, Ọlọ́run ṣàánú mi, kì í ṣe pé kìíní. Ẹbí bá ti lọ sẹ́nu ìwẹ̀ tí bá ti rí tán ti dárúkọ owó ọkùnṣù, mo ti mọ̀ pé lè yà Scammer. you understand. No, I'm just saying this because most of àwọn èèyàn wọ́n ṣì wà nínú ìgbèkùn yẹn, àti ìṣojú lásán àwọn people wọ́n ti lọ far, I won't lie to you. Bẹ́ẹ̀ni. Not ordinary, kì í ṣe ordinary. Àwọn tó wá ń bọ́ síbẹ̀ just because problem ló lé wọn débẹ̀. Ẹ ṣé bàbá mi. Àkìdẹ́ ṣe Bẹ́ẹ̀. kì í ṣogun ayé, kì í ṣogun ayé. Ogun àfọwọ́fà ni. Country wa gangan, ogun àfọwọ́fà, ogun country wa ó contribute to it. Àtẹ̀bádẹ̀ wo problems tá a ní tó ń face one country wa bẹ̀, politician wa bẹ̀, àwọn pastors wà bẹ̀, àwọn other religions náà, àwọn náà wà bẹ̀. Don't contribute to problems àwọn èèyàn. If they can fix this thing, never rí pé ìwọ̀nba làwọn èèyàn kan tó bá máa lọ sí church tó máa máa ask fún ìgbèkùn. Because ẹni tí ò níṣẹ́ tó bá ṣiṣẹ́ ń sìn yìí tó bá sàkẹ́ àdúrà àwẹ̀ àtàdúrà wa ló máa gbà. Kò tó rí mi. Iṣẹ́ mélòó, company mélòó ló wà ní country wa? Wọ́n ní èèyàn méjì ní bóyá bank, èèyàn 1,000 apply. Ẹ jọ miracle ló fẹ́ ṣẹlẹ̀ láàrin 1,000 wọ́n dẹ̀ ní èèyàn méjì.
ẹ̀ tó máa fásitì ẹ̀ tó máa ṣe gbogbo ẹ̀ tá lọ bá wúlí ẹ̀ tó máa lọ bá gbogbo ẹ̀ fáfá ẹ̀jọ̀ kìnnìkan. Àníyàn méjì ń dẹ̀ need irú miracle la expect pé kó ṣẹlẹ̀. Ẹ ṣé bàbá mi. Nǹkan ti wọ́ ní country wa. Tọ́lọ́ bá lè ṣe é débi pé yes ó lè bá wa tó and with everything tẹ̀lé ń ṣe yìí mo mọ̀ pé ọlọ́run àwọn èèyàn máa bọ́ nínú ìpè. Lágbára ẹ̀ lọ́dún It's not as if that you are trying to spoil someone. No. You are blackmailing or all this stuff. I know that you carry the truth and what you are doing is to liberate so many lives because I can see that you have that humanity spirit within you. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ kí àwọn èèyàn ó máa jẹ ìyà ẹ̀ ti pọ̀ jù. Ìyà yìí pọ̀ and little thing débi pé yes débi pé òní ìdádúrà orí ń fọ̀nà ọ̀sìn yìí ààrẹ òyà òṣì kínní you go to the hospital. You were saying something, I was watching it, if I want to bring the system, bóyá omi òṣomi nǹkan bẹ́ẹ̀ all those stuff. They are part of the pé àwọn tó contribute problems in country wa. Ọlọ́run ti dá everything ló ti fún wa lọ́pọlọ. Ìlú hospital wa, káàrẹ̀ èèyàn bá yá, you can go there, have that treatment, you understand? Mọ́tò tí mọ́tò ẹ bá ní fọ́ tó ti níbi tó máa gbé lọ, you don't need kì í ṣe pé prayer ló ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà pé alọ́jọ́ jẹ́ kí mọ́tò yìí ṣe kíni olóúnjẹ nílé ìsìn yìí oníṣu oní everything ebi ń pa òun pray pé ọlọ́jọ́ ebi ń pa mí bla bla bla. Ṣé kí Ọlọ́run sọ̀kalẹ̀ kó wá bẹ̀sẹ̀ mi? Ó ti fún ẹ ní agbára, ó ti fún ẹ, ó ti wà lóyún. So you have to process the food and take the food and eat it. So Ọlọ́run máa ran everybody. Ẹ ṣé bàbá mi. Thank you so much. Kọ́ má jẹ́ kí anybody ìdáwó ẹ má bínú ẹ jẹ́ kí n sọ ilé ẹni tí mo pray gbà yẹn pé tí mo lọ bá prophet pẹ́ tí mo fẹ́ délé ìgbà tí mo máa délé wọ́n kó fún lójú méjèèjì ní back to back ẹni tí wọ́n náà ló dá nínú ẹni tí mo lọ fún wọn. Àmì ìwà náà ti fún wa ní spirit yẹn débi pé yes you can speak to God directly you can discern nípa ẹni yìí bla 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 all those thank God fẹ́ni tí mo fẹ́. Bó ṣe ṣe pé stress ni ó ṣe everything ni ó ṣe gbá ṣá ọ̀pọ̀ mo ní personal encounter it's not as if I'm preaching. Ẹ mọ̀ kóbìnrin kó stress èèyàn kó ṣe gbá kó ṣàwò débi pé kìíní pọ̀ fún ara mi mò ń mọ̀ pé yes tó yẹ kí n ti sádà ní pé kìíní but God really help me thank God náà la ní kàfẹ́ra wa you understand so please àwọn èèyàn tó ń gbé wa ẹ jọ̀ọ́ please it's not everything don't disclose it ṣe ní pastor tẹ́ wọ́n sọ pé dáàdi wa bla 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 èèyàn mélòó ni pastor fẹ́ gbé so even though your family gan gbogbo family yín ṣe gbogbo wọn nìyẹn lè gbé sókè nìyẹn ló lè carry body wọn so possible na ká tó wá sọ pé congregation of 100 èèyàn mélòó ni pastor fẹ́ rántí tó fẹ́ máa pray fún. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá mi kò lè rántí. Okay. Ẹ jẹ́ ká mi ò sọ pé tó ń lọ chọ́ọ̀chì pé kíní ẹ tó ń lọ mọ́ọ̀sì òun tó bá bí èèyàn tó máa ń tú rẹ̀ bí ni at least tó bá sọ ọ̀pọ̀ ìwọ náà jókòó digest ẹ̀ kó wò pé kíní ṣó wọ̀tẹ̀ ṣé kò wọ̀tẹ̀ you understand so you won't fall into their trap again. Bẹ́ẹ̀ni ẹ ṣé ẹ ṣé bàbá mi. God bless you. Yes sir. My sister Brownie ẹ sáré on mute ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n bẹ̀ wá ẹ jọ̀ọ́ ẹ má bínú torí time and torí àwọn tó ṣì fẹ́ jẹ́ ẹ jẹ́ ká ṣe ní 2 minutes kó má pẹ́ jù ẹ jọ̀ọ́ ẹ ṣé ó yá. Ẹ kálẹ́ ẹ hold on olórí WhatsApp kọ̀ mo ń bọ̀ ẹ dúró máa pè yín padà sìn mo ń bọ̀ ó yẹ sọ̀rọ̀. Tiẹ̀ ní much thing láti sọ. The only thing tó kàn confuse me about Christianity from the start tó fi jẹ́ kí n wò ó dàbí pé àwọn people yìí ń fi wá síwájú yìí. Some would say you should kneel down to pray. Some would say you should close your eyes to pray. And some would tell you prayer does not require any position. Which is true. Okay, ṣé mo lọ fún interview nísìn? Mo wà níwájú ẹni tó fẹ́ interview mi kí wọ́n sọ pé ẹni sùúrù mo kọ́kọ́ fẹ́ dijú gbàdúrà nù àbí mo fẹ́ kúnlẹ̀ nù. So there is confusion there. So when we now go into white garments, àwọn yẹn ya wèrè gan. Starting from my father lórí the bàbá àjọ level ẹni tó bá lówó ló ní highest recognition nínú church. Once you are no more there, wọ́n ti sweep ẹ away, wọ́n ti move on to the next one. Bẹ́ẹ̀ni. And
tí ò bá ti rówó drop mọ́ bí tó bá ti pé ta ló lè Ọlọ́run sọ pé ká tún àyíká òun ṣe kó ṣe kíní kan. Even this last Sunday ọ̀rẹ́ mi gbéṣẹ́ fún mi tó ṣe harvest, ó wá sọ fún mi bá ṣe lọ́nu mọ́tò pé òun fẹ́ jẹ́ first person tó máa fi air condition ṣọpẹ́ ní in a new building church àwọn. Mo ní ṣé air condition ṣiṣẹ́ nínú ilé ẹ̀? Ó ní ní pé torí Ọlọ́run pastor wọn máa ń try gan. Mo ní ó máa ń try. Ẹ̀yin èèyàn ojú yín sì dúdú o. The same building tí dáàdì mi ò ní mọ́tò, olùṣọ́ ní mọ́tò. Dáàdì mi ò kọ́lé, wọ́n kọ́ chọ́ọ̀chì láti kékeré, wọ́n kọ́ dé òkè. Ṣùgbọ́n ọjọ́ tíṣẹ́ bọ́ lọ́wọ́ dáàdì mi, none of them could help us. Àkọ́kọ́ drop out of school, àtọ́ọ̀tì ẹ̀ lè sanwó school fees nílé ẹ̀yìn. So mo wá ṣe test kan fúnra mi, ó ní nǹkan kan tó máa ń ṣe ní select church tó máa ń ṣe àmísà. So tó bá ti tó time kan, wọ́n máa ní kadijú, pẹ́ni tó bá lajú, ẹ̀mí kan máa kọlù, ojú ẹ̀ lè fọ́, kíní kan lè ṣe. So wọ́n tún máa kọ́kọ́ create ẹ̀rù sí wa nínú. So bọ́jọ́ yẹn ṣàmúṣàwò pé well, me I don't believe in this thing. If I open my eyes, tójú mi bá fọ́ nǹkan tí mò ń wá kiri ni mo rí. I opened my eyes. I did not see anything. Mi ò challenge, mi ò pariwo pé ṣebí mo ti lajú o. They did so many things. I was looking at them. Ọkàn ṣáà ń pariwo, ẹni yẹn kàn ṣáà dúró sójú kan, ṣáà ń pariwo. Bẹ́ẹ̀ lára àwọn èèyàn máa já, máa tún ṣe yìí, ọ ṣáà lẹ́nu. Mo ṣáà ń wò. Later tí èmi náà ṣáà ṣe wò pé kó má dàbí pé mi ò jẹ́ ọ̀nà, mo bá ṣáà lẹ̀mí náà bá ní the spirit of kíní kan ẹ̀mí ti sọ̀kalẹ̀ 1 point sí èmi tó jẹ́ pé mo kàn pretend ní o pé kó má dàbí pé gbogbo wa àjọ ṣubú o. Wípé kọ́ dì mí mú kọ́ jẹ́ kí n sọ̀rọ̀ mú. Ẹ̀dẹ̀ ní kí mo bá ní òkè mo wá lọ mọ́. So ní year 2021 Celestial ní gbogbo family mi lọ. Daddy mi wá ṣáà ní wọ́n ní spiritual attack according to what they say. Grandma mi lọ church, gbogbo wọn lọ. In fact grandma mi wọ́n máa ń sùn sí church ni. Mo ní so pastor yín yẹn tó sọ pé spiritual attack ní daddy mi ní kó má lọ sí hospital. Wọn ò rí iṣẹ́ ìyanu àti ìtúsílẹ̀, wọn ò rí ṣe fún wọn. So ṣé eléyìí ó ju agbára pastor ni àbí báwo? Wọ́n lọ sórí òkè, wọ́n ṣe ìwé, wọ́n fẹ́ wẹ̀ pa. In fact gan skin wọ́n fẹ́ lè ṣá títí tó fi kú. Wọn ò rí kankan ṣe sí. In fact Ọlọ́run ṣàánú, a máa sọ́nà ni. In fact mo wá ti rí i pé ẹni tó bá wàwákùwà ó máa wá òfò tí ò ní mọ̀. Èmi náà rí ti tèmi o, torí mo wò pé òkè mọ̀mísí mi Muslim ni. So mi ò tètè understand pé ìgbà míì situation ìlú ó máa dàbí pé orí èèyàn fẹ́ yí wàá rò pé ayé ń ṣe ẹ́ ni. So tó bá ń ṣe prayer time, tó bá ń ṣe mọ̀lúùdì nǹkan mo lè ní máa fún mọ̀mísí mi lówó pé kán ra drink fáwọn tó wà ń bẹ́ẹ̀ nǹkan. So ní last year mi ìwà ṣáà lówó send. So àfáà yẹn ṣáà ní àpé àǹtí ẹ̀mí kí ló ṣẹlẹ̀, mú ní àpé kò sówó lọ́wọ́ mi ni o nǹkan. Wọ́n bá ṣáà pè mí lọ́jọ́ kan pé àwọn wà lọ́dọ̀ bàbá àwọn kan, ìyẹn àáfà tó ju àwọn lọ, wípé ẹni yìí ó máa ń fún wọn lówó gan, àwọn understand the life ẹ̀, àwọn ò ṣe kinní kan gbẹgbẹgbẹgbà. Máa yẹn bá ní àpé kí ó ní Yorùbá kan tó fi pé bóyá àbìlù àbí kinní kan ló ṣáà pé. Oh my God. Màmá ní pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ ló nínú kí n má fóun ní irú ánsà yẹn pé tíṣà sọ pé bíi pé kéèyàn ṣàkọ́ pé ǹjẹ́ o ṣe tán bí kò ṣàṣẹ lẹ́ẹ̀mẹ́ta, but within me mo ti ń feel bákan. Mo wá ní pé mo ti ṣe tán kó sọ nǹkan tó fẹ́ sọ. Ló bá ní ó ní iṣẹ́ ńlá kan tí àwọn fẹ́ ṣe fún mi, wípé àwọn máa bí ó dídí àdìrí àbí nǹkan kan, wípé màá wá ọkùnrin kan tó máa bá mi gbé iṣẹ́ yẹn
wọ́n á kọ́kọ́ fún mi kinní kan tí màá fi pa ara ọkùnrin yẹn náà á fi pa ojú ara màá wá kúnlẹ̀ àfá o sọkùnrin yẹn máa kúnlẹ̀ àwa méjèèjì máa wà ní ìhòòhò ipe á wá gbé dání kúnlẹ̀ èmi á wá máa jẹ tó bá wá jẹ tán kí ló pe kinní yẹn náà kinní kan bíi some coconut by àdín yes ipe màá wá fi ẹni yẹn náà máa wá fi para wá sùn ipe ṣé o lẹ́ni tó ń fẹ́ mo ní bẹ́ẹ̀ ni sàáyà mo wá ní ẹjọ́ sà tó bá jẹ́ ẹ̀yin ni ọmọ yín dé tó sọ fún yín pé ẹni tóun fẹ́ o ó ní kóun ṣe báyìí ṣe máa gbà ó ní ọ̀nà àti ṣoríire ni kò sí nǹkan kan tó máa ṣe ó wá ní òkè kóun lọ bá ẹni yẹn sọ̀rọ̀ dáadáa ló bá ní nǹkan tóun kọ́ realize ni wípé òótọ́ ni ọ̀rọ̀ tí mo sọ yẹn ọ̀rọ̀ àgbà ni so tí mi ò bá ti rẹ́ni tó lè help mi èyí tó mọ̀ mí tó ń sọ pé tó lọ fẹ́ dọ́ mi sùn pé ni yìí ò rí wa support mọ́ ni ló máa bá mi ṣe mo ní òótọ́ dẹ̀ ni pé bó a máa need láti wá special day tá a máa lè ṣe mo wá pé mo sọ̀rọ̀ pé mi ní kẹ́ máa pray mo bá yín láyé ni o ẹ fèsì ẹni tó bọ̀ anything tó bá ti jọmọ́ wípé wọ́n ní kẹ́ wá ṣe nǹkan tẹ́ bá pè mí sí màá kọ́ yín níyà wípé nǹkan báyìí lẹ́ni yìí sọ fún mi ìyẹn ní mo ní because ó yà mí lẹ́nu báwo ni ṣé òkè ẹni máa ró aṣọ pupa sí òkè máa wé dúdú sórí máa wọ funfun sísàlẹ̀ báwo ni iṣẹ́ yẹn ṣe papọ̀ mọ́ iṣẹ́ àfà. It is well ìyẹn àwọn àfà yẹn náà pọ̀ káàkiri ká ṣàṣọra wa ni ó pọ̀ káàkiri. So what is the essence? I don't get it. Mo lọ Jehovah's Witness àwọn eléyìí máa preach though they don't preach against ewé àti egbò but come out with it if you want to do ewé àti egbò tell us it is ewé àti egbò doctrine we don't get deeper to know you and at the end of the day ewé àti egbò lẹ fi ń sọ ọwọ́ ló ní ògùn ọ̀fà jù I don't get it. Ṣé ìyá mi. Wọ́n kì í tí mo pèsè ìṣẹ́ṣe. Àbí. Kíkú kó mọ̀ pé òrìṣà ni mo ń ṣe kí má kúkú hide but instead of disguising under the name of whatever they fi ń deceive wa. But so I don't know what to say. That's why mo ti sún mi I've always been at home ilé ni mo máa wà. Ẹ máa ní peace of mind yín nílé ẹ máa ṣiṣẹ́ yín kẹ́ máa gbóyún sápò ìjọ tí Jack Daniels bá wùn yín mú ẹ ra ẹ tọ́ sínú tumbler kẹ́ lọ ẹsẹ̀ pọ̀ kẹ́ múnú lé yín ṣe gbọ́ ẹ jọ nítorí ọlọ ẹ kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ náà ṣe gbọ́ ẹ ṣe ṣé brother or sister Simi Fọlákẹ́ ni ó yẹ on mute ẹ jẹ́ ká ṣe pápápá torí àwọn tó kù. Simi Fọlákin ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ gbogbo ilé. Ẹ kálẹ́. Ẹ jọ̀ọ́ mo fẹ́ share personal experience mi ni nípa church. Ó yẹ sáré go ahead. Tó ń ṣe fún mom sí mi dé ni. Okay. Àkọ́kọ́ ṣé ẹ̀ ń gbọ́ mi sà? À ń gbọ́ yín dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? À ń gbọ́ yín dáadáa bẹ́ẹ̀ ni. Ó wápùn Muslim ni dájú mi. Mọ́mí mi náà Muslim ni wọ́n but wọ́n change sí Christian. Gbogbo ìgbà tán wá lọ sí tán bẹ̀rẹ̀ sí ní lọ sí church. Mọ́mí mi ní shop ní Ìdálékọ́. Tó ń tajà tó ń wà okay. She was doing fine. Ìgbà tó lọ wọ church ni gbogbo ẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n lọ sí church ẹ dáwó lé ní ẹ dáwó lọ́la ẹ ṣe gbẹ́ ẹ ṣàwó bọ́ ṣe ń gba àpò rice náà ń gba òróró náà ń gbé epo lọ́wọ́ wọn pé kọ́ máa dà fún harvest and all that. Dáàdì mi déjì náà kan tó yẹ pé wọn ò tiẹ̀ believe nínú church dé ní. Tẹ bá ṣe sọ̀rọ̀ ní church popsi mi máa sọ fún yín pé ní abúlé àwọn tó ti ní àgànà ló máa ń gbé lọ sí white garment church. Ìpéyàn tó ná àgànà náà ń gbé lọ sí white garment church. Ọmọ mi wọ́n ṣàṣìkẹ́ wọ́n ṣàmà kó ba lọ ọmọ máa ń dìjà àkọ́kọ́ church ló kọ́ tún àwọn méjì ká ní church máa lọ church
wọ́n wà lẹ́nu ẹ̀ títí ìgbà tó yá wọ́n ní kí mọ́mì mi máa lọ sí ṣọ́ọ̀bù wọn pé kọ́ wá gbà. kí ló ń ṣe nẹ́tíwọ̀kì yín. ìpè tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí bíbo lọ́lọ́run ti pè yín tẹ́fẹ́ di wòlíì wọ́n pè àwọn ni o wọ́n brainwash wọn débi pé the scene a ṣe ń jáporú ẹ̀ o but mo mọ̀ pé Ọlọ́run aṣá gbà wọ́n lọ́jọ́ ọ̀pọ̀ ṣá. ìgbà tó yá bí mo ṣe wọ́n wá pè mí ní 2019 wọ́n mímí wá pè mí ìyá ọkọ mi mo máa fẹ́ kó ṣe nǹkan fún mi mo ní kí ló dé màmí kí la tún rí gbọ́ o ṣé o lè sáìnì fáwọn àwọn fẹ́ kọ́ṣẹ́ wòlíì mo ní ṣọ́ kọ́ṣẹ́ wòlíì ni èmi fi ipò yẹ ẹ̀bùn ló yẹ kó jẹ́ ṣọ́ kọ́ wọn ni o máa sáìnì fáwọn mo ní òkè signature tó ní kí wá sáìnì fún yín kí wá ṣe onídùúró yín sìn kí ló túmọ̀ sí ṣé tíṣẹ́ bá yíwọ́ kán lè lẹ́yìn tó máa gbé ni àbí kò yé mi nǹkan tó fẹ́ ṣe fún yín tó fi ní ká wá sáìnì ẹ̀ wá tọjọ́ mọ́ yín mo ní tó bá jẹ́ yẹn ni mi ò sáìn wọ́n wá lọ má búrò mi pé kó sáìn dáàdì mi wá padà pè mí ta wọ́n ní ìyá ẹ̀ fẹ́ kọ́ṣẹ́ wòlíì jẹ́ ti gbọ́ sí mo lẹ́ ti gbọ́ síṣẹ́ wòlíì mo ní wọ́n gbọ́ pè mí bọ̀ sí èmi ò mọ nǹkan tí mo fẹ́ lẹ́ ń bẹ̀ káṣá máa fọ̀rọ̀ gùn ọ̀nà kọ́ṣẹ́ wòlíì wọ́n kọ́ṣẹ́ tán wọ́n ṣe kìnnìkan èmi tí mo wòlíì tí mo wò nǹkankan mò ń láti máa sọ fún mọ́mì mi láti ilé ọ̀dọ̀ mi bí mo ṣe wà pé mo níṣẹ́ rí ẹni tó pè yín síṣẹ́ wòlíì wọ́n fẹ́ mú yín wọnú ẹgbẹ́ ayé ni wọ́n dẹ̀ fẹ́ fi kó bá àwọn ọmọ yín ni wọ́n fẹ́ máa tara yín jà àwọn ọmọ yín lógun ni wọ́n mi ní ìwọ ọmọ yìí ó ti gbẹ́gbẹ́gbẹ́ ìgbà tó yá ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ní kó wá kọ́ṣẹ́ ó sọ fún mọ́mì mi pé èmi ti lọ tójú bọ̀bọ̀ kúbọ̀ pé mo ti gbá gbára òdì débi pé ó ní kọ́ máa wá sílé mi mọ́ pé tó bá wá sílé mi mo fẹ́ lóhùn àwọn náà wá sọ́dọ̀ mi mọ́ àwọn àbúrò mi ló wá sọ fún mi pé ìyá alágbájá máa lọ sọ nǹkan báyìí fún màámi ipe wọn náà fẹ́ lóyìn wọ́n fẹ́ ṣe ẹgbẹ́ fẹ́ lóhùn mo ní mo fẹ́ lóhùn káwọn náà má wà mọ́ gbà yẹn èmi náà dẹ̀ ní jẹ́ kó wó mi bọ́ sí wọn lọ́wọ́ mọ́ kọ́ lọ kọ́ṣẹ́ wòlíì wọn kan máa jẹ́ wàhálà wá dé nígbà tí everything dàrú tó ṣe kinní tán táṣìírí wọn máa tú àbúrò mi tó ń ṣiṣẹ́ ní Island believe pé woman yìí dẹ̀ ṣe títí mọ́mì mi fi fa ọmọ yẹn wálé tó wá ń jókòó tí wọ́n nínú Ṣàngó ọmú kejì náà wọ́n tún fà wálé pẹ̀lú wọn ìkẹta tó wá jóbìnrin ìyẹn ló wá sáré wá bá mi pé àǹtí mi mọ́mí mi máa tún ní sí ní kóun náà máa bọ̀ ń lè wọ́n ti ní pé wọ́n sọ pé wọ́n sọ fún wọn ní chọ́ọ̀chì pé ibi tán wà yẹn wọ́n fẹ́ bọ́ sọ́wọ́ ayé wọ́n fẹ́ bọ́wọ́ sọ́wọ́ kinní kan mo ní bọ́ sọ́wọ́ ayé níbi iṣẹ́ bíi ti bá wù ìgbà tí yẹn wá sá sọ́dọ̀ tèmi ìlú wọn sọ fún wọn pé má lọ sẹ́ni wíẹ̀ kúkú dúró sọ́dọ̀ mi má wọrí ṣoṣo nígbàgbọ́ pé kò sí wàhálà ṣé wá ra àwọn ọmọ méjì tí mo fẹ́ fàyàn sí àwọn ọmọ méjì tó wá wà pẹ̀lú wọn lé yẹn wọ́n ti sọ àwọn ọmọ yẹn di miscreant sádùúgbò àwọn ọmọkùnrin méjì níbi fake message ìran òṣì. ṣẹ́nu sẹ̀lẹ̀ ni àbí sí anes. mo dẹ̀ rántí náà nígbà tí mi náà lọ sí church mo ní church kan kérúbù ni o kérúbù ni. níbo dẹ̀ ló wà. kérúbù church ni. ok. ní Ṣàngó ló wà ní sáìdì Ọbásanjọ́. ok. wọ́n kún gbogbo bẹ̀ yẹn gan wọ́n kún bẹ̀ gan ó ní táìmù kan náà chọ́ọ̀chì kan tí mò ń lọ ní Ìdí Àràbà náà ń gbà yẹn ibẹ̀ mo ti meet ọkọ mi tá à ń fẹ́ra mi mọ̀ pé àwọn ọmọ pásítọ̀ náà wà interested nínú ọkọ mi àfọkọ àṣẹ wedding àṣẹ everything tán kí la fẹ́ra sí tán adẹ̀dúró à ń wọ́ ọmọ àgbóṣà mi ò dé mo kàn lọ sí chọ́ọ̀chì ni mi believe nínú pé à ń sọ vision fún mi ò ti ríran sí mi náà ìgbà tó yá bó ṣe mú orí àtẹ̀mí àtọkọ bó ṣe fi kanra wọn nìyẹn àṣàtì inú chọ́ọ̀chì lógún ti ń jà tó wá ń sọ fún mi pé kí n tí wá padà sí church kí wọ́n máa gbé inú church ọkọ mi lóun ò ṣe máa òun ò fẹ́ yàwó mọ́ òun ò ṣe anything mọ́ wọ́n wá ní pé wọ́n máa gbé inú church mo wá ń gbé inú church pẹ̀lú ọmọ oṣù kan church member kan gbà mí sílé pé kí n máa bọ̀ lọ́dọ̀ òun pé mi lè gbọ́ ọmọ oṣù kan sunú church pastor church láti máa pe woman yẹn pé kí ló dé tó fi ràn mí lọ́wọ́ ipe bó ṣe ràn mí lọ́wọ́ yẹn ó máa fèsì ogun ó máa fèsì wàhálà pé kó lé mi sí church padà 2012 ní kíní ìṣẹ̀lẹ̀ bó ṣe ìyẹn bá ní
Kẹ́ ẹ̀ gbọ́ mi sà. À ń gbọ́ yín. Ẹ bá a ṣe pápápá kẹ́lòmíì lè sọ̀rọ̀. Hello sà. À ń gbọ́ yín, ẹ ṣe pápápá. Okay, woman yẹn wá láti máa sọ fún wọn pé okay, ìgbà tẹ́ sọ pé kò máa ràn yàn lọ́wọ́ ńsìn. Tẹ̀bí inú church lẹ pé bí ẹ̀dẹ̀ sọ pé ká máa ran ara wa lọ́wọ́ ni. Kí wá dé tẹ̀fọ́ ní kò wá lè padà sí church. Ìgbà tó yà yẹn náà okay wẹ́ ẹ máa padà sí church ni àti ìsinmi. Òun ò fẹ́ wà láwọn ará church. Wọ́n gbógun ti woman yẹn débi pé ó ní láti sọ pé kò padà sí church. Ìgbà tí wọ́n wà ní church mo ṣáà dúró sí mo wá wà ní church mi ìfẹ́ lọ ilé wa mi ìfẹ́ lọ ọ̀dọ̀ wa mi ìfẹ́ lọ sẹ́niwẹ̀ mo ṣáà takú sí church ni. Ọjọ́ kan òru kan wọn ò ríran sí mi láti ìjọ́ tí mo ti wà ní church. Ìjọ́ kan mo wá I just keep praying. Ilé àwọn grandpa mi tí mo fẹ́ lọ mo wá padà lọ ibẹ̀ mo wá lọ jókòó sí. Mo máa ń gbàdúrà gan ọkọ mi ṣáà padà wá. Ìjọ́ iná mi ìtumọ̀ nǹkan tó tì mí lọ sí church yẹn bí mo ṣe débẹ̀ wọn ò ríran sí mi rí o. Ìjọ́ tọkọ mi dé gangan lọ́ tó bẹ̀rẹ̀ sí ní ríran sí mi padà pé tí mi bá da lóhùn ìyà tó máa jẹ àwọn ọmọ àwọn á ju tèmi lọ mò ń dà pé ni o ìyà tó máa jẹ àwọn ọmọ àwọn máa ju tèmi lọ pé kí n má dá lóhùn kí n má fẹ́ o ó ti lọ nìyẹn kí n má dáríjì mo ò pé ládùúgbò gbogbo ìyà yìí mo bá kó báàgì mi mo bá tẹ̀lé ọkọ ibi tó gun ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n wá láti máa tún wá gba àwọn fámílì ọkọ mi because àwọn yẹn lọ síbẹ̀ wọ́n sọ fún ọkọ mi pé kó lé mi pé òun ò ṣe mọ́. Chọ́ọ̀chì tí mo forí tí mo fi gbàdúrà mi ń gbà níbẹ̀ o àwọn náà tún wá ń gbógun tì mí. Ọkọ mi dẹ̀jẹ̀ ọkọ tẹ́ pé kò sí ẹ fẹ́ gbọ́rọ̀ church when it comes to church á ní kí ni ẹ má jẹ́ òun ò fẹ́ gbọ́ òun ò tiẹ̀ fẹ́ gbọ́ òun ò ṣe kíní kan kò wà interested. Bí ọ̀rọ̀ ṣe settle nìyí aṣọ mi wà ní ọwọ́ wọn aṣọ ọkọ mi wà lọ́wọ́ wọn ìyẹn náà wá ń ṣiṣẹ́ ẹ̀ka sí wọ́n ní ká má ṣọ́ wá kán fi gbàdúrà fún wa ìyẹn náà wá ń ṣiṣẹ́ sí náà ṣe oríṣiríṣi sí àdúrà mo ṣáà ń gbàdúrà nínú ilé títí mo lọ ìgbà tó yá ìjọ kan náà bó ṣe sọ ní church wọn náà ni wọ́n ní pé ká lọ ra rice pé ẹ̀mí ọ̀run sọ pé everybody ra rice ipe ìwọ tó bá ra rice ìbùkún ẹ̀ máa pọ̀ ya burata pé torí tó bá ṣe rice 100 o máa rí more than 100. That day mo challenge wọn mo ní there's nothing like increase in number of size when you cook them increase in size ló máa ní kò possible so I'm not buying any rice. Wọ́n ní kọ́ máa dà mí lọ pé mo ti èmi làwọn èmi èṣù gbé dìde tó máa gbógun ti ṣọ́ọ̀ṣì pé ṣọ́rán sí vision tó sọ ń jọ sí ipe ṣù yẹn ló ń lò mí yẹn. So àwọn so many things bẹ́ẹ̀ mo tún lọ sí select church ìgbà tí problem dé tí wàhálà yìí pọ̀ èmi náà mo introduce ọkọ mi sí kọ́jú ká lọ sí church ìṣẹ̀lẹ̀ o kó tó di pé mo tiẹ̀ wá lọ mọ́ finally ìsìn wọ́n láti máa sọ fún ọkọ mi nínú church pé èmi ni mò ń gbógun tì tí ó bá ṣe pé ó trust me to a fault pé kò sí mo ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fóun mi ìbá wà nílé wa báyìí tàbí kí n wà lójú títì wọ́n lé mi ni ó ní pé kó ṣọ́ra fún mi èmi ni mò ń gbógun tì èmi ni mò ń fa ogun tó ń jà nínú ìgbésí ayé ẹ̀ church la lọ I stood up that day too mo ní ríran ibi tẹ́tí tó gbàgbára èṣù ní gẹ́dá padà sí ó dà pé olórí burúkú wa ní gbogbo yín kan ní gbogbo ṣọ́ọ̀ṣì white garment yìí tẹ́ ń ṣe. ẹ̀jẹ̀ kì í ṣagbára èṣù àwọn náà mọ ibi tán ti rí nǹkan tó ń gbé káàkiri. mo ní dádì ẹ má bínú sà hello sà. ẹ ń gbọ́. mo ní dádì mo ní ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sà ìgbà tí mo mọ́kọ mi wá pé kó wá ṣọ́nà ká mọ nǹkan tí ó ṣẹlẹ̀ tí wòlíì yìí wá sọ fún ọkọ mi pé èmi tún ní problem ṣé màá tún àṣeyàn kí n tún mú bọ́tà kókó wá gbàdúrà sí ìgbésí ayé ẹ̀ ni. So a lot of damage ló ń ṣe àwọn ẹ̀yìn ìyá mi ní ká ṣọ́ra bẹ́ẹ̀ ni. la ní láti wàhálà wọn ti pọ̀ o but anytime tí mo ti wá come across sí platform yìí báyìí wá dàbí pé gbogbo àwọn question tí mo ní ó ti dáhùn ẹ̀ gbogbo ẹ̀ lè máa sọ nípa every time ẹ ṣe gan sa Ọlọ́run máa ràn yín lọ́wọ́ ẹ ṣe ìyá mi thank you so much ẹ ní jábọ̀ ọwọ́ fáwọn oníbàyìn àwọn náà lọ da affliction síta àwọn náà lọ gún àwọn èèyàn wá iṣẹ́ burúkú kọ́wọ́ wọn church kan náà wà lókè àfa bóyá máa send voice note sí yín. ẹ send voice note sí mi ṣé bẹ́ẹ̀ ní WhatsApp number mi lọ́wọ́ ẹ send voice note sí mi ká post ẹ. yes ká post ẹ church yẹn wà lókè àfa àwọn yẹn náà ní lọ́wọ́ bẹ́ẹ̀ ni. all right ẹ jẹ́ kí n jẹ́ kí ẹ ṣe brother Wọlé dúró ó yẹ sáré báwa ṣe pápápá kí n tó gbé sister Renny wọlé. ẹnlẹ́ kúrọ̀ lẹ́kúṣẹ́. yes sir. ṣẹ́rí
But I mean, notice ni wípé gbogbo àwọn akitiyan tá à ń ṣe yìí. Nǹkan tó ń rí lè ń fà ní wípé àwọn èèyàn wa àwà enlightened. Ẹ bá mọ history tí most people bá mọ history àwọn ẹ̀sìn tá à ń wọ́n lé yìí, àní máa ṣe gbogbo akitiyan tá à ń ṣe yìí. Number one, àwa la rò pé ẹ̀sìn ni à ń ṣe. Àwọn tó mú wá fún wa business. You get point in me? Bẹ́ẹ̀ni. Business náà fi wá ṣe in the first place pé nígbà kan dé tí wọ́n bẹ̀rẹ̀ òwò oko ẹrú. Wọ́n believe pé kí ni àwọn lè lò láti fi suppress àwọn èèyàn tí wọ́n fi ní question àwọn. Ẹ mọ̀ pé ẹni tó ń pè ní King James tó kọ Bíbélì tá à ń lò yìí, ó participate nínú slave trade seriously. Bẹ́ẹ̀ni. You understand me? Bẹ́ẹ̀ni. Now wọ́n dẹ̀ ti mú àwọn area kan nínú Bíbélì tí wọ́n ti kọ síbẹ̀ wípé ẹrú ò gbọ́dọ̀ bá olówó ẹ̀ ò gbọ́dọ̀ bá jà láti fi suppress àwọn èèyàn wa so that nǹkan tó bá fẹ́ ṣe wọ́n á ṣe. So nǹkan tó jẹ́ kí àwọn kìíní yẹn tó ṣẹlẹ̀ nìyẹn. Now tí a bá tún wá go back in history ta lọ wo bí there is a particular period ní Europe tí wọ́n ń pè ní dark age gba yẹn ní medieval period. Tẹ́ bá ṣàkíyèsí àwọn tó jẹ́ tó ń rúlu Europe ní medieval period yẹn àwọn olórí ẹ̀sìn yìí ni. Nǹkan tó dẹ̀ fi pè ní medieval period ni pé dark age ní period yẹn is not the period of enlightenment. Now ìgbà tí enlightenment bẹ̀rẹ̀ sí ní dé lójú àwọn èèyàn ńlá ní philosophy ń dé àwọn èèyàn ń question oríṣiríṣi àwọn nǹkan. Now mo come across ìwé kan tó ń pè ní the gospel according to Phillips. Ṣẹ́rí nǹkan tí Emperor Constantine ní 323 BC ó gbé àwọn ìgbìmọ̀ kan dìde. Àwọn ìgbìmọ̀ yẹn nǹkan tó fẹ́ kàn ṣe ni wípé kàn formulate the kind of Bíbélì tó máa lè wúlò fún àti promote peace ní Roman Empire nígbà yẹn because turbulence bẹ̀rẹ̀ sí ní wà. Tẹ́ bá ka gangan tó ń pè ní Pax Romana, peace in Rome, tẹ́ bá kà nípa kíní ẹ̀ máa mọ nǹkan tó mọ̀ sọ. Now wọ́n wá collate àwọn ìwé àwọn different gospel èyí tó lè promote nǹkan tó fẹ́ ṣe. Òun yẹn gangan náà wá lò láti fi suppress wọn ní Africa nígbà yìí. Now nǹkan tí èmi rí ni pé tí enlightenment bá bẹ̀rẹ̀ sí ní dé ní period táwa ń dé náà lẹ́sìn tí à ń question àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì àwa náà ti ń wọnú enlightenment period wa nìyẹn. Ẹ get point mi ẹ jẹ́ sọ fún yín gbogbo nǹkan tá à ń sọ yìí in the next 10 to 20 years àní máa sọ mọ́ ojú àwọn èèyàn ti là. Bẹ́ẹ̀ni lágbára ìdùnnú rẹ̀. Ọ̀rẹ́ ìyàwó mi yẹn ó ti fọ́ lójú pátápátá nísìnyí kí dẹ̀ ló fà ìgbà tó wà ní kékeré màmá ẹ̀ ṣọ́ọ̀ṣì Oyèdépò wọ́n ṣẹ̀ dá sílẹ̀ ní yànnà pàjáǹgbà yẹn ni màmá ẹ̀ mú ọmọ yẹn lọ bá Oyèdépò pé kó jọ kó bá ń gbàdúrà fún ọmọ ẹ̀ pé ojú ń dùn wípé wọ́n dẹ̀ nìkan wá ṣe operation cataract operation cataract yẹn dẹ̀ máa cost 20,000 nígbà yẹn kàkà kí Oyèdépò kọ́wọ́ bá kókó fún wọn lówó bóyá ẹ lọ sọ́sítù kẹ́ lọ ṣe operation cataract yìí kò fún wọn ní owó yẹn ó kàn gbàdúrà fún wọn ni pé kó máa lọ lé Holy Spirit wò wọ́n sàn ṣe get point mi ní èní yìí bá ṣe ń sọ̀rọ̀ yẹn lady yẹn ti wà completely blind. Now ẹ wo bí àwọn èèyàn yìí ṣe ń lo ìgbésí ayé àwọn èèyàn tó fi ń play ludo. Now ẹni yẹn bá jẹ́ ẹni tó wà enlightened ní tí ó máa gbé ọmọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ Oyèdépò ara nǹkan tá à ń sọ nìyẹn. Now tá a bá wá ní system tó ń work tó jẹ́ wípé ok tó o bá tiẹ̀ lówó lọ́wọ́ insurance máa take care health èèyàn tí ò ní kó ṣiṣẹ́ máa lọ bá àwọn pastor lọ́tún lọ́sì ṣé gbogbo problem yẹn ṣó máa exist. Ọ̀tẹ̀ mi sọ fún yín pé ẹ lọ jẹ́ kí àfọkànbalẹ̀ in the next 10 to 20 years àní yóò máa sọ nǹkan báyìí. Bẹ́ẹ̀ni ẹ ṣe bàbá mi. Ní ìgbà election tó kọjá lọ yìí mo sọ kankan fáwọn èèyàn wa mo ní àwọn ará bíi wọ́n ti wá ọ́ bó báyìí mo ní before àwọn èèyàn kì í question wọn ní mo ní after election yẹn máa rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní question wọn seriously bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ exactly nìyẹn. Now ẹ ní àwọn ẹlòmíì tó ń pera wọn lálùfọ́ Ọlọ́run tó ń jáde tó ń ní lágbájá ló máa wọlé election tàmẹ̀dù ló máa wọlé election tó di àsìkò election tí ò rí bẹ́ẹ̀ mọ́ ṣe get point mi ṣe rí pé àbùkù ti ń kàn wọ́n nìyẹn àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ronú so gbogbo nǹkan báyìí tẹ́ bá ṣàkíyèsí ní social media nísìnyí there are so many platforms táyàn ti ń question nǹkan báyìí so tẹ́ bá lọ ṣàkíyèsí bó ṣe rí ní medieval period òun la ṣe ń go through yìí and then I'm very sure pé we are going to come out of it stronger. So that's one thing mo fẹ́ ká ẹ ṣé bàbá mi I love that thank you so much yeah. That's a very wonderful submission. I'm a bomber. That's the mindset.
I'm a bombe. Jẹ́ kí n sáré gbé my very wonderful sister Rennie Morgan. Oh yeah, ẹ sáré bá wa sọ̀rọ̀ ma. On mute. Okay. Ekale bubule o. Ekale ma. Akuwara liberation o. Yes ma. This is another wonderful chat so far. And mo kí gbogbo àwọn tájọ wà ní comment section tájọ ń ṣe gbogbo ẹ̀ náà látàárọ̀. Ọlọ́run á túbọ̀ máa uplift every one of us. The only thing tèmi kọ́ fẹ́ àdìmọ́ nǹkan tá à ń sọ látàárọ̀ ojú pé nǹkan tí mo observe ni pé ìpọ́njú àti kí ni ká ti gbọ́ òun ló sì ń jẹ́ kí ẹlòmíì sì máa lọ sí àwọn gathering tá à ń sọ yìí. Torí there are some people tó jẹ́ wípé they don't have anybody to fall back on in terms of mental stability, or maybe, some people, they just need somebody to talk to hear them. But in tí wọn bá ti ní àwọn quality of people around them, wọ́n believe wọn pé bóyá church náà ni wọ́n á ti rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. And ìgbà tí religion tó dẹ̀ ti destabilize family orientation, definitely you want to have you want to go and source for such thing elsewhere. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní society nìyẹn. And ẹlòmíì tó bá wá believe, like somebody said, ẹni tó ń sọ̀rọ̀ nípa pé instrumentalist lòun, èmi ti gbàgbé orúkọ ẹni yẹn, tó ní ọkùnrin ní candle, àwọn mú candle yẹn, and God actually did what he has been asking for. If not for that thing in him that believe, God will do this thing without this thing, ó máa lọ glorify pastor yẹn ni pé òun ló ṣe kinní yẹn. And majority of people that are still going to church, they believe that they still owe their pastors or their affairs, their life, or their whatever they achieve in life. That's why they are still there. And they don't know that this life, God has created us and has given us what we needed. Instead of us, religion is just like distracting us. Instead of us looking at the sky, we're supposed to look down and dig in the resources God has deposited and then use our brain to yes. But now, our colonial masters were on to read, were on to show us all the these people, we are not really, maybe I can't really say totally the kind of brain that black has. To some points, they are somehow right. We are not really fully in our potential of our reasoning. Shaking so reason for you. Inspire and can by nǹkan sorry. Mo dẹ̀ fẹ́ jẹ́ everybody take note. There are so many people that have asked me. In fact, somebody already asked me now, but if you tell me today, the inspiration yẹn fi wá. Okay, what religion are we supposed to be practicing? With all the questions we have raised concerning Islam and Christianity, the first thing is, why must we always depend on religion to serve that God we do not see, when our fellow human beings that we see every day, we can't even show that we are human ourselves through them? Now, the reason why we don't want to accept, and I think I answered, and I said, the religion we should be practicing should be truth, love, and humanity, which nobody can go against. It is the language that the deaf can hear and the blind can see. Now, however, the reason why we find it difficult to accept this simplest truth of any generation, the simplest truth of all times, is because we have been raised through the formulated religions to be so self-centered and wicked to the extent that we can never, so many of us have grown to that level where we can never accept the fact that somebody is rising up through us. We can never accept the fact that somebody can smile through us.
We have been raised wickedly to the extent that we have this domineering spirit that even families abroad cannot help somebody back home. And please let us listen to this inspiration that I just dropped now. Inú mi dẹ́dùn fún direction bíi tí Sister Renny Morgan gbé ìgbànsìn ó kàn ṣí sílẹ̀ ni. If we cannot accept, we don't want to accept it because we feel that why should this person rise? And láyé ìgbà yẹn nínú kí wọ́n jọ rise mo lóko kòkó bàbá ẹni báyìí lóko kòkó ìwọ náà wàá múlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi máa wá gbin kòkó kájọ kọ́mọ lùbọ́ náà dẹ̀jọ́ máa jókòó nírọ̀lẹ́ lábẹ́ igi tán máa mú ẹmu tí wọ́n máa jẹ ọjìyàn lọ́sàn-án táwọn ìyàwó wọn jọ máa ń ṣe nǹkan dáadáa. But immediately we accepted this religion, superiority spirit takes over. At the end of the day, nínú church wa náà, we must look for somebody to oppress. In our society, we always want to ẹ wo ọ̀nà tó bàjẹ́ instead káwọn èèyàn kóra jọ kan kí náà lọ ṣe wọ́n lọ ra jeep. We are so miserable as a people by the acceptance of these religions, and we are finding it hard now to revert back to truth, love, and iman. Kìtì ẹni mò ń sọ truth kẹ nígbà tó pé ìjọba tó bá ti favour wa la máa ní pé kán máa ṣe lọ, ẹni tó bá wà níjọba tó bá ti ń fún wa lówó la máa ní kó máa ṣe lọ, even gan kárí kó pààyàn báyìí. To the extent that a máa ní okay o nǹkan báyìí ṣẹlẹ̀ sẹ́ni báyìí kìíní kan, even family members are selling family members tí wọ́n love. I'm telling you the truth. We have àti gbé nǹkan sọnù then nǹkan tẹ̀ tún sọ́nsìn tẹ̀ fi jí mi lórí sílẹ̀ wọ́n ní I will lift up my eyes unto the hills from whence cometh my help. Ṣé olórí burúkú ni wá ni nígbà tó yẹ kí n lọ gbin àgbàdo kó wù tó yẹ kí n gbin iṣu kó wù heaven wo ni mò ń wò wọ́n wá ní ká máa wo heaven lift up my eyes to the heavens from whence cometh my help. They are looking down into our resources in the ground. Yes. Bá ṣe ní prophet tó and pastors tó ní Nàìjíríà àwọn ọmọ wa ti sọnù sí Arab country. Ẹ lọ wo iṣẹ́ tán fún àwọn ọmọ yẹn ṣe. Ẹ lọ wo iṣẹ́ tán fi wọ́n ṣe. Àìmọye àwọn ọmọ wa tó wà ní Libya sìn. Àìmọye àwọn ọmọ wa tó wà ní Libya prison. Àwọn kan ló tún máa bọ́ sórí omi lálẹ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kán máa lọ pàdánù bẹ́ẹ̀. From a country where we have resources. But we do not have technology, but Baba Deboye says we have God. That God has never prevented our girls from falling into the hands of traffickers. Young girls. Ẹ sọ̀rọ̀ yín kẹ́ round up, Sister Renny Morgan. Má fi yẹn ṣe fídíò lè ta. They now turn being abroad, traveling out as a prayer point. Yes. In the church. Is that a proper way to go to build a nation? We are losing our potentials in millions going out of this space, this our African soil, doing their own thing there, building their economy. Even though this thing of say the exchange rate, whatever, what do we achieve really? Nothing. So is that time we sit ourselves down and think and reshuffle whatever restarts. Because to me, online, there is one video I tagged you before I joined your live. The capture says, why is it that they have taken they took over 3,000, 8,000 of our doctors, and they left our pastors. Benny. Is it that? Mori, but they tag me. So many people tag me. Benny. So it just says a lot about all these things that we are saying. God has deposited what we need, and it's for us to unleash all these things and make use of it. There is nothing we can do about it. Thank you so many much. People that are impoverished now. We are part of what is happening to ourselves. So not until we now see ourselves as a macro solution, not me alone, me myself, as in
tẹ́mi bá ṣàti wà okay. Because this selfishness of a thing, at the long run, could help anybody. But I don't think in collective effort, somebody has a degree, yeah, it's fine. What that degree has to do with our own development in our own country. No, I carry this one, no. So until the reason in that direction, pastor don't establish a church. Tẹ́ bá rántí ìgbà tí ọ̀rọ̀ church yìí bẹ̀rẹ̀ nígbà yẹn inú shop ló máa rent. Ẹ lè rí one plaza church bíi 4 ó máa wà ńbẹ̀. Ṣé wọn lè ṣe collectiveness pé a fẹ́ sin Ọlọ́run ni? Ibẹ̀ lẹ ti máa rí pé àwọn people yìí àpò ara wọn òun ló ń kò ń ṣe Jésù ló ń ṣe kinní yìí fún. So from there ló yẹ ká ti máa sense, but because many of us too we want a solution to some menial things tá mọ̀ pé it's bound to happen. Like recently there is one daddy that èèyàn ṣì ń bàbá inú Olúwa téèyàn pọ́nlé ládùúgbò tó ṣáà ń rí vision. Like somebody said, they don't see good visions. Àfi negative. Ìnáwó tẹ́ fẹ́ ṣe before or after ìṣẹ̀lẹ̀ ńlá kan máa ṣẹlẹ̀, kinní kan bí kan ká ṣe kinní kan. Whether or not, what will be. In as much, àìmọye ìgbà míì tó yẹ pé before my liberation this thing yìí, àwọn church mi tẹ́ pé èèyàn kọ̀ lọ pray tán máa ní nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ lèmi máa ń dá padà. It will not be my portion. Because èèyàn mú nǹkan tó fi sẹ́nu and that will manifest really. And the manifestation, they don't have solution, but they would now tame you down till the life will destroy totally. So ẹni tó bá ti ní mindset pé even though this life wey we dey, there will be up and down. Nothing we can do about it, and you take things easy and take it the way it is. So me, I don't believe in 100% perfection, because perfect life is not possible. Even Jesus gan tọ́lọ́run wáyé gan ó fèsì títí ẹ̀. So how much we? So everybody must carry your own cross. Thank you so much, Yami. You know how to do it. And not gbogbo ẹ̀kọ́ bí pastor ló máa ṣe, kìíní kan ló máa ṣe. That's all I have to say for now. Ẹ ṣé Yami. Ẹ ṣé o. Ọlọ́run á túbọ̀ ràn wá lọ́wọ́, káwa náà ràn ara wa lọ́wọ́. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ni Ọlọ́run á sọ̀kalẹ̀ wá ṣe o. Ẹ ṣé Yami. Yes, sir. That was a very wonderful submission. Thank you. Now, Sister Alabi Lizzie, ẹlẹ́fẹ́ share nǹkan pẹ̀lú wa as a former or ex-celeb pastor's wife. Okay, ẹ dúró ná, ẹ má bínú. Ẹ dúró ná, mo ń bọ̀. Talẹ́ni tó. Okay, ẹ jẹ́ kí n sáré gbọ́ ẹni yìí fún 1 minute, ẹ jẹ́ má bínú. Kọ́mọ́dà ìgbà tẹ́ pé TikTok family nìkan là ń dá sí làwọn. Ẹ jẹ́ bá mi share ilé, mo fẹ́ jẹ́ kí gbogbo agbó experience ìyá mi yìí. Okay, hello? Hello, brother mi, ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà. Very grateful for you, bàbá ìṣèwádìí àti. Ẹ ṣé sà. Àṣẹ Ìdùmarè. The thing is, from my own perspective, Bẹ́ẹ̀ni. Ọlọ́run ṣàánú wa ká lè ní ìmọ̀ àti òye àti ọgbọ́n láti lè lájà ni. Bẹ́ẹ̀ni. As long as táwọn èèyàn bá lè tó bá jẹ́ pé òótọ́ lọ́lọ́run kan bá gbà don't even go to the Bible. I read it, I see I do. If you want your life to be good, if you want your life to be bad, everything is inside there. So ọtọ́ máa ṣẹlẹ̀ ni pé ó ní bẹ́ẹ̀ bí ọba ṣe lè lò. Bí àwọn wọ́n kọ́ ní èdè ta understand but nítorí pé àwọn èèyàn wọnú ẹ̀ wọ́n ṣe lost fúnra wọn. People lost because they believe in people. They don't believe in themselves. I can do this thing. I remember just little this word mo fẹ́ share ni pé
mo wà ní mo ti ṣe Naija mo ti ṣe Naija tán torí òkè òkun làwa wà tiwa nígbà tá a wá dókè fún pásítọ̀ kan wá ní èmi ò ṣe ju orúkọ bàbá mi pé orúkọ bàbá mi Lydia ọ̀gbẹ́ni wa bàbá mi ò pa nígbà tí mo wà kékeré ìgbà tí wọ́n á débi máa orúkọ ẹ̀dá tó pọ̀ sí báyìí ó ní yẹn pé nígbà tí ká ju eléyìí lọ òkè má wọlé tó bá yẹ pé nígbà tí máa ka díẹ̀ tó máa fi dé ipò ńlá yẹn ṣáàjẹ́ kí n máa kí ló dẹ̀ fà ń gbà yẹn torí bá lè gbé ìwé nígbà tó lọ́wọ́ dẹ̀ máa gbé ìwé ìdè fẹ́rẹ́ jẹ́ báyìí níwájú ọlọ́run àdéhùn culture lè ní ka either Christian or Muslims. Bẹ́ẹ̀ni culture ni. Ẹni tí mi ìrò is from Pakistan tí wọ́n ti ẹ̀ ní ẹ̀sìn òun ló bá mi yanjú ẹ̀ kó ẹ bá dá lọ́wọ́ mi bí tó ṣe dé. Pásítọ̀ mi mo ní kó yá mi lówó pé dábì ṣe application kí ló sọ fún mi èní ọ̀la ẹ̀ ó yá mi o òkè ẹ̀ yá mi ṣe pé mi ṣiṣẹ́ working but èrè tọ́níkì present ni ò tí ì tó òkè ó yá mi lówó kó tó yá mi lówó lọ́ba lágbájá ní kí lọ́ba pásítọ̀ àṣẹbí chọ́ọ̀chì kan ìlà jọ ń lọ àwọn ará Nàìjíríà àti lóde ẹ̀gbọ́n ẹ má jẹ́ ìtọ́jú wọ́n yá mi ò ṣùgbọ́n ilẹ̀ ò tí ì mọ́ báyìí náà ti ń béèrè owó bí láìpù ṣọ́ọ̀ṣì ṣe rí nìyẹn ní òótọ́ náà tẹ sọ olúkálùkù ti forí kómi rí you understand nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé kọ́lọ́n fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye nínú ara wa a máa fi mọ̀ pé kíní yìí nǹkan mo lè ṣe láìsí bọ́ ń ríran àbí èèyàn kan ò ríran. Bẹ́ẹ̀ni. We are all visionary. We are all visionaries. As mi ò mọ̀ báyà gbọ́ ìbò mi àwọn bóyá mi ò lè sọ dáadáa. Gbọ́ bẹ́ẹ̀ni. We are all visionaries. Bẹ́ẹ̀ni. So may God help us. Ẹ ṣé bàbá mi, thank you so much. I really appreciate your program. Thank you so much, sir. Ọlọ́run á tún ọmọ akọ́yìn fún ọ yìí. Àṣẹ Èdùmàrè. Àádẹ́lẹ̀ láìpẹ́ àwọn tó kọ̀ máa dá sí ìdílé tó báyìí. Ẹ ṣé. Ẹ má bìí pé jàre Yorùbá mi ò dọ̀mọ́ràn yín kò ní o. I appreciate you. Thank you so much, sir. Thank you. Yes, sir. I will allow Sister Alabi Lizzie to talk from experience, and I know that anybody tó bá fẹ́ ṣe ìkásílẹ̀ ẹ lè kásílẹ̀ so that máa lè ní access. Ó yá ìyá mi ẹ̀yin Alabi Lizzie, ó yá ẹ gbóhùn sókè. Ẹ kálẹ́ gbogbo ilé o. Ẹ kálẹ́. Ẹ kú ètò náà. Yes, ma. Àwọn aláṣepọ̀ àtúbọ̀ máa bá yín ṣe. Àṣẹ Èdùmàrè. So experience tí mi fẹ́ share ni pé mo jẹ́ ìyàwó shepherd celestial rí. Okay. Àpàdé ní Ìkòròdú. Ṣé kí n dárúkọ? Ẹ dárúkọ. Ṣé kí n dárúkọ? Bẹ́ẹ̀ni. Orúkọ ẹ̀ ní Ṣẹ̀san Ẹlẹ́ṣọ̀. Olùṣọ́ ni. Mo pàdé ẹ̀ ní church Way of Peace ní grammar school. Ibẹ̀ láti pàdé church yẹn àǹtí mi náà ń lọ síbi mi ò kí ń lọ sí church. Mo ò tiẹ̀ like Sẹ̀lẹ̀ rárá. Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi Sẹ̀lẹ̀ ló ń lọ. So wọ́n wà nù. So àti wà nù yìí. Ẹ jọ̀ọ́ ṣé lè bá wa share, ẹ jọ̀ọ́ ẹ share. This might be something that will liberate somebody. Ẹ jọ̀ọ́ ẹ share. Oh yeah, continue. Network yóò jẹ́ gbọ́ yín o, kí lẹ wí sir? Oh yeah, continue. Mo ní pé káwọn èèyàn bá wa share ẹ̀ ní so that àwọn èèyàn máa learn. Mo ń sọ fáwọn èèyàn pé kí wọ́n share ẹ̀. Oh yeah, continue. So, ebi mi ṣe wá lálàá pé ẹ̀gbọ́n mi kó sínú omi. Mo wá bẹ́ sínú omi, mo ṣáà lọ rescue ẹ̀. Mo ṣáà wá lọ sí ọ̀dọ̀ àǹtí mi pé kí n lọ wò wọ́n. Mo wá dé church, mo wá ní mo fẹ́ rí olùṣọ́ wọn kí n lè ṣàlàyé because ó wà nù yín. Kí n lè ṣàlàyé, mo wá ṣàlàyé. Olùṣọ́ yẹn ló wá jẹ́ ni mo wá rí. Wọ́n á ṣàlàyé pé báyìí ni mo lọ wá ní àpé spirit mi agbomọ̀là ni pé kí n wà ní àyíká ẹ̀gbọ́n mi tó fi máa bímọ. So mo ṣáà wà ní ọ̀dọ̀ àǹtí mi. Kò ṣáà pé máyì ṣáà ní fẹ́fẹ́ mi. Àǹtí mi wá ní pé ó ti márì pé ó ti bímọ. Ó wá náà ò ì márì òun ìbímọ rí. Àǹtí mi ṣáà ní rọ́
ó ṣáà yarí ọkọ àǹtí mi náà yarí pé mi lè fẹ́ olùṣọ́ mi lè fọlùṣọ́ wọn máa fi àjẹ mi gbáka òkè mi yà wò pé kí ló ṣe olùṣọ́ èmi ò mọ anything nípa celestia I don't know anything nípa wọn so mo ṣáà ṣorí funfun mo ṣáà fẹ́ wá tí mo fẹ́ tó iṣẹ́ ṣáà ó kúrò níbẹ̀ yẹn ó lọ síbòmí iṣẹ́ ṣáà wà padà gbé lọ sí Port Harcourt mo kàn fẹ́ káwọn èèyàn máa mú kókó nú ẹ̀ ní because story yẹn long tí máa wọ wọn bí tó bá yẹ kó lè kọ́ àwọn èèyàn ní ọgbọ́n. ẹ̀kan bẹ́ẹ̀ ni ẹ ṣe. lóńgbà tí a dé Port Harcourt ibi tá a dé sí chọ́ọ̀chì bàbá ojúrí ní Elepraun El Galilee Elepraun ní Port Harcourt lóńgbà tá a dé síbẹ̀ bàbá yẹn san 10,000 fún owó salary 2016. 10,000 náà sọ fún graduate so kán tó fún ní 10,000 yẹn mú dẹ lóyún sínú kán tó fún oṣù máa ti fẹ́ dá sí méjì. ṣọ́ńdà ṣẹlẹ̀ náà ni. Celestial Church of Christ ni. ẹ continue. so ìgbà tí wọ́n máa ń san 10,000 fún ó wá tó stage kan ìjọ kan oṣù kan náà bàbá yẹn ní owó tó yẹ kóun fún olùṣọ́ òun fẹ́ yá ọ̀rẹ́ òun fẹ́ fi play MMM àbò fẹ́ fi ta ó ṣàfẹ́ fi ṣe nǹkan kan pé tó bá ti jèrè lórí nǹkan tó fẹ́ ṣe yẹn á ṣẹ̀ṣẹ̀ wá san sálárì fún èèyàn tó lóyún tán lẹ́bí tán lára ní Port Harcourt wọn ṣàṣà máa ń dìlé owó ẹ̀ bàbá yẹn wá ń gáìdì ẹ̀ kò jẹ́ kó jáde kò fẹ́ káwọn olùṣọ́ yòókù kan mọ̀ because ọmọ wọn àgbààgbà ṣẹlẹ̀ ni ara àwọn tó bá bàbá ọ̀ṣọ́fà ṣiṣẹ́ ni bàbá ẹ̀. okay. so kò fẹ́ yẹ kó jáde so máa tán padà yá lówó yẹn máa yẹn ló padà mú ẹlẹ́ṣọ̀ kúrò ní ọ̀dọ̀ tiẹ̀ tó wá mú wa lọ sí parish 1 wọn ní ìdí olùṣọ́ṣà ló ṣe interview ìgbàkan wọn á mú wa níbẹ̀ gbà tán débẹ̀ tá a débẹ̀ yẹn ìlú ńlá ni òun ni mother parish ṣe gbogbo Port Harcourt parish 1 tó ń gbà tá a débẹ̀ a bá ń rí oríṣiríṣi ọ̀gá níbẹ̀ ọ̀gá tá a bá ń bẹ̀ wọ́n ní iye báyìí ló ń máa sọ wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ìjà owó ní church kò ń ṣe kékeré o. bẹ́ẹ̀ni. tí olùṣọ́ àgbà wọn fẹ́ kí olùṣọ́ kékeré kó gbérí rárá kò tẹ̀ ń fẹ́ gbà wọ́n máa gbé preaching fún tó bá lọ gbé preaching fún tí gbogbo church lọ ń hó báyìí wàhálà ni wọn ò ní gbé preaching oṣù mẹ́ta ó lè máa fojú kan nǹkan tó ń jẹ́ preaching níbẹ̀ so owó ṣáà ti dé sọ́wọ́ dìmánà báyìí àwò wa mọ̀ ṣe mọ́nú ilé paracetamol lásán ó máa lóhùn olówó owó dé wà lọ́wọ́ ẹ̀. èlò dẹ̀ náà wá ń sọ fún wọn bẹ́ẹ̀ ń gbà yẹn. nígbà tá a dé parish 1 yẹn a ti ń gba 100+. Owó wa ti gan bọ̀ yìí weekly gan owó tó ń wọlé tọ́wọ́ wá ṣe ìpèsè àbọ̀ ṣe ọpẹ́ wọ́n máa wá pín oríṣiríṣi èso wọ́n máa pín oríṣiríṣi oúnjẹ àwọn olùṣọ́ àgbà yẹn oúnjẹ rice ó máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ nínú ilé wọ́n máa dànù àwọn èèyàn dẹ̀ wà nínú ọgbà tẹ́bi ń pa àwọn èèyàn wà ní ọgbà tẹ́bi ń pa but èmi kò sí anybody tó wọnú ilé mi tí ò jẹun then tó bá tún ti wá pèsè oníjọ́ Sunday yẹn má ti dì ìyá alágbájá ẹgbà ìyá alágbájá ẹgbà ìyá alágbájá so àwọn èèyàn máa ń rà wọn máa dẹ̀ ń yọ wọlé wa ni ọ̀hún fẹ́ kí ìyàwó olùṣọ́ àgbà yẹn mọ̀ wọ́n ní ó máa dìjà tó di pé ìgbà tí olùṣọ́ kan lọ ìgbà tí olùṣọ́ míì máa débẹ̀ kí wọ́n tó dé wọ́n ti fún wa ní ṣọ́ọ̀bù torí olùṣọ́ àgbà nìkan ló máa ń ta ọjà ní church kò sí àyè fún olùṣọ́ kékeré kò ṣẹlẹ̀ rí orí mi ló ti ṣẹlẹ̀ gbà tó di tọ̀dọ̀ mi náà yọ ṣọ́ọ̀bù tí àyẹ̀ ń lò ọ̀dàbọ̀ ó fún lẹ́yọ kan wọ́n wá yọ ṣọ́ọ̀bù míì fèmí ìjọ kan ọmọ tí mo ní kó bá máa tajà ó ń tajà lọ́wọ́ mi ò sí nílé òjò wá ń rọ ọmọ yẹn wá ń bọ́ ọmọ wọn ṣe eré wá gbé àwọn ẹ̀gúrò wọ̀bọ̀ ni ìyá bá pè lọ́ba ní pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù mọ́ wọn lọ́wọ́ dàtí máa dé náà ti bẹ̀rẹ̀ sí ní rojọ́ ni olùṣọ́ náà ní kí n lọ mo nígbà tí mo débẹ̀ mo ní mi ò ní kọ́ mọ́ wá sí ṣọ́ọ̀bù yín o wọ́n ṣàparí ẹ̀ tó ń gbà tí ó yá tí owó ṣàtiwá dọ́wọ́ olùṣọ́ ti tèmi ọmọge wa pọ̀ ṣé wọn pé àgbàdá ti dé ṣọ́ọ̀ṣì yẹn
iṣẹ́ pọ̀ fún èmi ò dẹ̀ ṣèyàn tó láìkì kó máa disturb èèyàn báyìí so tí bá ti fọwọ́ kàn lálẹ́ pé ó yá ń gbà mí tó bá ti ní ó rẹ̀ òun máa ń fi sílẹ̀ àṣeṣìnà ti lọ bí wèrè ńlẹ̀. Irú iṣẹ́ wo náà máa ń wá ṣe bẹ́ẹ̀ yẹn náà? Iṣẹ́ àdúrà ètò at everything àbí? Iṣẹ́ àdúrà wọn máa ń pè fún iṣẹ́ gan ìgbàdúrà fi lẹ́gbẹ̀ẹ́ ó good tó bá jẹ́ yẹn ó good ṣùgbọ́n àṣeṣìnà ti lọ gan èmi ò mọ̀ àṣeṣìnà ti lọ gan bí ti ẹ̀rí èèyàn ta mí lólobó ṣùgbọ́n tó kàn yá mo ṣáà máa ń fura pé kí ló ń ṣẹlẹ̀. Ṣé ara àwọn ọmọ ọjọ́ yẹn náà ni ṣìnà ti ń bẹbẹ lọ? Ló ní bẹ̀bẹ̀ ní ọmọ ọjọ́ àti pé àwọn àgbààgbà pẹpẹ tán ní girlfriend ọmọ àwa ní kí girlfriend wọn wá ṣọ́nà ṣe mọ̀ pé ẹni tó níyàwó ní tó dẹ̀ ní girlfriend tó wá ní girlfriend mi wá ṣọ́nà ṣe mọ̀ pé kò ní ṣó pé girlfriend òun ni. Bẹ́ẹ̀ni. A kàn fún ládírẹ́sì ni pé ìjọba ẹ̀ náà ń ṣọ́nà ọkọ tèmi á bá máa lọ máa gba àwọn girlfriend wọn. Ló bá ń di gbàgbós máa tún wá sọ fún máa tún pè ń gbà mí pé òde ṣòṣe síta tó bá tiẹ̀ máa ṣe dandan ni kò ṣe sí church ni ó máa lanu sọ fún mi ni wípé ṣọmọ ọjọ́ wọn lòun tẹ̀lé ni ṣọmọ ọjọ́ wọn lòun bá sùn ó máa ṣe ó máa masturbate lórí fóònù pẹ̀lú obìnrin bẹ́ẹ̀. ẹ tẹ́ gbé wọlé ẹ má gbé máa yí wọlé ó máa scatter lẹ o. ẹ kò scatter a fẹ́ scatter aláwọ̀ èèyàn wá gbúdọ̀ bọ̀ ẹ continue. So eléyìí ṣé gbọ́dọ̀ wáyà mo wá mú recording auto recording mo wá fi sórí fóònù mo wá hide tara àwọn apps tó bá ti wá sí máa fọwọ́ ẹ̀ṣin fóònù yẹn oríṣiríṣi obìnrin ló máa bá sọ̀rọ̀ ó tún ní kan tó ń sanwó skul ẹ̀ mo dẹ̀ máa wà nínú ilé mi dẹ̀ máa kú lọ báyìí ó máa ní kò sí 10 kọ́bọ̀ lọ́wọ́ owó dẹ̀ wà lápò ẹ̀ òun lè kó 50,000 lápò ẹ̀ tí kò ní mọ̀ mo nẹ́lẹ́rìí tí mo ti èrè lọ invite gan kó wá join show yìí tó bá tí ò bá ti sùn. ẹ bá wa try bóyá wọ́n ṣì wà awake. Ejin lè try tí wọ́n á sọ fún pé kọjá tó sìn ẹ wo iye tí mo kó lápò bàbá yẹn lánàá bẹ́ẹ̀ mo lè béèrè lágbo iye báyìí ó ní kò sówó lọ́wọ́ òun táyà ni pé kí ló yẹ tó wá ń ṣe báyìí ó tiẹ̀ wá sú bọ̀bọ̀ ìpè kí lòun máa wá ṣe sọ̀rọ̀ yìí mo fẹ́ pe ẹni yìí bí ó wà. ẹ mọ̀ try láti pẹ́ jẹ́ kí jọ́sí ọ̀la sáré bẹ́ speaker díẹ̀. ẹ má jẹ́ kó tí bẹ̀ mí tí gbọ́rọ̀ níbi tọ́wọ́ ti máa bẹ̀. ok ọ̀rọ̀ sì gùn. ẹ já wa ẹ sáré hit try wò bóyá ẹnìyẹn wà available. ṣókí ni mò ń ṣe o ọlọ́run ṣókí ni mò ń ṣe o. ó yé mi torí time. ìgbà tọ́rọ̀ wọn ṣàwádìí gbọ́nmi sí omi òtò fún oṣù mẹ́sàn-án mi àti ẹjọ́ wa nulẹ̀ kò fọwọ́ kàn mí. oṣù mẹ́sàn-án. àjọ ní nǹkan kan pọ̀ wá àjọ bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín àjọ ń sùn àjọ ń jí àjọ ní nǹkan kan pọ̀ ọmọ tí mo bí fún òun ló máa lọ ra oúnjẹ ó máa sọ fún mi pé òun ò fẹ́ kí n jèrè pé tí n bá lọ mo máa cheat òun. pampers àlọ́rọ̀ oúnjẹ kò sí nǹkan tí ó kì í lọ ó máa sọ kò mí lójú ẹni tí mo fẹ́ pè yìí kó yà tètè wà online ni òun àti ẹ̀ lọ́jọ́ máa lọ sọ́jà máa lọ rẹjà ara jù. báwo lẹni yẹn ṣe jẹ́ sí olùṣọ́ tá à ń sọ yìí. kí lẹ wí. báwo lẹni tẹ́ fẹ́ pè yìí ṣe jẹ́ sólùṣọ́ tẹ́ ń sọ yìí. ọmọ ọjọ́ ni wàá jẹ́ young guy àwọn àjọ ọmọ wa ara wọn. ok. wọ́n close mọ́ra wọn ọmọ ọjọ́ ni. ìwọ náà mà wá ṣàánú. òun ló máa lọ ra oúnjẹ ló máa lọ ra gbogbo nǹkan látọjà ó máa ní pé tóun bá fún mi lówó pé mo máa cheat òun ó máa lọ ra everything ṣùgbọ́n tí ọ̀rọ̀ yẹn ṣàwá ti ń di gbọ́nmi sí omi òtó ní church kì í ṣe tèmi àti ẹnìkan o mo sọ fún ìyá kan tó ń pè ní ìyá ẹ̀nà ìyá yẹn ti dàgbà gan wọ́n ti lé marriage wọ́n ti lé 40 years mo ṣàwá sọ fún woman kan wà ń bẹ ojú omi báyìí ìyá Samuel mo wá sọ fún wọn jọkàn èmi ti fẹ́ kúrò rí padà sí Èkó pé mi ò lè wá kú sí marriage pé kankan báyìí ló ń ṣẹlẹ̀ mo gbọ́dọ̀ lẹ́nu ọmọ ọgbọ́n mo fẹ́ kú sínú ilé kò ṣe nǹkan kan sí ni woman yẹn wá ní ní ìbúdọ̀ lọ báyẹn pé wọn kì í ṣe báyẹn pé àwọn àgbààgbà wà níjọ pé kí ni mo fẹ́ kí madam ìyá ẹ̀ náà sọ
tí mo dẹ̀ close mọ́ wọn, ó máa dàbí ẹni pé mo rí gbogbo wọn fín pé mo láti ká sọ fún wọn lọ́kàn tí ìbá wa dá sí. Mo wá sọ fún, mo fẹjọ́ sùn ìyá yẹn, mo ṣàlàyé fún ìyá yẹn wá pé olùṣọ́ pé báyìí. Olùṣọ́ ṣáà rojọ́ sílẹ̀, ìyá yẹn ṣáà ní gbogbo ẹjọ́ tó rò sí ẹjọ́ ọ̀rọ̀ ni. Pé ẹni mi, ohun ṣọ́ọ̀bù mi, ó máa lọ sókè, ó máa lọ sílẹ̀, mo ní kò fún mi 10 kọ́bọ̀ fi tajà. Tí má dẹ̀ tún ti dáná tán, ó máa rán oríṣiríṣi àwọn èèyàn pé kán wá jẹun lọ́wọ́ mi tí ò dẹ̀ ní fún mi ní 10 kọ́bọ̀. Every Sunday ni weekend mo dẹ̀ ń tajà àtijọ́ tí church bá ní program. So báwo ló ṣe fẹ́ kọjá yẹn máa lọ smoothly? Ìyá yẹn ìgbà tó ṣàdélé ẹ̀kẹta tó ti bá sọ̀rọ̀, ìyá yẹn ṣàṣọ fún mi pé wò ó, ọmọ mi Igbo ni ìyá yẹn, wọ́n wá fẹ́ Ìjẹ̀bú. Wọ́n ní wò ó tó bá ní plan carry on pé ẹni táwọn rí kò sínú marriage yẹn mọ́. Tó ń gbà tí mo wà lẹ́kọ̀ọ́ ní ọdún náà lọ́hùn ni o, ló bá pè mí jọ náà pé ṣé mi wọ́n ti ní kóun kúrò ní church o. Ṣé mi dẹ̀ ti dùn báyìí? Mo wá ní kúrò ní church, kí ló ṣẹlẹ̀? Ìgbà kó tẹ̀ kọ́ọ̀tù kọ́ ni. Wọ́n ní àṣekà wá bẹ̀bẹ̀ ni, ìjà wà ńlẹ̀ láàrin wa bẹ̀, mo ṣe ká wá bá bẹ̀bẹ̀. Onírọ̀ o, kémi má dá sí, kémi fóun sílẹ̀. Mo ṣáà gbé mọ́mì mi dìde pé ká tiẹ̀ lọ bá bẹ̀bẹ̀ ní church. Ìgbà tí èmi máa dé church, rẹ́kẹrẹ́kẹ́ ọ̀rọ̀. Àwọn tí ó fẹ́ ṣiṣẹ́ fún tó mú lọ sílé àánú tó ń yọ kóòtì. Nílé àánú? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ń fi okó ṣàánú fún wọn nílé àánú. Orí abẹ́bẹ́ mo ti ń sọ mi ìdẹ̀ kọ́bà ẹnu bò ó, kì í ṣe inú ilé. Àwọn tó ń fi kándù fòbò kan fọhùn páláyà, àìmọye wọn tó sì máa gbọ́rọ̀ yìí tó sì máa sọ pé yes. Àwọn tó ń fi kándù pa lọ́yàn, àwọn girlfriend oní-girlfriend tó gbẹ́mọ̀ pé àwọn àgbàjọ náà nílé sọ pé girlfriend àwọn wà ní. Wọn gbọ́dọ̀ sọ, ó wá di sonú ẹ̀ kú. Oyè kan ló lọ gbà gbà yẹn. Oyè yẹn wá bú lọ́wọ́, bá ní kò sọ fọ́ọ̀gì ẹ̀ kó tó gboyè yẹn. Oyè yẹn náà fi gbógun sí. Oyè yẹn náà fi pè sí meeting. Tó ń ráyè takò bó ṣe takò ẹ̀ bó oríṣiríṣi àwọn èèyàn kan mú oríṣiríṣi. Kò sọ nǹkan tó ṣẹlẹ̀ ní meeting fún mi. Ìgbà tẹ́mi padà dé, mo padà gbọ́. Wọ́n á ní kéèyàn bóun gbẹ́rù láti ìsàlẹ̀ lókè, tó bá ti bá gbé lókè, ó máa bọ́ ṣòkòtò, á ní kó máa fọwọ́ pa kóun. Ní gbogbo nǹkan tó ti ṣe fún wọn ní church ni o, kò sí ojú tèmi o. Àwọn allegation tó fi lé nìyẹn o. Wọ́n ṣe lé nìyẹn, ó lé ní kò tó bẹ́ẹ̀ láti wọ ìjọ parish one ní Port Harcourt. Tó bá lọ Port Harcourt ó máa yọ ni. Ó dẹ̀ lókìkí gan-an ní Port Harcourt. Tẹ bá ń gbọ́ authority òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀dùn náà, ṣé sẹ̀lẹ̀kọ́ náà ti ń kọrin yìí ni? Bàbá wa àwọn tí ń ṣe ibi gbèrò láti ṣe ibi, àwọn náà àwàdá. Ṣé ṣẹlẹ̀ náà kọ́lẹ̀ tí ń kọni pẹ̀lú aṣọ funfun yín? Ó máa mi wó ohun ayé á mi ṣe. Ṣé mọ̀ pé mo ṣe fídíò kẹ̀yìn tẹ̀ ń wò mí? Àwọn kan wá screen record àpòsẹ̀ pé ṣé ẹ rí sẹ̀lẹ̀sẹ̀ ìwà burúkú tó wà ń bẹ̀. Tó bá yẹ pé nípa àwà tá à ń wù ni wọ́n fi ń kọ́lọ̀ aṣọ ni, wàhálà aṣọ dúdú òtún ẹ̀ tó gbúdọ̀ fìtì yín. Àwọn kan ní kí mọ́ríwá ó lẹ̀ ń gbọ́ yòó nínú ilẹ̀ àánú. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ. Ó ṣàṣe wá ní kó máa lọ. Ó ṣáà pè mí bẹ́ẹ̀ mi ṣáà ṣe dé mọ́mì tí ẹ̀fẹ́ bá sọ̀rọ̀. Mọ́mì mi wá láti Èkó sí Port Harcourt. Kò fún wọn l'audience. Not even a second. Ó ti ẹ̀dá mọ́mì mi lóhùn pé ó dáa mọ́mì mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Kò dá wọn lóhùn. Pride ni. Mọ́mì tó padà sẹ́kù. Ó ṣáà lọ, ó kẹ́rù èmi náà mo kẹ́rù mi. Bí mo ṣe bọ́ síta báyìí kí n tó dé ó sá lọ ni ó kẹ́rù ẹ̀. Kò fún mi ní 10 kọ́bọ̀ mọ́tò. Ọmọ mi wà lọ́wọ́ mi. Àkọ́bí mi àtọmọ tí mo bí fún. Kò fún mi ní 10 kọ́bọ̀, ó disappear ni. TV ni mo tà tí mo fi padà sẹ́kù. Nígbà tí mo dé kò pẹ́ tí mo dé kò ní ọmọ mi yẹn kékeré yẹn ló wá sick. Ó dẹ̀ ṣe sick náà ni mo ti ṣe pé ṣáàdúdúdúdú ọmọ yẹn ṣaláìsí. Ọmọ yẹn ṣaláìsí. Ọmọ yẹn ṣe wá ṣaláìsí lọ hospital. Nígbà tó ọmọ yẹn tó ṣaláìsí lọ hospital, ìjọ kan a wà ní Gbàgádà General Hospital.
lálẹ́ ọjọ́ kan ó wá because ọmọ tó wà lọ́sibítù gbogbo wọn ọkọ wọn wà ń bẹ ìyàwó wà pẹ̀lú àwọn ọmọ ọmọ pé wọ́ọ̀dù ọmọ kékeré náà la máa wà wọ́n wá bẹ̀ẹ́jọ́ yẹn mo ní kó jọ mo ní kò dé dúró tì wá àwa náà pé kó jọ gbogbo nǹkan tí n bá ṣe fún kó dáríjì mi kó jọ kó jẹ́ ká ti ẹjọ́ wà pẹ̀lú ọmọ ó wá sọ fún mi lójú ọmọ yẹn oníṣẹ́ tọmọ yìí bá máa lọ oníṣẹ́ dídúró òun ló máa ní kó máa lọ lójú ọmọ yẹn how old dẹ lọmọ ń gbà yẹn kí lẹ́wọ́ how old lọmọ ń gbà yẹn 2 years 8 months ọkùnrin dẹ̀ kò dẹ̀ bímọ rí kò lọ́mọ kankan rí àkọ́bí ẹ̀ náà nìyẹn so bí ó ṣàṣe sọ̀rọ̀ yẹn ara mi ṣàṣe gírí mo yà sọ́njú kòtò mi ìgbà tó yẹ wọ́n transfer wá láti ìgbà lọ sí FMC ní Èbúté Mẹ́ta ẹ̀gbọ́n ẹ̀ gbélé Èbúté Mẹ́ta o ẹ̀gbọ́n ò yọjú sí wa o ó pè rẹ̀ ní Yàdáre kò yọjú sí wa tọmọ yẹn fi ṣaláìsí ìgbà tọmọ yẹn fi ṣaláìsí ẹpinnu bẹ́ẹ̀ títí kó tó yàjà wá rí nọ́mbà yẹn gbé kán tó wá sọ fún pọ́mọ yẹn ṣaláìsí ìgbà tó máa dé báyìí ó ṣàǹsàn kún ọ̀rọ̀ ń bẹ dádì mi wà ń bẹ ọ̀nkù mi wà ń bẹ àwọn àǹtí mi wà ń bẹ ọ̀nkù mi ṣáà ti máa ń gbọ́rò yẹn gbogbo kọta ló ń ṣe sọ wá nígbà tí wọ́n wà nínú hospital yẹn pé nígbà tó lọ wọ ọmọ yẹn nurse kan wá ń bá sọ̀rọ̀ pé kó má wọrí pé ìyàwó ẹ̀ ṣe yan ó wá ń foríṣiríṣi ọmọ hàn pé kó wọ ọmọ yẹn kò lè rìn mọ́ kó wọ ọmọ yẹn kò lè dé báwọn òbí wọn ń gbàdúrà kan kú pé hàn kú pé but kó máa dúpẹ́ fọ́lọ́run pé ọmọ yẹn lọ ìyàwó ẹ̀ ṣe yan ọ̀gẹ́ ṣe máa bímọ míì wọ́n ní bí lady ẹ̀ ṣe dárúkọ ìyàwó ẹ̀ báwọn ó dá lẹ́nu ni pé kó má sọ ọmọ bá kúrò ọ̀nkù mi kàn bínú ni ọ̀nkù mi ṣe ní kó lọ dá sin ọmọ ẹ̀ nìyẹn bọ́ǹkù mi ṣe gbé mi yẹn ló yá lé bá ṣe kúrò lọ́sibítù tí wà nìyẹn ọ̀nkù mi ló wá gbé mi wálé dádì mi àti bọ̀dá mi ló wá gbé tán lọ sí wọn láti ìgbà tán ti sin ọmọ yẹn àìra nígbà tó ọmọ yẹn kọ́kọ́ sí ìgbọ́n tó wà lọ́sibítù ìjọ tó wá tó ń sọ fún mọ́mì mi ó ní tó bá yẹ pé òun tẹ̀lé advice àwọn èèyàn ni ó ní mọ́mì mi ò ní bá mi láyé ó ní mọ́mì mi ò ní bá mi láyé mọ́mì wa ni kó dá padà olùṣọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n ní gbálà ń pa ẹnìkan yẹn pa òwò mọ́mì mi sọ fún bẹ́ẹ̀ pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ jẹ́ ká mójútó ìlìjà olùṣọ́ ẹ má try ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ọmọ tèmi ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ mọ́mì ṣe sọ fún nìyẹn pé kó má try ẹ kó má sọ̀rọ̀ ẹ mọ́ pé ká kàn mójútó ọmọ tára ẹ̀ ò yá ṣá mọ́mì ṣe kúrò wájú ẹ̀ nìyẹn tó ń gbà tí ó ti lọ sí ọmọ ẹ̀ ó ṣáà lọ kò sẹ́nìbọ̀dì tó ríra mọ́ mo wá wà lọ́dọ̀ àǹtí mi níjọ́ kan ni a wá lọ sí church ọ̀gá ẹ̀ mo sọ fún yín pé way of peace láti parí ọ̀gá ẹ̀ ọ̀dọ̀ ọ̀gá yẹn òun ni ọ̀dọ̀ ẹ̀ náà òun náà ló kọ́ ní school o ní seminary òun ni rector wọn gbà ní bàbá yẹn ṣàṣe ní kọ́ mo lọ sí ilé 3rd flat wọn nìyẹn bàbá ẹ̀ ṣe mú mi lọ 3rd flat nìyẹn ìwé ṣáà mo wà àtò wá yá tara mi ṣáà mo wá padà sí Port Harcourt so bàbá yẹn ṣáà ní gbogbo evidence tí mo ní lọ́wọ́ gbogbo wọn bó ṣe ń bóbìnrin sọ̀rọ̀ bó ṣe ń send photo bó ṣe ń send owó pé kí n delete pé mo ò ní ìdílé bàbá náà bá ní kí n má wọrí àwọn fẹ́ ṣe ọkọ mi ọ̀gá ẹ̀ ni àwọn ti níyàwó tó 4 àwọn ayé mọ bóyá 2 sí 3 o àwọn ayé mọ 2 bóyá 3 o. ṣé kí n panudé. àìdígbọn kankan bàbá yẹn bá ní àwọn nífẹ̀ẹ́ mi èmi ò nífẹ̀ẹ́ yín o torí téèyàn bá jòun gbé kó má jòun gbé èmi ò nífẹ̀ẹ́ yín o lọ́ba náà wọ́n lè ní sùúrù tí wọ́n fi nífẹ̀ẹ́ wọn wọ́n á ní kò sí wàhálà tó bá lè ní sùúrù tí wọ́n fi nífẹ̀ẹ́ wọn kò sí problem ìbí ṣáà padà sí Port Harcourt bàbá ṣáà ló ń sanwó lé mi náà wọ́n sanwó oúnjẹ wọ́n sanwó skul ọmọ mi bàbá tọ́jú mi o bàbá tọ́jú mi gan-an ó kàn yẹ pé ìgbà tí mo wá padà dé kò tí bàbá fẹ́ rí ni mo dà sírọ̀ fún bàbá because olóògùn ni gbogbo wọn. Thank you so much bẹ́ẹ̀ni. olóògùn gidi ni gbogbo wọn. ẹ lọ gbọ́ from the horse's mouth part 34A and 34B
kẹ́ ẹ gbọ́ nǹkan tí lady yẹn go through lọ́wọ́ wòlíì níṣẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ iná ni. Jerry, bàbá yẹn tún yàtọ̀, ọkọ mi tún lọ́gàá kan ní Port Harcourt náà. Bàbá yẹn náà tún lóun fẹ́ fẹ́ mi. Bàbá yẹn wọ́n ní Jerry tèkó gangan tó jọ gẹ́ gangan yìí. Ó ní tí n bá fẹ́ hùn pé màmá jẹ́ orúkọ bàbá hùn. Tèmi ní jẹ́ sọ́ọ̀nì mọ̀ màmá jẹ́ orúkọ bàbá àti ẹ̀ gangan. Pé tí n bá lóyún pé àwọn parent ó close àǹtí mi ń bọ̀ ni ẹ̀gbọ́n mi tí mo torí ẹ̀ lọ sí church yẹn ó ń bọ̀ ni ó nífẹ̀ẹ́ gan tó bá sọ anything nípa máa yìí àǹtí mi máa ní irọ́ until tí mo lánàá sọ fún àǹtí mi pé báyìí ló ń ṣẹlẹ̀ ó bínú ọkọ ẹ̀ ló dì mú ó lóun máa lọ bá wọn wọ́n ṣe máa ṣerú nǹkan báyẹn àló sọ fún mi tí n bá lóyún tí gbogbo ó ní tí n bá lóyún kò sẹ́ńtà tí mi fẹ́ wá bá òun ló máa wá bá kò sẹ́ni tí mọ́mì mi náà máa lọ bá òun náà máa lọ bá níbi tán trust tán dẹ̀ láìkè olóhùn àwa sọ fún wọn pé ọkọ tèmi ò tó fẹ́mi lóyún ó wà nílùú òyìnbó ó wà nílùú òyìnbó so bẹ́ẹ̀ nǹkan tán máa sọ fún wọn pẹ́rẹ́ǹtì tèmi yẹn bí mi ò wá kí n ṣèyàn tó bo ẹnu fún àwọn ẹbí tèmi ó wà tí mo sọ fún wọn gbogbo kò ńlá àǹtí mi dẹ̀ mọ̀ pé tí n bá ti sọ pé báyìí ni tí n bá ní kó dijú kó lọ sí third mill library ó máa dì í àwọn èèyàn tó mọ̀ mí tí n bá ní kán dijú kán ṣe ẹni tí wọ́n máa ṣe tó rán mọ̀ pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ló ní ṣùgbọ́n nǹkan tí n bá rí ni máa ń sọ tí mi bá ní èèyàn yìí nǹkan fáàmì kìíní ẹ̀ lọ́wọ́ mi bá wọn sọ. Bàbá ti Port Harcourt náà ó lóun fẹ́ fẹ́ mi ẹni kò sí wàhálà àwọn náà lóríṣiríṣi ìyàwó ṣùgbọ́n fẹ́ fẹ́ mi oríṣiríṣi corruption tán bá ń bára wọn jà lórí ọ̀rọ̀ owó dé báyìí kọ ọpẹran ojú mi oríṣiríṣi o mi lè sọ gbogbo ẹ̀ tán o kò sí kókó nǹkan tí mo fẹ́ fàyọjú pé ọkàn wa lọ́lọ́run wa wà ọkàn oníkálukú ni ọlọ́run wa wà ó gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa wọ́n wá gbé nọ́ńsẹ̀nsì lé wa lọ́wọ́ wọ́n gbé lé wa lọ́wọ́ ní ká máa bọ́ ká máa sìn Jésù dà tó ń wá kiri ànábì wọn náà dà wọ́n múṣẹ́ ṣe wa wọ́n demonize ànábì wọn náà dà tó gbóríṣiríṣi lé wa lọ́wọ́ tó kàn ní ká máa sìn ìgbà tí COVID-19 jáde síta tó ti gbogbo everybody mọ́lé òbúdọ̀ jáde òbúdọ̀ lọ ta ló kú ta ló rùn nígbà tó ń lọ chọ́ọ̀chì kí ló ṣẹlẹ̀ sí wọn ṣé wọn leave ni ìyẹn ló yẹ ká máa fi kọ́gbọ́n Nàìjíríà pé without church a lè survive òun ṣe ń sọ fún yín máa ń sọ fún yín lórí àwọn post yín pé ṣe rí àwọn àgbàlagbà yìí mentality wọn ó ti go so deep nínú ọ̀rọ̀ religions yìí ṣe rí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn àgàgà àwọn tó lè béèrè question tó wà ń tà ń sìn àwọn gbọ̀ngàn anybody tó bá ṣe anyhow á rí anyhow bẹ́ẹ̀ ni. àwọn gangan ní liberation yẹn wà fún àwọn gangan náà lè stand ẹ ṣáà rí bí ìṣẹ̀ṣe ṣe ń bá muslim àti christian pò ń sìn ọmọ ọdún tó ti ń bú ṣẹ̀ṣe wọn ní èmi ò lè bá wọn jójo oúnjẹ òòṣà ìjó jésù abọ̀rìṣà bẹ́ẹ̀ ni òrìṣà ẹ̀tẹ̀ jésù mọ́lẹ̀ ẹ̀tẹ̀ jésù mọ́lẹ̀. ẹmọ wọn ogun tó náà jà láyé ìgbà tí tó bá da kìíní sómi báyìí àwọn ẹmọ akú lọ ni àwọn òyìnbó wọn ṣàjí gbogbo òrìṣà wa lọ sọ́dọ̀ wọn ẹrí ibi tó kọ́lé ajé sí ní UK. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ṣì wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. ibo làwa kọ́ ti wá sí ní Nàìjíríà akẹ̀yìn tí ṣẹ̀ṣẹ̀ gbogbo wọn pásítọ̀ yẹn wọ́n wá lọ wọ́n lọ gbálẹ̀ wọ́n lọ gbélé tó bá rújú fẹ́lẹ́ṣọ̀ ó máa ń sọ fún mi pé kí n pa fáà mi. bẹ́ẹ̀ni tó bá rújú fún máa sọ fún mi pé kí n pa fáà mi. tó ta ló wá ń sin Ọlọ́run. ṣe rí ẹ̀ tí wàá lè blame àwọn olùṣọ́ yín náà jùjùjù tá a bá bẹran wí ká bẹran wò ṣé ẹ mọ̀ ìdí tí mo sọ bẹ́ẹ̀. ẹ ṣe mo ṣe yẹ̀yẹ́ kan ṣùgbọ́n níbi tí n bá ti ń ṣe yẹ̀yẹ́ lórí social media ẹni tó bá ní ọgbọ́n á mú ẹ̀kọ́ kan bẹ̀. mo ṣe yẹ̀yẹ́ kan pé gbogbo ẹ̀yin tẹ́ ń yọra yín lẹ́nu tẹ́ ń bóra tẹ́ wà bóra tán tí gbogbo náà kù yín àtẹsẹ̀ yóò wà dúdú ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ sẹ̀lẹ̀ bọ́n ṣe ń ṣe number one Elédùmarè fún wọn lọ́gbọ́n màtòyé yẹn
ṣe tún wá rí tí wọ́n bá máa wá rán sùtánà tán sùtánà tó pé white ó ti wà already transparent tí wọ́n bá máa wá wọ kọ́mú tán jọ Sunday ọrùn á máa wá wọ kọ́mú lábẹ́ sùtánà yẹn lẹ́yìn pé ọrùn ń wọ kọ́mú torí wípé bí kọ́mú yẹn kàn ṣe máa gbá orí ọyàn wọn mú lélẹ̀ gbogbo yòókù máa wà ń ta láàrin àwọn tó ṣe pé wọ́n ní rádaràda lára tẹ́lẹ̀ ìyẹn lọ tí wọ́n bá wá ń jó ẹ̀dẹ̀mọ̀ pé bí wọ́n ṣe máa ń rán sùtánà yẹn obìnrin á wá fìsì sálẹ̀ bí ilé tìró ọ̀rọ̀ délẹ̀ ká sọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa tán bá wá rán tán ó ní fídíò kan tí mo ní torí pé mi kì í fẹ́ jẹ́ kí prófáìlì mi wà fún rádaràda ni àwọn gáàsì yẹn wọ́n ń jó àwọn méjì ọ̀pọ̀ nù yẹn á ti rí fídíò yẹn wọ́n wá ń jùdí yẹn báyìí bí ìgbà tán mi ṣẹ̀kẹ̀rẹ̀ tí ìbáyìí pé bóyá ẹ̀mí Elédùmarè mú kàn sáré irọ́ àwùsùbìláì mo ní mi ìgbúdọ̀ pósì irú nǹkan báyìí àwọn ọkùnrin yẹn wọ́n ń gbọ́ wọlé ọgbà òǹdó dáadáa báwo náà ṣe máa ṣe irú yẹn tán tí bàbá nù pẹpẹ òní máa wò pé sórí ìwọ wọn ẹni tó bá gbà lá máa fún máa yí ẹ láta ìyẹn tún wá lọ ṣe mọ̀ pé ọ̀tọ̀ tún wá ní wípé kéèyàn kàn nífẹ̀ẹ́kúfẹ̀ẹ́ ara pé mo fẹ́ bẹ́ẹ̀ ní sùn kí n dẹ̀ àfẹ́ bára wa sùn ìyẹn tún ṣẹ́pẹ́ nínú wípé ibi tí àwọn olùṣọ́sẹ̀lẹ̀ tún ṣiṣẹ́ dé tí wọ́n bá wo obìnrin wọ́n mọ obìnrin tó lógo ìyẹn pọ̀ gan. wọn ò dẹ̀ kí n ṣe pé wọ́n kàn ń bá wọn sùn torí ìfẹ́kúfẹ̀ẹ́ ara lásán ẹ̀yin obìnrin mò ń sọ fún yín ẹ lọ ṣọ́ra yín wọ́n ń lò yín náà ẹ máa rò pé wọ́n nífẹ̀ẹ́ yín ni ibi tí olùṣọ́sẹ̀lẹ̀ tó de gẹ̀ẹ́yẹn mọ́ wọ́n máa ń sọ fún pé ó máa ṣe sùn ìjọ tó bímọ nú ẹ̀ lójú ẹ̀ là ṣùgbọ́n wọ́n wá là ní ṣó ti wá bọ́nú ẹ̀ lénìí torí àwọn ibi tán ti máa ń ra wọn ṣẹ́ yẹn mi ì mọ́ ẹ lọ wo from the horse's mouth part 34A 34B ẹ lọ wo mo wá sọ̀rọ̀ ṣẹlẹ̀ tán àwọn kan tí ò mọ̀ ṣé ẹ mọ̀ pé ṣẹlẹ̀ náà bí mi sí ṣá. a ní bàbá yẹn nígbà tó sa gbogbo nǹkan tó fẹ́ sà tán tí ò rí sà ó dìídì pè mí ni pé kí ni èèwọ̀ wa nídìílé wa gangan. imagine ó fẹ́ fún yín léwọ̀ jẹ́. ó lé mi ò mọ èmi kò mọ̀ pé àwọn ọmọ abágúnjẹ bó má bàa rọrùn ṣá. ó ní òkè. ṣẹlẹ̀. ó ń wá ẹni tó máa fún òde ni ó fẹ́ fún òde mi. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. mi ò sọ fún láti ilẹ̀ mo ní mi ò nífẹ̀ẹ́ yín o ó ní òun máa ní sùúrù dé ní láti ní sùúrù dé íńtánẹ́ẹ̀tì ni torí mi ò tí ì nífẹ̀ẹ́ náà. ok ṣọ́ọ̀ṣì wà lọ́rùn yín dì sí i ṣẹ́ni ẹ̀ ṣì wà lọ́rùn yín dì sí i. irọ́ òun ti já dànù. if not tẹ́ bá tí ì já dànù kẹ́ ẹ já ṣiṣẹ́ ẹ̀ka gbé sáyé àwọn bàbá olórí burúkú tó yẹ kéèyàn báyé wọn jẹ́ lórí social media ni ṣé ẹ mọ iye àwọn ọmọ ọlọ́mọ tán ti máa báyé wọn jẹ́. mo ti já dànù bẹ́ẹ̀ jọ́ tí tó bá rí mi tí bá wọ ọ́fíìsì ẹ̀ bí mo ṣe wà yìí ó máa ṣe nǹkan tó fẹ́ ṣe ó máa sọ nǹkan tó fẹ́ sọ. ẹ bá wa rìkọ́ọ̀dì ẹja gbé sáyé pẹ̀lú fọ́tò ẹ̀ pẹ̀lú chọ́ọ̀chì ibi tó ti ń ṣe rádaràdà ẹja bẹ̀rẹ̀ sí ní gbé wọn sáyé. by doing so títí kíní ọ̀rọ̀ religion yìí àfi lọ odò lọ́mọ mi wọ́n á wá wọ́n rádaràdà yẹn bọ̀lẹ̀ ẹni tó jà láàánú wa kọ́ lọ́mọ jẹ́ kó kó sí wọn lọ́wọ́ ni. àìmọye ilé tó ti dàrú. kì í so igi wọ́n máa ń tú igi wọ́n máa ń sọ openly ni pé nítorí ọkọ ẹ̀ bá ń dà láàmú kó fi ilẹ̀ tí ìyàwó ẹ̀ bá ń dà láàmú kó fi ilẹ̀ àwọn olè ní kéèyàn kọ́kọ́ sí marriage tó bá dẹ̀ ti bọ́ta ń bẹ̀ pẹ́rín kò yí bọ́ta gan wọ́n máa tàn ẹ́ bọ́ta ń bẹ̀ àìmọye àwọn tó ti dalé wọn rú bàbá ẹ́sítà ẹ sọ̀rọ̀. jọ́sí ọlá ẹ jẹ́ unmute kẹ́ bẹ́ speaker àwọn ti lu speaker yẹn ń sìn tẹ́yìn bá lè lu ẹ̀ lu. Mr. Rotimi ẹ ká. náà bàbá mi ó yá. family nǹkan ẹ̀rọ sà. àlàáfíà ni. sẹ́rí èmi ẹ̀sẹ̀ come across fídíò yín kò tí ju ọ̀sẹ̀ kan lọ. ìyá àti ọ̀sẹ̀ kan yẹn mo dẹ̀ ń follow yín back to back. ẹ ṣé bàbá mi. sẹ́rí ọ̀rọ̀ pọ̀ ní ìwé pọ́ǹchì o aláròye gan àlè kàtún ṣùgbọ́n before kí n tó sọ anything mo fẹ́ pé ìwà sí àkíyèsí kinní kan sẹ́rí tẹ́ bá wo àwọn kọ́mẹ́ǹtì tí mò ń kọ́mẹ́ǹtì sálẹ̀ mo sọ kankan nínú àwọn kọ́mẹ́ǹtì
kẹ́ sọ̀rọ̀ látẹ̀lé dọ̀là ká forí gúnlẹ̀ jù bẹ́ẹ̀ lọ wà láyìn gbọ́ gbogbo àwọn tó ti fọ́ sínú trap yẹn wọn ò ní gbọ́ ẹ lè confuse wọn o. Ṣé wàá rí tẹ́ bá wá sọ̀rọ̀ bẹ́ẹ̀. tẹ́ bá sọ̀rọ̀ bàbá báyìí fún mi báyìí. ṣé rí ó ṣẹlẹ̀ ní pé tó bá tún sọ̀rọ̀ báyìí fún mi báyìí pé báyìí báyìí màá tún lọ bá bàbá yẹn pé báyìí ní lágbájá sọ nípa yín fún mi níbi tí wọ́n brainwash tèmi nígbà yẹn kí n tó bọ́ nínú gbèkùn yẹn náà kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ ṣe jẹ́ ká ṣe báyìí orí ayélujára báyìí instead tí because láti bí 1 week yẹn mò ń wá sórí live fún yín back to back ìfúdù alẹ́ àná gan mo wà lórí live yín mo wà lọ́dà comment section mo sì sọ fún yàrá mo ní máa wo àwọn bíi 150 tá a wà ní kọ́mẹ́ǹtì yìí tá a wà lórí live yìí most of them wa ta sì sọ pé yes it's true you are saying the truth most of them wa a sì tún sá lọ sábẹ́ wọn láàárọ̀ ọ̀la o ìyẹn láàárọ̀ yìí ni torí ẹ̀rí bẹ́ẹ̀ ló tọ́ ẹ̀ sì jẹ́ ká gbé bàbá yìí èmi lè ṣe yẹn pẹ̀lú yín tí bá nọ́mbà WhatsApp yín lọ́wọ́ àwọn tó jẹ́ pé. irọ́ ni o TikTok má ṣe yẹn ẹ fira yín ré náà ni ẹ̀yin olórin òṣì ẹ fira yín ré náà ni. àwọn tó bá mọ̀ pé story yẹn clear wọ́n á ní àlàbí lizzy fẹ́ borúkọ ẹnìyẹn jẹ́ ni tèmi ló bá mú story tèmi wá fún yín sìn àwọn tó bá gbọ́ wá ní mo fẹ́ borúkọ ẹnìyẹn jẹ́ ni láwọn tó sì tún wà ní abẹ́ bondage àwọn yẹn kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fún wọn táwọn tá à ń sọ yìí bá pa èèyàn sójú wọn báyìí. mo ń bọ̀ sísà. gbogbo nǹkan tèmi sọ yìí mo ní recordings wọn. ẹ̀yin ti ní rẹ́kọ̀dì ibẹ̀ ibi tí mo lọ gọ́gọ́ nìyẹn mo ń bọ̀. so now ṣe rí àwọn kan àti mo sọ fún wọn pọ̀ ní Ìbàdàn yẹn débi pé kò ń ṣe Ìkòròdú nìkan lọ́pọ̀ sí wọ́n pọ̀ ní Ìbàdàn yẹn débi pé ihun tí wọ́n jẹ nìkan kọ́ náà tiẹ̀ wá ń wá báyìí. now àwọn kan wà tó jẹ́ pé èmi tí bá mú páàsì wọn lẹ̀ fún yín ẹ máa mú wọn lọ́rùn ọwọ́ ni direct kọ́ má fojú kan obìnrin. ṣé ẹ lè ṣiṣẹ́ lè ràn mí lọ́wọ́ kájọ ṣiṣẹ́ yẹn dé level ni. mélòó ibùdó gan ẹ wò evangelist tó tún wà lábẹ́ ẹnìyẹn tó jẹ́ evangelist sí bàbá tá a sọ yìí tó fẹ́ láyàwó evangelist yẹn ìhun tó fà tẹ́ evangelist yẹn fi kó bẹ́ẹ̀ nìyẹn dè ní Ọlọ́run. ibo ni bàbá yẹn wà torí nẹ́tíwọ̀kì yẹn sá lọ ibo ta ni bàbá náà. ó wà ní Ìbàdàn kódà evangelist yẹn fẹ́ gbé bàbá yẹn lọ sórí rédíò gbà yẹn èmi mo sọ pé kó má lọ sórí rédíò kó jẹ́ kí bàbá yẹn lọ kó tiẹ̀ wájú. so tá a bá ń sọ lórí ayélujára ń bà yìí àwọn èèyàn ò ní believe wọ́n á ní à ń bá wọn lò. ẹ jẹ́ fún yín ní WhatsApp mi ní ìsìn ká mọ̀ tún postpone ẹ̀ mọ́ ẹ já bẹ̀rẹ̀ sí ní take action ṣé wá rí action yẹn ọ̀sẹ̀ tá a mú iná lágbára Ọlọ́run ní NGO certification yẹn máa jáde Elédùmarè ti bá wa ṣe débi tó lápẹ̀rẹ̀ débi wípé kì í tún wá ṣe pé a máa tú wọn láṣìírí nìkan gbogbo nǹkan tán bá ti bàjẹ́ báyìí gbogbo nǹkan tán ti bàjẹ́ wọn ó kéré àtàdé láwọn ọlọ́pàá tó sì ṣe ti wá Rotimi Daniels Foundation for Peace and Equity náà finally approve tí certificate yóò sì jáde lọ́sẹ̀ tá a máa mú yìí kò wá ní jẹ́pà kan ń sọ lásán gbogbo ẹni tó bá ti ní evidence lọ́wọ́ a lè gbé wọn síta kí wọn àwa gan lákọ̀ọ́kọ́ lẹ́tà sọ pé ẹjọ́ ẹ wo platform wa níjọba ìbáyìí inú wa dùn tẹ́ bá lè wò tá a bá ti fi NGO ẹ̀dìyẹn fi kọ lẹ́tà sí wọn wọ́n mọ̀ pé kì í ṣe Rotimi nìkan ló ń sọ̀rọ̀ mọ́ tó bá wá fẹ́ ṣe wàhálà ó yẹ ẹ bá lọ́ọ̀yà wa sọ̀rọ̀ tẹ́ bá mọ̀ pé tó bẹ̀ ẹ bá lọ́ọ̀yà wa sọ̀rọ̀ ẹ̀yin ọ̀bàyè jẹ́ra dáadáa a fẹ́ bẹ̀rẹ̀ sí ní take action báyìí tí ì ṣe pé kákan mọ̀ sọ mi wà ní I will no longer entertain somebody that will say ẹ ṣáà bò mí láṣìírí o máa gbé yín padà mọ́ bọ̀ ẹ bò mí láṣìírí o mi ìfẹ́ jẹ́ kán mọ orúkọ mi o tí o bá ti mọ̀ gbọ́ ti fẹ́ already o dẹ̀ evidence ẹ má wulẹ̀ jẹ́ ká rọ̀ ọ̀nà ẹ̀ mọ́ àti ṣe dé level but we need to start taking actions now we need to start taking actions control_247 ẹ jọ̀ọ́ mẹ́sẹ̀gì mi kí n lè fún yín ní WhatsApp number mi tẹ́ máa lò Josie Ọlá ẹ̀yin tẹ́ ẹ ṣì wà lórí ìkànnì tí Josie Ọlá bá ti sọ̀rọ̀ tán a máa take a decision bóyá ká gbà wá láyè ká sọ̀rọ̀ fún
1 minute ó wá pẹ́ jù 2 minutes tó bá ti pé 2 minutes máa cut or voice note tí mo ní tó lágbára gan tí mo fẹ́ play bóyá kí n play or ká jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ìkànnlẹ̀ máa vote fún bẹ́ẹ̀ torí time ti lọ mò ń lọ bí iṣẹ́ láàárọ̀ ọ̀la but before that time as the vote is going on just Ọláoyè bá mi gbóhùn sókè. Ẹ kálẹ́. First time tí mi máa join mi gbogbo tẹ́lí nǹkan tí Alábí Bliss ń sọ ọmọ fẹ́ kí lẹ́yìn. Nǹkan lẹ̀mí tí mò ń mú kalẹ̀. Kì í ṣe kan èmi Sẹ̀lẹ̀ lọ bí mi sí Sẹ̀lẹ̀ ní ìyá mi in fact wọ́n ń jẹ́ olórí àwọn woman olórí àwọn woman leader ní Ìkòròdú àti ní worldwide. Àwọn woman leader láti leader dé àwọn ni wọ́n kò síbi tó gbígbé yìí ti kéèkì lọ́lọ́ kò síbi tó ti ń ṣèpèrè tó kì í pè wọ́n láti ibìkan sí ibìkan lọ́ máa ń lọ káàkiri so ìjẹ dìbò tó nínú ẹ̀ but èmi ń ṣe Ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ibẹ̀ ló bí mi sí ibẹ̀ ní dáàdì mi náà lọ́sọ̀ èmi yà láti kékeré mo yà lọ sí àwọn ṣọ́ọ̀ṣì aláṣọ ara létà tí mọ́mì mi wá pètò sí mi lọ́kàn níbi kí n wà ìgbà inú ẹ̀ tó bá ṣe níbi kí n wá lọ ṣe kí n so ṣọ́ọ̀ṣì tí mo lọ lọ́ti wá sọ pé tí bá káwọn ṣọ́nà níbi kí n padà sí Sẹ̀lẹ̀ ọ̀nà máa là nǹkan kan máa ṣe níbi kí n ṣàtúrà oṣù mẹ́ta péré mo kọ́ wà gbọ́ kí ní ẹ̀ bóṣù mẹ́ta máa tó pé so oṣù mẹ́ta ni wọ́n á fara sóṣù mẹ́ta yẹn láti mọ